tí pìtìpìtì ayé ti bá wọn, àwọn làwọn tó ń sọ̀pọ̀tì ìjọba tó wà lóde. Ìjọba tẹ́lẹ̀ ń ṣe ẹgbà oúnjẹ lórí tébù àwọn èèyàn, ẹgbẹ́po increase ẹ̀ by 600%, ẹ mú currency ẹ devalue ẹ̀ by 400%, ẹ bà gbogbo ìlú jẹ́. Ó máa tẹ̀kì ìjọba tó yẹ kó orí ẹ̀ ti dàrú tó bí ábí mẹ́fà tó sì máa lọ́dún mẹ́jọ mẹ́jọ kí Nàìjíríà tó rí bó ṣe rí yìí. Ẹ sọ pé tí mo ti gẹ́ẹ̀tì tí mo sọ bẹ́ẹ̀, but ẹ múlu yẹn bàjẹ́ pẹ̀lú speed. Ẹ wá ní pé káwọn èèyàn máa gbárùkù tì í. Ìgbà tán dé Burkina Faso, France ní pé kí France máa lọ. Bàtán lé France lọ, Amẹ́ríkà ó lé everybody ẹ máa lọ. Àwọn afẹ́ máa control resources wa. Báyìí sì school fees ọ̀fẹ́ ni. Ọmọ òrò gbogbo bá fẹ́ bímọ ní Burkina Faso ọ̀fẹ́ ni. Gbogbo nǹkan yẹn ó sọ fún wọn pé owó góòdì tá à ń rí lásán ó ti tó. Nàìjíríà ni mo rí ta ní epo, kò sí refinery, kò sí reserve. A ní góòdì, kò sí gold mining, kò sí gold reserve, kò sí gold reserve, kò sí gold refinery. Kò sí kankan tẹ ní Nàìjíríà náà tó jẹ́ pé ilẹ̀ ní. On top of that, ẹ tún wá gbàtí Tinubu ti rí pé gbogbo nǹkan náà ti pín mọ́wọ́ tán. Ó tún wá yọ 50 naira lórí àwọn fintech companies yàtọ̀ sí charges ten charge àwọn èèyàn ní value added tax. Ẹ string àwọn èèyàn tẹ́ ẹ̀ fún lóúnjẹ. Ṣé ipá pààyàn ní so àwọn tán ń bọ̀ gan-an wọn lè payín tó jọba tó ń payín already. Iye tó kú Nàìjíríà ṣe kékeré. So tẹ bá ń pẹ́ fọ́ ẹ̀rù ń bà yín. Ẹ ní láti fọ́ torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ń kọ́ ẹ̀ ń kú bí ẹni yẹpẹrẹ náà ní lójoojúmọ́. So ẹni tó dẹ̀ ń bọ̀ ẹ bá ka ẹni ìyà ìkàwé ló ń da ọ̀pọ̀lọpọ̀ yín láàmú àti pé interest yín. Ó ní if you did not see to action, I will come and take them out myself. If so tó bá yẹ kó mọ̀ tó ń ṣe ẹ̀yin tẹ́ fi ń fi energy yín ṣe damage control kiri online yìí tẹ́ ń pariwo pé kí náà ṣe fún Libya. Èló náà ti pọ́n Libya olórí burúkú torí mo jẹ́ nìkan kọ́. Èló náà ti pọ́n Libya 48 naira per litre. Epo gan cheap ju omi tán mu lọ bóyá bottle water. Agbépo lọ 1000. Ìlú wo ló fẹ́ ṣoríire nígbà tẹ́ gbé epo sí highest currency yín ni wọ́n fi ra 1 litre of fuel. Highest currency yín ò lè fi ra ápù ẹyọ kan. Ó bàlú jẹ́ àwọn èèyàn wá láti Kútọ́nù wá ra mọ́tò Nàìjíríà wọn lọ ń tó tà. Gbàdémi wà ní country how many years ago ń sìn àwọn èèyàn máa ń wá ra mọ́tò wọ́n máa lọ rà láti Kútọ́nù wá ta Nàìjíríà ni now because owó wa níyì ẹ wá ba gbogbo olùjẹ́ tán ní ká máa pàtẹ́wọ́ fún yín. Àwọn èèyàn jáde ní Burkina Faso wọ́n ní pé ikú tó bá máa pa Ibrahim kó pa àwọn dànù. More than 80 times láti fẹ́ pàdánù but àwọn èèyàn dúró tì but Tinubu ńkọ́ kò lè rí bẹ́ẹ̀ kó rí pé ó ti fìyà jẹ àwọn èèyàn fẹ́ kó kú ṣé ó make sense kéèyàn máa rokúro adarí èèyàn and it's because ìwọ kan fúnra ẹ̀ ń pa wọ́n lójoojúmọ́ ló ń pa wọ́n on top of that àwọn èèyàn. Hello. Hello, your child
ní kankan nú ayé ẹ̀yin lẹ́tọ́ máa gbé fóònù data boys wọ́n ń pè on data boys àgbàlagbà ọlọ́pọ̀lọ́ kíkú you are over 40 ó wá ṣẹrú Tinubu ó lọ ṣe damage control a mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń lò dá mọ̀ pé ẹ̀ níṣẹ́ a dẹ̀ mọ̀ pé ẹ ti rò pé if you cannot beat them join them tó ń ṣe yẹn náà wàá ṣe ẹrú náà ni ẹrú ẹ̀ tó máa raise to power 2 ni so ẹ ronú pé ìpìwàdà ẹ jẹ́ kí gbogbo wa panu pọ̀ ká bá bàbá yìí wí so tó bá yẹ pé Trump tó ń bọ̀ ló ń bà lẹ́rù kó náà jáde kó sọ tẹ́pẹ́ Amẹ́ríkà ló wà ní terrorism ó sọ kó ní èmo orúkọ wọn kò ń ṣọmọ kékeré ó sọ fún gbogbo Nàìjíríà pé òkè Gumi ló wà ń díẹ̀ ó pe gbogbo wọn jáde 2014 òun fúnra ẹ̀ ló lọ sí ìlú òyìnbó kò sẹ́ni tó pe Tinubu náà tó lọ ń kà fún wọn nílùú òyìnbó pé wọ́n ń pa àwọn Kírísítẹ́nì ní Nàìjíríà torí pé bẹ́ẹ̀ bàjọba Jonathan jẹ́ ó dẹ̀ ṣé ó gbé fò 12 years later ìwọ wà ń bẹ̀ wọ́n bí ẹlẹ́rìí pé wọ́n pa Kírísítẹ́nì ọ̀hún parọ́ oníkòsí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀yẹ́ sọ pé kò sí genocide ẹ̀yin ṣe kinní kan ìgbà àwo ẹ̀ ń parọ́ fáwọn èèyàn ìwọ́kẹ̀ náà ló ń parọ́ pé subsidies gone ní 2023 ó san 3.8 trillion 2024 ó san 5.4 trillion 2025 ta wà nù ẹ̀ ó ti san 7.7 trillion ṣé ipò ọ̀daràn yẹn ọ̀daràn ẹ̀dẹ̀ ń wòran ètò wọn pàtẹ́wọ́ fún ayé yín dẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé wàá lo òyìnbó náà tẹ̀ ń ṣe kinní kan ẹ wàá lo òyìnbó ẹ̀ lè lọ gbádùn pọ́lísì ẹ̀ ní Nàìjíríà gbogbo yín náà máa dìpọ́tì àsìkò tí tó tọ́ máa lé gbogbo yín báyìí kọ̀sọ́mà ti dìpọ́tì yín ẹ máa mọ nǹkan táwọn èèyàn fi Nàìjíríà on daily basis eléyìí tó dẹ̀ ń ṣe damage control káàkiri ìwọ tó ń ṣe God bless nǹkan ẹrú ni ìwọ mi tiẹ̀ ní mi ò ní ṣù pẹ̀lú wọn tiẹ̀ ọgbẹ́ wá sókè náà jò ní oní your accounting money èló ló fẹ́ kà láyé ẹ tó lórí burúkú ìfẹ́gbọ́n lọ wo profile ó ló ra pípà tó fi fa irun àgbọ̀n àwọn ọmọ tí ò tọ́ ọmọ 19 years wá wo tó ti gbèsè l'Amẹ́ríkà kó wá wo tó ti gbèsè Canada ń bíbá yìí kó wo bí ayé wọn ṣe nítumọ̀ wọ́n ti fẹ́yàwó méjì fẹ́yàwó mẹ́ta lọ́tọ̀ wà lókè ẹ máa ṣe damage control kiri bí ṣé wọ́n ti fi hàn tẹ̀yìn irun mú pẹ́ gbọ́dọ̀ jẹ́ èèyàn láyé ni ẹ bàbá ń ṣe wèrè lókè ẹ tún lè fẹ́ dìṣù ẹ fẹ́ kó tì fún ọmọ ní gọ́vnọ̀ àbúrò ọmọ náà tún ṣe ìyá lọ́jà ẹ wá ṣe ẹrú sí ìran kan ìran tẹ́ ẹ mọ̀ bí wọ́n ti ṣẹ̀ wá níbo lé wọn níbo lágbó lé wọn ọmọ ìlú bo ni wọn ẹ mọ̀ bọ̀tì ẹ ṣe ẹrú yẹn torí pé ntẹ́ẹ̀jẹ làpá ntẹ́ẹ̀jẹ olórí burúkú tó gbogbo tẹ́ ẹ fẹ́ jẹ́ náà láyé ti mọ̀ ẹ fẹ́ dẹrú náà ni àwọn ọmọ yín nìsín ẹ wo bá ṣe ń ṣe sóò aṣẹ́wó káàkiri kọ́mọ kàwé ẹ máa ń tó pè ní òbí ju bẹ́ẹ̀ lọ pé ọmọ ń kàwé tán ó ti bàtọ́ bá tó wá ṣaṣẹ́wó kó tó di pé ẹ jẹun nínú ilé ṣé ó make sense organizer ń bá kọ́pà sùn Nàìjíríà ẹ̀dẹ̀ sọ pé ẹ wà ń lù ẹ̀yin tẹ̀ ṣe kọ́pà yẹn gan ẹ̀ ní ìrònú orí yín ò pé kọ̀sẹ́ pọ́lì yín pé nítorí 70,000 wọ́n torí yín bọnú gbó gbogbo yóò lè jáde kẹ́ ẹ fèsì Nigeria government pé enough is enough ẹ lọ torí yín bọgbọ́n bẹ̀ yẹn ṣé ẹ lọ́mọ wíkẹ́ inú gbó tẹ wà ní àbẹ́rẹ́ ọmọ Sanwó-Olú ṣe bá inú gbó tẹ wà tẹjọ́ ṣe ń sọ́bùsọ́bù àìmọye ló ti kú sẹ́sìpẹ́sì lọ́mọ yẹn wọ́n tó kọ́ sínú ìwé yín pé ẹni tó máa jí gbé o wàhálà àti ẹ̀nìyẹn kó fi nọ́mbà ẹni tó máa tán lè pè fún síbẹ̀ ṣé àmọ̀ pé wọ́n lè guarantee life security yín nìyẹn ẹ̀rẹ̀ tó ń lọ náà tẹ fẹ́ ṣe sáfìsì orí ibú ìlú tí ò sáàfù yín ẹ fẹ́ sáàfù ẹ̀ dandan torí 70,000 gbogbo kí ní ìlà láti máa kó sí ọpọlọ àwọn Yorùbá Nigerian youth wà níbi tó ti ń ṣe matchmaking báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kanú láì fún wọn wà níbi tó ti ń tẹ̀lé Gègé wọ́n wà níbi tó ti ń tẹ̀lé MKO ẹ tó ń ṣe content nítorí situation country torí pé ìyà ń jẹ yín ṣé ìlú òyìnbó lẹ́nìkan máa sọ pé obìnrin lòun òun ojú ọkùnrin kan kó n tó jẹun nígbà tí iṣẹ́ wà ẹ lọ wo àwọn graduate tán lọ orí òkè ní ìsìn sí ẹgbẹ́ yìí ti dàrú wọ́n graduate ó wá lọ lórí òkè ọjọ́ mẹ́ta ẹ lọ́mọ ogun jà olórí burúkú yín ẹ sọ religion kò sí ti dúdú gbà dúdú ògbà kankan rí kan sọ di nǹkan kán lò dáadáa ẹ gba ẹ̀sìn ẹ sọ di trade ẹ gba democracy ẹ sọ di dictator ẹ gba industrialization ẹ close it down more than 7 million businesses no close than 2 years lórí lọ́dà Tinubu ṣé ẹ mọ̀ àwọn èèyàn tó sọ wọn iṣẹ́ wọn nù ni àwọn tó sọ sẹ́ wọn nù yẹn ṣe rò pé wọ́n fẹ́ máa ta sí àlẹ́gbẹ̀ẹ́ títì ni wọ́n máa fẹ́ ń tọ̀ sí kidnapping wọ́n máa ṣe banditry wọ́n máa jí mọ́tò nǹkan tó wọ́n máa ṣe káàkiri nìyẹn ó ti ẹ mọ̀ pé ìlú tó bá ti di pé ìwà alábẹ́ yẹn ń wà crime máa increase exponentially ni when you pour people into abject poverty they will be living in survival mode and people when the large percent of the population of the country are living in survival mode you are prone to insecurity lè solve ẹ because ẹ̀yin lè create ẹ
gbogbo church tó dálẹ̀ káàkiri tẹ́ ń ṣí church kiri bí wèrè gbogbo church yẹn jẹ́ ká sọ di battery overnight kẹwàá òwe àwọn èèyàn máa àwọn èèyàn ní níṣẹ́ lọ́wọ́ but ẹnìkan lọ ń kọ́ áàkì ẹ̀ ń pàtẹ́wọ́ fún 2012 àwọn ṣé bàbá iná lọ sọ́jọ́ ta tó dé Bákàrí àǹkó Adébóyè gbogbo wọn lọ́lọ́bẹ̀ tọ́ni tó Jonathan ò ṣe dáadáa torí pé ó fi 20 naira sórí epo ta ló ń jẹ́ owó àńdó ńgbà yẹn Tinubu ó incite gbogbo Nigerians ẹ protest ó wá dàsìkò tí ń sìn redeemer government ẹ lè jáde kẹsàn òótọ́ ọ̀rọ̀ àwọn pásítọ̀ kò sí tó condemn àti yẹn so I will round up by saying that our life is in our hands as Nigerians everybody in the diaspora a lè contribute by not sending money to Nigeria again tá a bá send owó láàrin oṣù mẹ́ta ìjọba Nàìjíríà máa fì gbogbo àwọn èèyàn ìyá tó ń jẹ wọ́n yẹn wọ́n máa focus gbogbo TikTok tó ń ṣe yẹn wọ́n á kó o bẹ́ẹ̀ wọ́n á fèsì ìjọba wọ́n á lọ gba ẹ̀mí wọn padà lọ́wọ́ wọn bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sìn ó ti lọ yá tó ó ti fẹ́ another wọ́n ti sign another $2.35 billion fún Tinubu ẹ̀rẹ̀ wá sí $1 billion sẹ́yìn ó lè ń jáwó lórí yín ó láwó lórí ìrántí yín gbogbo ọmọ Nàìjíríà ń sìn ó jẹ́wó rárá ìkọ̀ọ̀kan ní jẹ́ 300,000 plus lẹ́nì kọ̀ọ̀kan ẹ̀rẹ̀ wá rí báyìí ẹ̀yin ẹ̀ sọ̀rọ̀ ń pa this and that pé ti Trump ń bọ̀ Trump ìgbà tó ti fún yín ní èdè ńkọ́ kí lẹ sọ sí ẹ wá ló fẹ́ kó resources tẹ́mi bá wà Nàìjíríà èmi máa ń nà kábí tí góòdì wà fún Trump gan tó yá wà lọ kó góòdì kò wúlò fọmọ Nàìjíríà tẹ́lẹ̀ náà nà tó wúlò ni àwọn ọba yín wọ́n lọ ń wa góòdì ńbẹ̀ yẹn wọ́n fi yín jẹ̀yà ẹ wá pàtẹ́wọ́ fún wọn kábíyèsí o gbogbo ọrọ̀ ajé Nàìjíríà náà ti pín sọ́wọ́ tán ẹ lọ nọ́ọ̀tì ńbẹ̀ yẹn wọ́n ti kó wọn pápá mọ́ra àwọn Fúlàní olórí burúkú yẹn kò sí Haúsá kankan tó jẹ́ president tó jẹ́ governor nílẹ̀ Haúsá ẹ lọ fà ṣẹ̀kẹ̀ gbogbo ọba wọn dẹ̀ Israel Fúlàní or Kanuri ẹ̀sìn orí burúkú ìnádẹ́gbà táyé wọn fi bàjẹ́ àwọn ọdẹ say it ẹgbà ẹ̀sìn wọ́n dẹ̀ ń pa ogun ìran kan run ẹ wà lè gbérí mọ́ Haúsá ò lè sọ̀rọ̀ mọ́ ní nọ́ọ̀tì ń sìn torí pé ẹgbà ẹ̀sìn Usman Danfodio tó dálẹ̀ nìyẹn ẹ̀sìn ìgbòrè tán gbé fún wọn Muslim ní tí mo bá ń sọ̀rọ̀ yìí but ìgbà tí mo dé stage kan nù láì mo realize pé it's not about religion more than 10,000 religion tó wà lórílẹ̀ ayé èwo ló make sense èwo ló máa gbé yín lọ sọ́run èrè tán sọ fún yín ta ló dọ̀run tó bọ̀ but gbogbo ọlọ́yẹ̀ náà máa pa fún yín nítorí control ẹni tó bá lárò jinlẹ̀ gbòòrò more than 10,000 religion ló wà lórílẹ̀ ayé the religion tẹ́mi dẹ̀ believe nínú ẹ̀ òun ni humanity if you don't love your neighbor tó ò níbi ọmọlàkejì ẹ tó ń pa àwọn èèyàn tí wọ́n ń gbá sunlight tó ń sọ pé àwọn mélòó náà pa evidence dà olórí burúkú ara yín tẹ́ ní ìkẹ́ ọmọnìkejì lára ìgbà tá a bá tó preach humanity for everybody ọ̀sẹ̀ tẹ́pẹ́ ronú ni ẹ̀ mọ̀ pé divide and rule ní gbogbo kìíní yìí wọ́n ṣe fún yín lẹ́sìn ẹyọ kan wọ́n tó di pé wọ́n fi yín lẹ̀ wọ́n fún yín lẹ́sìn méjì so that ẹ̀ lè máa bára yín jà ọlọ́run Christian yàtọ̀ sí ọlọ́run Muslim ṣé ìgbẹ́ ìgbádùn bẹ́ẹ̀ yẹn àwọn kan wà ní platform ń sìn à ń jà sí pé ànábì dáa ju Jésù ló dáa ju ànábì lọ àwọn kan wà you see them in their 100 tán péjọ síbi life bẹ́ẹ̀ yẹn kí ló dẹ̀ wà tó ń fìyà jẹ yín ni pé kò sí ìlú tó wọ́ọ̀kì ìlú ò wọ́ọ̀kì ló fà á tílù bá ń wọ́ọ̀kì tẹ wà ń fátì tẹ ń rọ̀ náìtì ni ẹ ní ráyè kẹlẹ́ máa sí life ẹnìkan sọ pé Jésù ẹ wà ní ibi iṣẹ́ lọ́jọ́ Sunday gan ni but ẹ wo bí Nàìjíríà ṣe dà China wà nílùú tán gbàgbọ́ ní Ọlọ́run rárá ẹ wo China bó ṣe dòyìn bó ṣe rí lẹ́nu China is the manufacturing is the production hub of the whole world ṣé wọ́n débẹ̀ overnight ni ìgbà táwọn bẹ̀rẹ̀ síbẹ̀ yìí wà ní ìyá bọ́ǹkì tí ìyá bọ́ǹkì ń bọ̀ lóṣogbo ẹ̀wà gbọ́ ìyá bọ́ǹkì bọ̀ lóṣogbo ẹ̀wà jo nǹkan tẹ́ kóra yín lọ sí nìyẹn gbogbo ìgbà táwọn China ń develop in the early 2000. Àti pé ó dàbí pé nǹkan téèyàn sọ kò fọpọ́ lọ́yọ́ òótọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ká má sọ òun. So I will round up by saying that revolution is the only solution to Nigerian problem. Tẹ́ bá lè fẹ́ dìbò kan ẹ̀kan tẹ́ra yín ni Tinubu máa wọlé election ilé tó ń bọ̀ yìí. Èmi ò fọ́n tẹ̀lú o but the statistics tó wà nílẹ̀ ó máa wọlé. Tẹ́ bá lè ti wọlé ṣe ẹni tí ò kọ́ hospital ẹyọ kan tó kọ́ INEC headquarter ṣe rò pórí ẹ̀ dàrú. Ó kọ́ INEC headquarter tán ó tún lọ mú kan náà àwọn agbèrò rẹ̀ ó fi ṣe INEC chairman ẹ wá lẹ fẹ́ election. Gbogbo election tẹ́ fẹ́ ṣe judiciary ló máa sá judge. Judiciary bó ṣe wọlé lórí kan máa sọ 300% lórí salary wọn kan increase salary wọn by 300%. Àwọn dókítà tó ń tẹ̀lé àwọn èèyàn là kò sí salary increment fáwọn yẹn. Dókítà ń kúkú hypertension Nàìjíríà nígbà tí customer ti pọ̀ jù torí pé jẹkújẹ làwọn Nàìjíríà sì ń jẹ nítorí diabetes ní hypertension gbogbo wọn pọ̀ hospital ń bẹ̀ nítorí owó hospital ni o àwọn míì inú ilé náà ń kú sí tán fò òróró ra nǹkan tó yẹ kó gbé travel control kan operate yẹ. So if you don't look at it holistically, there's symbol religion and it's solve problem yẹn. And the only way is that
ìgbà tí gbogbo wa bá jọ jáde tí 30 million Nàìjíríà bá bọ́ ta lé ní fún Nàìjíríà pé we want answers ó jẹ́ ìfara ìlàsọpá fẹ́ fight pé kí power ti ẹ̀ wà ìlú tí náà bá ti wà ìṣòro ti solve now tí ò bá ti síná ẹ fún wa lépo tó cheap dá epo padà sí 150 tó bá kò sí justification òun pé polo Nàìjíríà lọ mọ́tà òun tà fún wọn padà òun fowó àbú òfin ṣàbúrò àlejò àwọn wèrè kan jókòó wọn sọ pé do you know that ẹ máa sọ òyìnbó orí burúkú ẹ̀yin wèrè ẹ kàwé ẹ̀kan bórí but you want to say it báwo ló fẹ́ present ẹ̀ pé highest currency yín lè fẹ́ ra epo 1 litre báwo ló fẹ́ present ẹ̀ níbo ló ti ṣẹlẹ̀ lágbàáyé it's not happening anywhere àbọ̀ Buhari táyẹ̀ ṣe bàjẹ́ tó ọdún mẹ́jọ ló lò náà 165 ló fi epo sí láti 110 tó gbé epo náà kí ló fi sórí epo yẹn ẹnìkan wọ́n fi 1000 sórí epo tún pàtẹ́wọ́ fún ṣé wọ́n fòwò ẹrú ṣe yín ni ṣe gbọ́dọ̀ ṣẹrú kú ni ó dẹ̀ mẹ́kọ̀ owó fara ẹ̀ owó tó jẹ China wọ́n tún ní kọ́ máa yọ lára yín tẹ̀sí transaction tí máa yẹ 10,000 sí Nàìjíríà ń sìn wọ́n máa dá 15 naira tí lásàpò Tinubu ló ń lọ do you know how many trillion yẹn ń jẹ́ lójoojúmọ́ gbogbo owó yẹn dẹ̀ ń lọ ẹ̀dẹ̀ ń kó sápò àwọn aráàlú ò rí kankan ẹ̀tún ní next year ẹ̀tún yọ 20% ní gbogbo tó bá pa sóló ìbùkún ní yín ni ẹ wá ní Trump ń bọ̀ sí kíní kan fẹ́ wá dalẹ̀ rù ṣé lè ti dàrú ṣé ayé yín ò ti bàjẹ́ ọ̀rẹ́ di ẹ wá sọ pé Trump ń bọ̀ wá dó kógun jà yín èèyàn sọ pé òun fẹ́ wá yọ àwọn tó ń pa yín ẹ jẹ́ kó dènà ẹ tó bá dẹ̀ pé kò tẹ́ lọ́rùn kò ní dé bá gbogbo yín láti kú kó tó dé ẹ ṣeun gan jàre kí ló dé. lágbára Ọlọ́run. ọ̀rọ̀ yín mú yes ìyẹn bá pẹ́pàṣẹ ó ti rí bẹ́ẹ̀ kò yí padà ẹni tó bá ní kí wọ́n máa kí sójà àwọn Amẹ́ríkà má wọlé wa ẹ̀wọ̀n ní dé bá wọn àwọn tó ní láyà palẹ̀ wọn mọ́ ó tó dìgbà náà bó ṣe rí nìyí ẹ ṣeun. Mr. Olówó ó dàbẹ̀ ti sọ̀rọ̀ o. Mr. Olówó yọ yes sir ẹ káàbọ̀ sir. yèyé táyé ṣe ẹ ṣeun bàbá mi. bẹ́tẹ̀lẹ̀ ní gboyè ẹ gbàgbàgbà bó pẹ́ bóyá. ẹ káàbọ̀ sir. ṣẹ́rí mọ́mí Duke ẹ kú kalẹ̀ mú kí ẹ̀yìn èèyàn wà o. yes sir ẹ káàbọ̀. humanity ilé náà. ọ̀gá mà humanity mi ò wà disappointed. Mr. Lówóyọ̀ ẹ káàbọ̀ bàbá àgbáyé àdúgbò. Disappointed. Yes, always no máa ń lélẹ̀. You see, tẹ́ bá wo nǹkan tí wọ́n kọ sẹ́yìn yèyé táyé ṣe torí èmi ò ní pè wọ́n nípìn. Tẹ́ bá wo nǹkan tó kọ sẹ́yìn yèyé táyé ṣe Yorùbá láti yìí. Ó mà dùn mí o yèyé ká ní pé ìgbà tá a máa ń sọ̀rọ̀ ẹ̀sìn tá à ń bá àwọn ẹlẹ́sìn dàpọ̀ tó di pé òwò adédé ṣe mọ̀ pé ìgbà tó òwò adédé la yí tọ́pìkì. bẹ́ẹ̀ni. ká ní ìgbà yẹn nìkan ìṣẹ̀lẹ̀ ní ìbáṣe discuss dáadáa. àmọ́ tá a bá ní ká sọ afẹ́dàbẹ́ni pé èèyàn ń tapẹ̀sì. Ǹjẹ́ ó yẹ nílùú tí wọ́n ti ń pa ènìyàn kí olórí ìlú kan wá dìde kó sọ ọ̀rọ̀ yìí? Ó lágbára. Níwọ̀ tí àgbẹ̀jẹ olórí pé kí ó lágbára. Ó máa ṣẹlẹ̀ sóun náà lágbára lọ. Tàbí àwọn ló ń pòwó pé oyè ọmọ tí àkàrà bá kó wọnú epo ní kó jáde. Tàbí àwọn ọmọ tó wà lábẹ́ yín ní ọmọ tẹ́ ẹ kó jáde tó ẹ gbọ́dọ̀ jẹ́ kó wọlé pé àwọn ọmọ wọn yóò wọlé pé Boko Haram àwọn wá nípa ẹni bá Boko Haram jà ó ti bá làjà. Ọ̀rọ̀ yìí nìkan gan ò ti tó nǹkan tó jẹ́ pé kán kọ́kọ́ wọ́ ọ̀nà pé kán yọ kúrò nípò. Ká sẹ́ǹdì ká crop fídíò yìí kẹ́yìn fọ́tò yìí ká sẹ́ǹdì ẹ̀ sí president world president ara nǹkan àwọn tó ń ṣe kinní fún wa ní. Wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n máa káńsù àwọn mùsùlùmí ni kí wọ́n máa wọ Amẹ́ríkà mú kò ṣe nǹkan kan. Ṣé a nídìí láti fi fáìdánlẹ̀ báyìí wípé ṣé ó ní àwọn tó ń sọ̀pọ̀tì Boko Haram nínú wa ká tó mọ̀ pé àwọn lélẹ̀. Ẹ wọnú ilé, wọ́n pọmọ sílé, ẹ̀jẹ̀ gbogbo ara ìgbà tẹ́ máa jáde síta. Ọkùnrin kan tẹ́ pàdé kìkì ọwọ́ ẹ̀jẹ̀. Ẹ wá ní ibo ló ń lọ lóun fẹ́ lọ fẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ òun. Ṣé ẹ ń fẹ́ ẹni tó fẹ́ dáfá fún yín láti kẹ́ mọ̀ pé òun ló pa ọmọ tẹ́ rí ni?
ẹni tí jáde sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tó sọ yìí ti fi hàn wípé àwọn ìkan ló wà lẹ́yìn Boko Haram. Àwọn eléyìí ò lè dúró pé kí wọ́n pa Boko Haram tó bá wá ń sọ̀rọ̀ àwọn èèyàn á rò wípé bóyá ẹ̀sìn wọn ni wọ́n ṣe. Àmọ́ tá a bá wò jìnlẹ̀ rí wípé gbogbo àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀ tí ò nífẹ̀ẹ́ sí Trump yẹn tọ̀rọ̀ wọn ní agbára jù ẹ̀sìn kan yìí náà ni wọ́n ṣe. Ẹ̀wọ̀n eléyìí tó ló tó kó oorun àgbọ̀njọ bíi àgbò tó fẹ́ fi ṣe sàrá yẹn tó lóun jẹ́ Gúnmí. Àwọn ènìyàn ń pààyàn ń sọ ó jáde òun sọ wípé tí Trump bá fẹ́ wá pé ṣé kí Trump má wá pé nǹkan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì wá dialogue pẹ̀lú wọn kó sẹ́ẹ̀lì pẹ̀lú wọn kó compensate wọn láwọn tó ń pa ènìyàn pé kì í ṣe pé kó ń gbé fire for fire. Àmọ́ ìgbà tó ń pa àwọn ọmọ ẹni ẹlẹ́ni ẹ rí pé wọ́n ṣe nǹkan fire for fire tó dáa. Mi ò mọrú orílẹ̀-èdè tí Nàìjíríà jẹ́ àtàwọn ẹ̀dá tí ń bẹ nínú rẹ̀. Wọ́n ní tó bá ti rẹ́ni bá ẹgbẹ́rún ẹrù ẹ̀ ti yá. Ẹ wá rí ènìyàn tó lè sọ̀rọ̀ tí Tinubu lè máa gbọ̀n. Ẹ̀yin kan ti pa wá ń jókòó ẹ fún wa ń sọ pé tẹ́ bá ṣe kinní kan. Even tí ò bá ní wá gan lásán. Voice tó ti throw out yẹn is enough fún wa láti ká build lé lórí. Tí mo sọ lọ́wọ́ kí gbogbo wa máa tẹnu mọ́rọ̀ yẹn ká máa sọ. Ó ń bọ̀. Thank you, sir. Ó ti bá wa gbẹ́rù náà tí ẹni ká wá ṣépà ká gbé fún ara wa náà ó ti bá wa ju bọ́ǹbù wa lẹ́nu ká wá bẹ̀rẹ̀ sí ká wá máa gùn léyìn lórí ìyẹn ní ká máa pariwo ká máa tweet ẹ̀ ká máa pariwo ẹ̀. Tinubu aráyè máa bẹ̀rù pé tí àwọn ìbá tún lọ gbọ́ gbogbo nǹkan táwọn ènìyàn ń sọ káàkiri orí social media iṣẹ́ kò kí òun fẹ́ kékeré ní iṣẹ́ ó yẹ máa ṣiṣẹ́. Àmọ́ ìgbà tí Tinubu bá ti ń rí pé àwọn kan ṣì wà lójú kan sáwọn ọmọ tó ní wọ́n pín owó tó rìn kiri orí kìíní yìí tó bá ń pariwo táyé tẹ̀ fún wọn láàyè ń rí ọ̀rọ̀ yẹn sọ á máa ní àwọn kan wà lẹ́yìn wọn ẹ má wọrí àwọn ọmọ wa náà ń bẹ́ ń ta. Nígbà tó bá lọ sí rálì tó ń lọ jà níbì kan tó máa ní tó níjà iṣẹ́ àwọn ọmọ àwọn àgbẹ̀ wọn ní àwọn MC ti wà bẹ̀ á ní pé ẹ fọkàn yín balẹ̀ àwọn MC á ti kí ẹ bẹ̀. Bí olóṣèlú ṣe é ronú nìyẹn. Àmọ́ tó bá ti rí pé gbogbo ọ̀rọ̀ àwọn ènìyàn ti ń tako nǹkan yẹn wípé wọ́n máa ṣe ń pa wọ́n ní wọ́n ṣe ń pa ẹ wo tó bá jẹ́ Christian ni wọ́n ń pa ní topic tá a máa dì mú tá a fi jókòó dáadáa tá a fi túlù ṣe á jẹ́ pé Christian yẹn ni point nǹkan tá a rí dì mú ẹ jẹ́ ká máa pariwo ẹ yé sọ pé ká sọ pé Christian ni Muslim ó lè jẹ́ pé Christian tí ẹni yẹn dákọ̀ ẹ ní weak point Tinubu tó máa jẹ́ ká rí mú tá a bá ti rí pé bẹ̀bẹ̀ yẹn ni ẹ kúrò pọ̀ ẹlẹ́dùnmú yẹn ẹ máa pe kírísítẹ́nì wọ́n fi ń pa kírísítẹ́nì o àwa la mọ nǹkan tá à ń wà ẹ má jà á fi sọ pé ẹ ṣé wọ́n ń pa mùsùlùmí náà ni tá a bá ti ń gbé bẹ́ẹ̀ ó lè má dùn wọ́n máa wò pé ó ti ń balance pé wọn ò ní jẹ́ kí ìjà ṣẹlẹ̀ àmọ́ tá a bá ti ń sọ pé wọ́n pa kírísítẹ́nì ìkórópọ̀ ẹlẹ́dùnmú yẹn aráyè máa ṣe nǹkan dáadáa tó bá dẹ̀ ń ṣe á máa wúlò fún mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtàwọn bàbá ẹ̀sìn tí bàbá ńlá mi gbélé wa lọ́wọ́. Gbogbo wa máa rìn ní ìfọ̀kànbalẹ̀ nínú ìlú. Because tá a bá ní ká sọ wọn ò ní jẹ́ kéèyàn sọ bí ò bá jẹ́ pé ọmọ onírẹ̀ sọ̀rẹ́ nù. Ohun olórí ni wọ́n lọ ń wá kiri bí ò bá jẹ́ bẹ́ẹ̀ tí ó yẹ kí ẹ̀sìn kan gan wá sínú ìlú wa káwọn ọmọ ẹ̀sìn yẹn máa pa wá kó lórí wọn máa sọ wípé kinní kan bí ò bá jẹ́ pé aṣọ ìrẹ́ wa nù. Àsọnù ni. Àyè gba tápà wọ́n kọ́lé ìgúnnu. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ṣé a lè ní òfin lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ́sìn kan tó wá gbé òfin tiẹ̀ lọ́tọ̀. Wọ́n ní ṣàríà sọ pé kẹ́ má pa ẹni tó pa ni wọ́n máa sọ pé ṣàríà sọ pé nínú Kùránì sọ pé ẹni tó bá ti pa ènìyàn òun lọ́lọ́run fẹ́ wọ ìjọba òun ni kó pààyàn fi gba ládàá. Irú ẹ̀sìn wo nu? Nígbà tí òun ṣe pé wọ́n kó ọpọlọ wa ojí láàárọ̀ ọjọ́ rẹ̀ ó sì bímọ sáyé èèyàn kan sì mú ọmọ yẹn ó sì pa á ó dẹ̀ wá ṣe láìláìláìlá pé òun fi gba ládàá lọ́dọ̀ náà báwo ló ṣe máa ronú? Ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn ẹ jẹ́ kí a wá ọ̀nà
ká fi ẹnu síbì kan tí Nàìjíríà bá da ìwọ tí wọ́n pín 20,000 naira fún tó ń sọ̀rọ̀ tó ń tọ káàkiri bígbà tọ̀pọ̀ ló ń tọ yìí káàkiri lórí platform yìí wàá mọ̀ wípé tí Nàìjíríà bá da 20,000 nǹkan tí wọ́n máa fún ènìyàn ni tó nídìí láti pé kéèyàn sọ ẹ́ di oníbàárà nítorí ẹni tó ń fún ẹ lọ́wọ́ à máa lọ òkè ìwọ tó ń gbà á wọ̀ ò lè lọ òkè àtúnṣe tó lè máa mú kíwọ náà sọ pé òun fa owó yọ lápò ló yẹ kó máa wá kì í ṣe ẹni tó ń fún ẹ tó ń sọ ẹ́ di ẹrú pé kó máa lọ máa ra dátà kó máa àtáàkì àwọn ènìyàn. Ẹ̀ẹ́dẹ̀ fìbí kan wò wípé eré tí Tinubu ń sá tó ń sáré ń kó àwọn èèyàn tó ń sọ pé Boko Haram wọ́n ti mú àwọn kan lẹ́yìn jẹta sí àná sí èní yìí ṣe wá fi mọ̀ wípé ibo ni gbogbo ọgbọ́n yẹn wà tẹ́lẹ̀ kí Trump tó sọ̀rọ̀ ibo ni àwọn mílítìrì yẹn wà tẹ́lẹ̀ kí Trump tó sọ̀rọ̀ yẹn ni wípé ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀ ni kì í ṣe pé ẹ lè ṣe. Gbogbo nǹkan tẹ́ ń sáré ẹ̀ tẹ́ ṣẹ̀ wá ń ṣe yìí tí dọ́là wá ń sáré ń lọ sí ìsàlẹ̀ díẹ̀díẹ̀ tí gbogbo ẹ̀ sá ibo ni gbogbo ọgbọ́n yẹn wà. Ẹ jẹ́ á máa pariwo ẹ má jẹ́ á ṣe torí pé Trump ti dákẹ́ ká wá ní pé ká dákẹ́. Wọ́n lè lọ máa sa innocent gandan o. Torí Trump ò ní jẹ nínú ìyáyà àwọn ọmọ Amẹ́ríkà ò jẹ níjà yìí o òun kàn wá ẹ̀kún yín ni o Trump ti bá yín gbẹ̀yìn ní ká wá máa build lé lórí ó ti ṣe foundation ẹ wá máa pariwo ẹ̀ even táìmù tó yẹ kí wọ́n ṣe protest gan rèé tí gbogbo ojú gbogbo àgbáyé ti wà lára nìyí. Báwo bí wọ́n ṣe fẹ́ kọ́ sójà síta kí wọ́n máa yìnbọn ojú gbogbo àgbáyé ti wà lára Nàìjíríà táìmù inú ọba ṣe protest ìbá lágbára. Exactly sir àti sọ. Torí tó bá ṣe tó bá lè yìnbọn Trump á ní can you see á ní ṣe country lélẹ̀ so wọn ò ní lè ṣe anything gbogbo nǹkan right now ó sì gbogbo nǹkan tó bá yìí ṣe tó yẹ kó ṣẹlẹ̀ tó bá yìí ṣe wọ́n máa jẹ́ kó lọ normal because wọ́n mọ̀ pé everybody ń wò wọ́n. So ìwọ tó ń pariwo kiri tó bá yẹ pé o ti rò ó pé nítorí pé bàbá kan ń bẹ nígbà kan ó gbìyànjú ilé ayé láti kékeré ẹ̀ títí tó fi darúgbó kò rí nǹkan kan ṣe ilẹ̀ kò ní kẹ̀kẹ́ kò rà ó wá wọ bí 80 years ó wá dédé kan wá ń kọjá lọ wá rí àwọn ọ̀dọ́ tó wà níbi 30 tó kọ́lé tó ra mọ́tò níbi tí wọ́n ti ń ṣeré báyìí ó wá dúró ó ní jìbìtì lẹ́ ń ṣe ó ní egbògi olóró lẹ́ ń gbé lóun á pe ọlọ́pàá kó wá mú yín ó lóun fẹ́ ṣé o nítorí bó ṣe wà yìí òun ò tí ì jẹun látara ó lóun dẹ̀ gbìyànjú gbogbo ayé òun ò lówó ó ní èèyàn tó bá wọn fẹ́ wá àtàkì òun nínú yìí lòun dúró fún ó nítorí ayé òun ti bàjẹ́ ó ní ẹni táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́ bí tòun ni kó wá jáde ní kó wá máa bá òun jà pé kó má pọ̀lọpàá nítorí ayé ẹ̀ ti bàjẹ́ ó ń wẹ́ni ó fẹ́ kó wá bí àwọn táyé ẹ̀ dá ẹ̀ bá ń ṣe wá bá òun jà tí ayé wọn wá bàjẹ́ bí tòun tọ́lọ́pàá wá kó wọn àwọn ọmọ wọn wá ní bàbá bá yín jà ẹ gbowó ẹ lọ jẹun ẹ gbowó tó ẹ ti ẹ̀ ra aṣọ gbà bàbá wa ní ẹ fún mi ó ní ẹ wọ́n ṣe bó ṣe lọ nìyẹn torí wọn ò fẹ́ káyé wọn bàjẹ́ bí tiẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn míì tẹ́rí tó ń sọ̀pọ̀tì Tinubu yìí mi ò ní kankan tó le even bí iléeṣẹ́ wà gan kò ní sàtífíkẹ́tì tó kéré jù èmi ò dá iṣẹ́ kọ́ kò sí nǹkan kan tó lè ṣe ayé ẹ̀ bàjẹ́ àmọ́ torí pé ó wáyé nǹkan sápamọ́ sí àwọn máa kígbe Tinubu nìkan sọ̀pọ̀tì káàkiri torí pé ó mọ̀ pé ìlú ò dáa kò fẹ́ kí àwọn tó kàwé yẹn kò fẹ́ kí àwọn tó dáa fún yẹn tó ní ọ̀nà tán lè fi jẹun tán lè fi jẹ yẹn kò fẹ́ kó rí míìsì yẹn kò fẹ́ kí ìlú dáa fún wọn ó fẹ́ kí gbogbo wọn wà bákan náà àwọn ẹ̀dá táyé wọn ti bàjẹ́ ni wọ́n. Kẹ má wàá ro tí wọn igbe ẹyọ kan ẹni káàṣì máa fi sẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ń pa àwọn ènìyàn wa wọ́n mà ti ń pa wọ́n o wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì tá a bá ti ń ṣe wípé bóyá torí pé àwọn brothers wa sisters wa ń ṣe muslim máa fẹ́ sọ bẹ́ẹ̀ àwa fúnra wa ń gé apá tó ń dùn wá ń fi sábẹ́ aṣọ ni a má jà tanra wa ìyẹn ò ní jẹ́ kí Tinubu gbéra àmọ́ tó bá jẹ́ kan tí àwọn tó fẹ́ pè wá níjà erí tí wọ́n sọ ìyẹn la bá wọn tẹnu mọ́ ìjà yẹn á ṣe é jà fún wọn wọ́n á rí pé àwọn táwọn fẹ́ gbè níjà gan-an àwọn náà múra àwọn náà kígbe pé ẹ ràn wá lọ́wọ́ ẹ ṣé gan. Thank you sir. Gbogbo ọ̀rọ̀ yín ló mú yes. Thank you ẹ ṣé gan-an ni òun nìyẹn òun ni mo sọ lẹ́ẹ̀kan ṣe rí pé ọ̀rọ̀ tí bàbá wa sọ mo ti sọ ní ẹ̀kan pé
ńgbà tí boy kan wá síbi ilé kan tó ní pé kìkì pé Trump gan sọ̀rọ̀ àwọn Fúlàní ti ń sá kiri wọ́n ti ń ṣèjì location wọn wọ́n ti ń palẹ̀mọ́ wọ́n ti ń ṣe gbá wọ́n ti ń fọ́n káàkiri mo ní òun nìyẹn ṣe bí nǹkan tó yẹ kí gbogbo àjọ tẹnumọ́ ní kájọ máa sọ tábàjọ ń tẹnumọ́ tí gbogbo platform ń pariwo máa bọ̀ president America máa bọ̀ wá gbà wá bí ò tiẹ̀ wá mọ́ àwọn pípù yìí máa jápa pípáyín máa dínkù ó máa dínkù ṣùgbọ́n ká kẹ́kẹ́ tẹ́wọ́n lọ́rọ̀ kókun okùn wo ni bàbá ńlá bàbá rẹ ní okùn wo ló ní ó wà ní Nàìjíríà bẹ́ni tí ò sí òun ni mo fi ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo fi tìbínú sọ̀rọ̀ sí bọ́ yẹn ìgbé ayé tó wà ní Nàìjíríà bẹ́ni tó sí ni ó wà lẹ́yìn odi Nàìjíríà ó wà ní Nàìjíríà ó wà ní Nàìjíríà ó jẹ́yàn ó dẹ̀ sọ pé ó wà ní Nàìjíríà ó dẹ̀ sọ pé ó dẹ̀ pariwo ọrọ̀ ajé níṣojú ayé ẹ ni wọ́n ṣe ń gbé jẹnẹrétọ̀ lọ sí hospital láti lọ tọ́jú aláìsàn ó dẹ̀ sọ pé wà láyé ó dẹ̀ ní ọlọ́rọ̀ ajé ọrọ̀ ajé orí burúkú wọn kí ló tó ọ̀tá ẹ kí ló tí ó ní kí president America kú ẹ kó wá kó gbogbo ẹbí ẹ tá American president bá tẹ̀ wá wọ Nàìjíríà tó bá dùn fún wa kó family ẹ ó yẹ kó ní kí ni mo wulẹ̀ ṣe láyé kó máa kó mi lọ lórí ẹ kó máa sọ. ok ẹjọ ẹ má bínú mo fẹ́ lọ gbá ọmọ ní sùkúl ni. à ń gbọ́ yín sà. nǹkan tèmi kàn fẹ́ sọ ní ṣókí kó tó di pé Jite nítorí Jite ni ló ẹ̀ṣẹ̀ wọlé tó fẹ́ sọ̀rọ̀ nǹkan tèmi máa kàn sọ ni pé ká báyẹn ń kígbe yẹn náà ká tún máa kígbe pé a fẹ́ dá lọ ni nítorí tí Trump náà bá létà tó bá kúrò lórí ipò létà a mọ̀ pé mọ̀ wọn Fúlàní yìí létà hàn ọ́ lè tú nítorí wọn lè tán even kọ́ finish gbogbo àwọn tó wà Nàìjíríà máa jẹ tó wà ègè láti ta ká máa túbọ̀ máa pariwo pé a fẹ́ pín tá bá ti pín oníkálukú máa dúró sórí ilẹ̀ bàbá ẹ̀ a máa dẹ̀ ṣòfin gbà yẹn ìyẹn wọn gbọ́dọ̀. bàbá ibì kan láti máa bẹ̀rẹ̀ bàbá gbogbo àwọn tájọ́ pariwo pé ká pín yìí gbogbo wọn ló pariwo kí Trump má wá gbogbo wọn táwọn pariwo pé ká pín yìí bàbá mi 90% wọn ló sọ pé kí Trump má wá ibì kan láti máa bẹ̀rẹ̀ tí Trump bá dé bàbá tí Trump bá dé yẹn ẹ jẹ́ ká kọ́ pariwo kí Trump máa bọ̀ náà tí Trump bá dé yẹn tàbí tó bá kógun ọdẹ tó ń da náà tìlú ẹnu wa máa tá a bá sọ pé à ń lọ wọn bí wọn dá kó wá fèsì wa wọn bí federal government dá kó wá dá bá jiná tùbò wa yes èèyàn máa ń pé gbọ́n èèyàn kí pé gọ̀. bẹ́ẹ̀ tó tọ́ lẹ sọ ẹ jẹ́ ká ìkọ́kọ́ máa pariwo yẹn náà. bàbá tí Trump bá dé Nàìjíríà ẹ jẹ́ ká gẹ́gẹ́ sọ gbogbo yín tẹ̀ ń pariwo kí Trump má wá kí Trump má wá I don't know why tó yẹ pé bíyà ibi tó yẹ kẹ́ ẹ ronú sí ẹ ronú lọ́bẹ̀ bóyá èmi nìkan ni I don't know àwọn tájọ́ bàbá wa tá ń sọ̀rọ̀ yìí ó dẹ̀ pé bákan la ṣe jọ ń ronú bákan la ṣe jọ ń ronú bàbá wọn olówó yọ yìí tí bàbá tí Trump bá dé Nàìjíríà lẹ́nìí àwọn ọmọ Odùduwà tá à ń pariwo pé a fẹ́ lọ àtọ ọmọ ní àwọn ọmọ Yíbò tán náà fẹ́ lọ wọn ò lè ìgbà yẹn gangan ní lágbára máa dé fún wa láwọn kan fẹ́ dá dúró wọn bí wọn dá kó fèsì wa wọn bí federal government dá kó fèsì anybody inú wa mọ́. Ìjọba Amẹ́ríkà lè lajú sílẹ̀ ká sápá fẹ́ lọ kọ́ ní kọ́ máa ń dabá jiná tó bò wá lójú wọn no. Adìrẹ́yàn fẹ̀yìntì àìmá federal Nigeria government tó ní pé wọ́n lẹ́nìbọ̀dì tó ń pẹ́yà wọ́n lẹ́nìbọ̀dì tó ń bẹ̀rù wọ́n lẹ́nìbọ̀dì tó lè kojú wọn oníjẹ́ kó ń ṣe jáde àti tí wọ́n ń ṣe. Wọ́n lólùbáwí kankan. Wọ́n lólùbáwí kankan. Wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n lásìkò tó wù wọ́n ohun tó wù wọ́n ni wọ́n ṣe lásìkò tó wù wọ́n. Kí ló dé? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Amẹ́ríkà ń wò pé àwọn ń ṣe democracy àwọn dẹ̀ fẹ́ polówó democracy fún àwọn kọ́ńtì míì but tó bá wo Africa tó jẹ́ Nàìjíríà ní the most populous country ní Africa tó dẹ̀ ń lo democracy yẹn báwo náà ṣe ń lò ṣe ti rí pé wọ́n ń ba ojú Amẹ́ríkà jẹ́ so gbogbo kìíní ẹ̀ náà pẹ̀lú tó ń dun Trump pé báwo ló ṣe máa wò under your watch kán máa pa àwọn èèyàn bí ẹran bí adìyẹ tó dẹ̀ máa wò tó máa ló ń ṣèjọba on top of that ìwọ náà ló gbé economy tó prombu ẹ̀ bí wèrè gbogbo nǹkan tó ṣe ò tiẹ̀ nítumọ̀ ọ̀pọ̀ǹdà àwọn tó fún ẹ lọ́wọ́ IMF gbogbo yẹn ń lùtù ẹ̀ náà ni and this man now ó ti jẹ́ bí 152 trillion sí Nàìjíríà lọ́rùn ó tún lọ ń yá mọ́
gbogbo kìíní yẹn ń dun Trump. ṣé Nàìjíríà ṣé Amẹ́ríkà wọn wà bẹ́ẹ̀ gbogbo jákèjádé táwọn pípù ń wù ìwà rere tó wù fún ọ tó máa wù ní wọn ò ní wù náà wọn ò ní wù náà wọn ti lólùbáwí wọn ò lólùbáwí wọn ṣe bó ṣe wù wọn lásìkò tó wù wọn. ẹ wá ní kó mọ̀ wọ́n rí gbogbo ní kẹ́ni kó mọ̀ wọ́n rí ti wúrò yín ti dàrú ẹ̀yin akúrì. wọ́n lọ submit petition wọ́n lọ petition ẹ̀ gidi ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora wọ́n petition ìjọba Nàìjíríà ní kò sẹ́ni tó máa wù kó náà máa kó fi lu bàbá ẹ̀ lẹ̀ láti lọ ṣe bó tútù bá máa tún dé ń sìn ẹ wo bó bá yẹ everybody ṣe máa tutù nílùú òyìnbó bí yìnyín so gbogbo kí nìyẹn kò tẹ́ everybody lọ́rùn. this speaker kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà tó wà ní abroad lórí. most of them torí wọ́n pè ní ìlú mọ́ àwọn kan wọ́n tó sọ́kọ́ ti dìbò. àwọn tíjọba rán ní travel nìyẹn àwọn tíjọba rán ní travel. ìjọba ò rán wa o ayé wọn kàn bàjẹ́ síbẹ̀ ni o. tí ẹ máa lọpọlọ lórí kó máa support evil Nàìjíríà ni tó dẹ̀ wá ń lò nílùú ẹ mọ̀ pé ẹranko nírú ẹni bẹ́ẹ̀ tó wọ́n jẹ́ ń bẹ̀ bàbá most of them jẹ́ ń bẹ̀ àbíkọ́ ti jẹ́ mọ́ jẹ́mọ̀ páwọn èèyàn ń wá láti Amẹ́ríkà wọ́n lọ ń ṣe essay ní Nàìjíríà mọ̀ wọ́n á dẹ̀ kó l'Amẹ́ríkà wọ́n á kó ní UK wọ́n á láwọn fẹ́ lọ ṣe essay ó gbọ́ àwọn ti wọlé Tinubu ti wọlé wọ́n á gbé báàgì wọn wọ́n á dẹ̀ máa lọ kò sọ́mọ̀ pé àwọn máa jẹjẹkújẹ táwọn bá ti débẹ̀ bàbá wọn ti débẹ̀ so Nàìjíríà no accountability gẹ́gẹ́ bí Queen ṣe sọ kò sẹ́ni tó wò di wọn responsible for anything ẹ bà judiciary jẹ́ ẹ bà banking system jẹ́ àwọn yẹn ló ń fi owó ra owó 5,000 ọ̀nà rà ní 300 owó tó ti ya yẹ̀yẹ́ tẹ́lẹ̀ Nigerian government tó ń plan láti ṣe print 10,000 odidi àti 20,000 lápapọ̀ ṣe gbóló ibùkún làwọn pípù yìí wọ́n fẹ́ sọ ìlú Nàìjíríà ẹ̀ di Zimbabwe the same case yìí ṣẹlẹ̀ ní Zimbabwe tó lọ ń print owó bí wèrè before you know it economy wọn crumble and you look at what happen tí o bá ṣe China tó intervene sínú life wọn ìlú wọn kò bá ti di nǹkan gbàgbé Nàìjíríà president sọ fún yín pé I will slow down the economy ṣe iṣẹ́ ọlọ́pọlọ nìyẹn tọlọpọlọ pípé ló máa lóun slow down economy ẹ lọ wo Trump nígbà tó wọlé gbogbo owó tán ná tí ò nítumọ̀ ó lóun ò sanwó yẹn mọ́ USAID ó lóun ò ṣe mọ́ World Trade Organization ó lóun withdraw climate ó lóun ò ṣe mọ́ ó ní tí dọ́là bá fi lè fọ́ ó ló equivalent pé àwọn lose major world war ogun àgbáyé but ẹnìkan mú owó yín $1,000 tẹ́lẹ̀ kí Tinubu tó wọlé is 480,000 òòjọ́ ọjọ́ tí bàbá yẹn wọlé owó yẹn di 1.6 million ẹni tó bá ní 500,000 naira ní àkáǹtì owó yẹn ti di bẹ́ẹ̀ bí 100,000 in terms of value nǹkan tó lè purchase. I will reduce the purchasing power of the people. I will further slow down the economy and I will widen the tax net. Ìlú wo ló ti máa ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó máa gbérí mọ́? Ẹ̀yin kan dẹ̀ wà ń support ẹ pé aláàbọ̀ làákàyè ní gbogbo yín. Gbogbo yín dẹ̀ léléyìí ìran yín náà máa ń ṣe ẹrú ni mo ti sọ tẹ́lẹ̀ and I will still say it again. Tí bá ipẹ́ wáyé wá ṣe ẹrú, àwọn kan ń jayé. Ẹ lọ wo agbo tó ń bẹ lọ́wọ́ ọmọ Ṣèyí Tinubu yẹn. Ẹ lọ wò ó 500 million agbẹyọ kan ó sì ní bí 4 inú ilé ó kó mọ́tò jọ luxury cars ṣé ó ní bakery ni àbí ń ṣáàdìẹ kí ni iṣẹ́ ọpá rẹ̀ iṣẹ́ ìjọba ẹ̀ náà ni iṣẹ́ wa ẹ̀ náà ni ẹ̀rẹ̀ ń wò ẹ̀ tó ń sìn ọmọ náà ló ń sin ìyálọ́jà ó tún lọ Benin ó fẹ́ jẹ́ ìyálọ́jà ó fẹ́ di ìyálọ́jà general of Nigeria ó ò ṣe lọ nọ́ọ̀tì ó lọ bá wọn Fúlàní ó ló fẹ́ jẹ́ ìyálọ́jà ó fẹ́ jẹ́ ìyálọ́jà lọ́dọ̀ Fúlàní kó sáwò pé orí ẹ̀ máa bá délé bọ́tẹ́ ó ṣe gbogbo ẹ̀ nítorí pé òwò ẹrú ó ti rọ̀ èyí lọ́rùn ẹlòmídà ti gbà pé ìjọba ló ní gbogbo ẹ̀ ń wọlé lọ́rọ̀ àwọn èèyàn lórí àwọn èèyàn ń wó wọ́n lọ ń wọlé láwọn èèyàn lórí ilé ló máàkì ń bàdàn nísìn àwọn ìyá yẹn wọ́n ṣe máàkì ilé ẹ̀rọ ẹni ìyá yẹn dẹ̀ kù ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn dàbí. gọ́fúnà Ẹdó ó ní tí wọn bá ti dé káàpù Tinubu wá sí executive meeting so wọn gbọ́dọ̀ wá sínú meeting mọ́ ṣé ìjọba ló ń ṣe yẹn ni àbí Tinubu ló ń ṣe gan kò tí ẹ yé yẹn wọn ẹjọ́ torí Ọlọ́run àwọn ará Ẹdó ṣe tó jẹ́ kọmíṣánná àbí gbogbo wọn ni wọn gbọ́dọ̀ má dé fìlà wá sí meeting wọn tó bá dé fìlà ò gbọ́dọ̀ wọlé. ṣe ó sọ fún yín pé àwọn fẹ́ sọ gbòòlù di one party ni mo ti sọ yẹn lẹ́ẹ̀kan náà mo ti sọ yẹn lẹ́ẹ̀kan mọ́rọ̀ náà pé kò sẹ́ni tó ń dórí election ẹni tó bá ń dórí election 2027 apọ̀dà lẹ́ni náà Tinubu ti submit sí House of Rep wọ́n ti fọ second reading ló wà báyìí pé wọ́n fẹ́ máa lọ́dún mẹ́fà and before you know it Tinubu ó lọ́dún 12 yóò tún wá àdìmọ́ a sọ fún pọ́dún mẹ́rin tó ń lò yẹn ò sí lára ẹ̀ so tá a bá wà very careful ní tó ṣẹlẹ̀ ní Cameroon tẹ́nìkan wọlé president láti 1982 tó yìí tún win election 2025 ó ti lo 42 years lórí oyè
àwọn ọmọ ẹ ti ń jó everywhere náà sìn pé ó ti tó gẹ́ ojú wọn ti là so ojú ti là ń sìn gbogbo tẹ́ ń ṣe orí burúkú tẹ́ ń ṣe ló ti hàn àwọn Nàìjíríà sórí wọn ti pé àwọn Haúsá gan tó yẹ pọ́ ti bẹ̀sì báyé wọn jẹ́ àwọn náà jáde ní last protest náà wọ́n ní kí military gbàjọba Ìgbòyà lọ mú Russia flag jáde pé àwọn máa fà á jágiri ìyà ń jẹ wọ́n bọ́tì Haúsá ẹ̀sẹ̀ jí ni gbogbo tẹ́yìn tẹ́ ń fà á sẹ́yìn nílẹ̀ Yorùbá tẹ́ ń sọ pé ọmọ yín ni ẹjọ́ ṣe ọmọ yín ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ìdí olórí burúkú ṣe báwọn ọmọ yín náà ń ṣàṣẹ́wó kiri yìí àbá ọmọ yín ló ń jẹjẹ àwọn tó fẹ́ tọ́jọ́ ọkùnrin náà ẹgbẹ́ tó ń ti yàmúyàmú kiri ẹ̀dẹ̀ ń wò wọ́n ẹ̀yin tẹ́ lè lé agbára láti wọ gbódù pé ẹ fẹ́ ṣe yahoo ẹ̀ lágbára kẹ́ ẹ gba òkígbẹ́ kẹ́ ẹ gbà kábá kẹ́ ẹ gba túdè kẹ́ ẹ gba ẹ̀wọ̀n sàpànà kẹ́ ẹ bọ́ sí síríìtì Nàìjíríà kẹ́ ẹ fàájà pẹ̀lú ìjọba wèrè mo ń gbọ́ yín dìtẹ̀. Ìdí òfò wọn ní ọmọ ẹni ò lè ṣe bẹ́ẹ̀ ká gbélé gẹ̀ẹ́sì síjọba ìdí gan lébi o ṣé tọmọ ẹni fàdé ìdí gan lébi wọn máa lọ kọ́ ẹ̀kẹ́ sí mi. Ẹ wo ẹ má bí gbé mo interrupt yẹn kò tí nǹkan tẹ̀ sọ jàre. No now gbogbo kẹ́ni ìtàn sọ títí tí nìyẹn náà ọmọ yẹn ìdí bẹ̀bẹ̀rẹ̀ náà ìdí bẹ̀bẹ̀rẹ̀ ń sìn kò sẹ́ni tó bà Nàìjíríà jẹ́ tó máa nì. In the history of president in the world kò sẹ́ni tó terrible tó máa nì mi ò tí ì rí nínú ìwé ìtàn pé èèyàn kan wà tó lè ṣe policy méjì yẹn tó lè ṣe kó dẹ̀ get away with it. ìyàtọ̀ fi ń jẹ́ yìí wọ́n lè fi jẹ́ Ghana náà. Tó bá jẹ́ pé Peacemaker tó bá jẹ́ pé bó ṣe rí yẹn policy méjì tó ṣe yẹn ó tún wà sí iṣẹ́ ẹ rí i pé wọ́n ń sanwó subsidy o irọ́ ló ń papá wọn sanwó subsidy o wọ́n sì ń sanwó subsidy o so ẹ má jẹ́ kán gbogbo wa then gbogbo owó tó ní ẹ tẹ́ bá fún mi. kò sí mi. bàbá subsidy tó ń san mo ti sọ bíbá ẹ lẹ́ẹ̀kan gbogbo fígọ̀ yẹn public knowledge ni but Nigerians nítorí fi máa wò wọ́n wà bí tó ti ń ṣe àǹtakó àǹta òbò Nàìjíríà nǹkan tó ń bá kiri nìyẹn wọ́n dẹ̀ wà lórí láìpù tán. wọ́n wà lórí TikTok báyìí wọ́n pọ̀ lórí láìpù lẹ́gẹ́ wọ́n wá máa kékin. nípa ọ̀rọ̀ security tá à ń sọ yẹn náà ẹ rí wípé nínú defence budget wọ́n máa fóòtì owó síbẹ̀ so owó tó ń bá dẹ̀ fóòtì yẹn ọ̀dọ̀ returning náà ni wọ́n tún máa ṣe fún government wọ́n á fi gbé owó jáde wọ́n kàn lè dédé gbé owó láì bá jẹ́ pé wọ́n pàṣẹ sí budget kan so ìjọba yìí wọ́n mọ̀ bọ́n ṣe ń lùtì dáadáa wọ́n ti rúùlù wa ní state Ọ̀ṣun rí àti mọ̀ bọ́n ṣe ń ṣe ẹ jẹ́ fún ní example kan lénìí a fẹ́ dìbò kan ní local government ní Ọ̀ṣun state ìgbà tán fẹ́ dìbò ńgbà yẹn no wọ́n wá fòtì owó sí gbogbo local government lọ ráàdì gbà yẹn ìgbà tán fòtì owó sí local government wọ́n kàn sọ pé káwọn chairman gbà yẹn kàn mú bíi 2 million ó ní 50 million sẹ́yìn pálí òkè sókè ń bára mu ní local government náà wọ́n perfect gan àwọn tẹ́ ń wò yìí o wọ́n perfect gan wọ́n wá ní wọ́n á fún ẹlòmíì ní 45 million local government míì wọ́n á fún ní 50 million so wọ́n wá ní kí wọ́n yọ bíi 2 million gbà yẹn ìgbà tán máa gbé owó yẹn báyìí ó láàdì sí kò ní that is why tí ẹ bá rò pé yín ò fẹ́ràn Tinubu á ti mọ̀ wá àwọn bọ́ ti máa ń kówó jọ owó àwọn aráàlú tó ti fìyà jẹ téèyàn bá mọ ìtàn ẹ̀ tẹ́ bá mọ history ẹ̀ ẹ tó yẹ kán mú síta ni o so mo fẹ́ mọ ọmọ ní school àbọ̀ àsìn a máa mọ ọmọ máa lọ school ọ̀fẹ́ mo máa lọ gbogbo tó máa jáde secondary school. wọ́n lọ school ọ̀fẹ́ ẹ wá ní pé ẹnìkan wà dé ẹnìdá ẹgbẹ́ máa wà ní àgọ́dọ̀ ẹ wá máa support wọn pìtìpìtì ayé. àná ẹ máa lọ withdraw ó sọ school fees ọmọ kan ọmọ primary 2 450,000 school fees ọmọ primary 2 báwo ló ṣe make sense ẹ wá ní àwọn ọmọ ẹni tó bímọ mẹ́rin báwo ló ṣe lè withdraw ọmọ school àti jẹun ó di ogun kó má ti wá sanwó school. wọ́n fẹ́ sọ̀rọ̀ náà dàní. wọ́n fẹ́ sọ̀rọ̀ náà dàní má jìrì. mọ́mí verify ó dà pé sákúrà ó ti jẹ́ ilé yín nìbàdàn. tó o bá mú ọmọ lọ sí school bí wàá sọ sí ilé ìwò lè jẹ. ọ̀nà sákúlà ròdù yá ó jìnnà sọ náà lè tèmi. àní sákúlà ròdù ti jẹ́ ilé yín ṣé màmá parọ́ fún yín ni. àwọn tó wà lólógún ẹrú ló lọ bá àpò ìtọ́jú àsọmọ lè tèmi. àwọn ará ológun ló lọ bá. gbogbo náírà yẹn náà. wọ́n bá lọ jẹ́lé fẹ́rí fáyà. báwọn ará àbàdàn bá yẹn sọ̀rọ̀ ti ilẹ̀ Nàìjíríà wọ́n ará àbàdàn ojúlẹ̀ wọ́n jẹ́ kọ́mọ kékeré kó máa fún wọn ta kò tó torí ìjẹkújẹ oṣù tó wáyé wọn.
Mama, tí wọ́n bá lọ jẹ léyìn, wọ́n ti kẹ́ran nìyẹn lórí social media. Ọdún mẹ́rin sí ti wọ́n ní gbádùn. Lórí burúkú ni wọ́n rọjú lẹ̀ wọ́n jẹ́ kí ọmọ kékeré kó máa wá tà kó máa wọ́n takò tó ń bẹ̀ torí ewé àmàlà àti abúlé àwọn tó ń bá káàkiri èyí má kì í ọgbẹ́ táwọn sàǹpẹ̀ ẹ̀ wọ́n ní 75 kilo wọ́n bẹ̀ tiẹ̀ ní 500 ló ń jẹ́ lórí ìdáwọ́ oníjẹ́ lórí púpọ̀ pamọ́ ẹ̀dẹ̀ máa lẹ́ lóògùn ẹ̀dẹ̀ kẹ́tì fẹ́ kó ti ṣí èrè kó lórí síìtì gọ́ọ̀mẹ̀ntì ẹ̀kọ́ ní kí ló ṣe gómìnà tó yà wòlé lánàá wọ́n gbẹ́nu lẹ̀ wọ́n wò mẹ́ Madamu 500 meter ló fẹ́ yọ by the right 500 meter by the left as against nǹkan tí àwọn gbẹgbẹ kábíyèsí yín kan sáyìn gbà yẹn wọ́n sáyìn 75 by the right. Mo fẹ́ béèrè tọpọ lọ́wọ́ mi ẹ má bínú ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ ọmọ èṣù ṣẹ̀ wá bẹ̀. Ok ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi o. láti rẹ́ni tó ní ìdògùn hypertension nǹkan ẹ sọ fún mi o má kọ kó wọn síbẹ̀ kó lọ bá mi kó fún ẹni tó bá ti ní ìdàgbàsókè ní kó lọ gbà lọ́wọ́. ẹ ti kó sílé ṣọwọ́ àná ó ti dé Nàìjíríà ni. ó wà Nàìjíríà ó ti wà Nàìjíríà kó má lọ expire mọ́ bẹ́ẹ̀. ok máa báwọn yẹn sọ̀rọ̀ tó bá ní ìjùmọ̀ mẹ́sì. Ọmọ èṣù ṣebí OPC ní. Agbára Ọlọ́run. Ok. Why tẹ́ pé ẹ dẹ̀ believe lórí ìṣẹ̀ṣe? 100%. Why tẹ́ yìí ò ṣe lè ṣe lo agbára ìṣẹ̀ṣe yẹn kẹ́ gbé gómìnà kan ṣe pé kó tiẹ̀ wọ ọjà káàrí ká lè bá gbàgbọ́ pé ìṣẹ̀ṣe ń ṣiṣẹ́? Yóò kí ṣe. Bàbá Jẹ́sì ẹ má sọ bẹ́ẹ̀ yẹn please. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn pé wẹ́ẹ̀sì ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ jù. Kí ló lé tí wọ́n kúlé? Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó ti bá sọ̀rọ̀ kò ní dáa. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tí wọ́n ń pa léèdì ìtẹ́ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tí wọ́n ń pa léèdì tí wọ́n pariwo kú wọ́n pa àwọn ọmọlẹ́yìn Jésù kọ́ ni wọ́n pa. Kí ló lé tí wọ́n pa àwọn ọmọdé ẹ ní sùúrù ẹ̀yin lẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ lájẹ́ kí n sọ ilé jáde ẹ má máa sọ̀rọ̀ ẹ̀sìn jáde ẹ má máa fi ẹnu burúkú sọ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tẹ́ bá ti ń fẹnu burúkú sọ kò sẹ́yìn tí ò sí lọ́kọ̀ ọmọ oníṣẹ̀ṣe rẹ̀ mi o ẹ fẹnu burúkú sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn kò dáa bó ẹni kí ló dé ẹ ń challenge wọn nìyẹn ẹ ń challenge ìṣẹ̀ṣe nìyẹn no ẹ ń challenge ìṣẹ̀ṣe nìyẹn kí ló dé táwọn tó ń parí nìkan ṣẹ̀bá ọmọ lẹ́yìn Jésù ni wọ́n kí ló dé àwọn Jésù kí Jésù gbà wọ́n kí ló dé tí Jésù gbà wọ́n mo béèrè. No kí ló dé tí Jésù gbà wọ́n tèmi Christian ni wọ́n pa ṣé èdè Jésù di ni àbò ojú Jésù fọ́ n ká bá ti sọ ìmọ̀ àtọ̀ o mo ti sọ fún yín kí ẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn o ẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ mi o tàbá ti bá rí kíkọ́ ojú mi ẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ mi o ẹ má mo máa tọ́ lójú mi o. Ojú ló ti rẹ́ẹ̀dì yẹn. Mo máa tọ́ lójú mi sọ́rí kí ẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn o. Ṣé rí nǹkan tó bẹ̀rẹ̀? Ojú ló ti rẹ́ẹ̀dì yẹn kọ́ sùúrù. Ọmọ èṣù ẹ má bínú queen ló ṣe mo mọ̀ bí àmì òfò ẹ kọ́ sùúrù náà. Lọ sí ilẹ̀ Yorùbá kó lọ́wọ́ sí kristi àwọn tí yà á jẹ between Muslim, Christian and oníṣẹ̀ṣe. Bàbá ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lẹ fún wọn sí ẹ má ẹ̀fún wọn lẹ̀ please. Àwọn tó ń bọ̀ jẹ́ Muslim mú. Ẹ jẹ́ ká máa ṣe program wa lọ. Ọmọ èṣù ṣẹ́. Nítorí tó bá fẹ́ mọ̀ pé ìṣẹ̀ṣe wà tó gùn wà lóòótọ́ jẹ́ kí àwọn terrorist yẹn kẹ́ dógún lẹ̀ wọ́n á mọ̀ pé ìkan wà. No, ẹ má misunderstand mi o, ẹ má misunderstand. Àwọn tí wọ́n pariwo ọmọ Jésù kan ni wọ́n ní. Ṣé etí Jésù wọn di Jésù wo lọ́wọ́ tó lè fi gbà wọ́n ni? Ṣé Jésù wo lọ́wọ́ tó lè fi gbà wọ́n? Mẹ́jẹ̀ ká sọ̀rọ̀ ẹ̀sìn mo sọ fún yín o. Àbí ọmọ tó ṣe wọ́n understand so x ẹ̀ lẹ́yìn ẹ̀. Ká máa fọ̀rọ̀ yìí lọ náà. Ẹ̀yin náà lẹ́ ń tọrọ bára. Àwọn ọmọ Peter ọmọ Abbas tọrọ bára. Gbogbo àwọn Christian tó ń tọrọ bára. Gbogbo àwọn oníṣẹ̀ṣe tó tọrọ gbogbo yín pátápátá ẹ lẹ́nu ọ̀dọ̀ babaláwo ẹ lọ ń gba ìṣe nǹkan ṣẹ̀ṣe ẹ̀ tó wá ń sọ̀rọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ kátikáti níjọ́ wo náà gbòòrò fún yín kẹ́ni kẹ́ fi máa wo nǹkan tó san rí
ìgbà tó pa èèyàn 100 lọ́wọ́ Ìjọba ìjọba yẹ ká sọ̀rọ̀ sí ìgbà tí wọ́n ń gbọ́rọ̀ sí ọmọ gbọ́rọ̀ sí wọn fi bà kan jẹ́ ni. tí gbogbo yẹn ń tà mí báyìí kí ni mo ṣe ń sìn. Ọ̀rẹ́ sí tẹ́ sọ ni ẹ wá ní pé kí ló dé jẹ́ challenge authority agbára oníṣẹ̀ṣe nìyẹn. ní ìgbà tó pa 100 Ẹ challenge authority ẹ challenge agbára oníṣẹ̀ṣe Jésù nìyẹn. ṣe káàdì kó wá gbà ẹ dúró náà náà bí àbí mo yẹ fi question bí àbí mo yẹ béèrè question ni ò dáa kó ṣe kó tí mo fi lẹ. ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ sẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ bí ẹ pẹ́ ń tí àwọn wọ́n ṣe tó béèrè ó lọ ìṣẹ̀ṣe ló ń jáde tẹ̀lé ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́ kó wá gbà wọ́n dé. ṣé ẹ mọ iye àwọn èèyàn tó ń ṣe àfòràn sí fún Tinubu ni tó ń ṣe àfòràn pé ó máa ra yín níyè kẹ má lè ronú. wọ́n rí àbí ó wà bẹ́ẹ̀. ó náà mo sọ pé ìṣẹ̀ṣe náà fi ń ṣe gbogbo kinní yẹn. Muslim ní Tinubu dúró pẹ́ẹ́fẹ́ máa fi Jésù ṣe àìsàn ni. Muslim ní Tinubu ni pé ẹni tó bá mọ̀ ẹni sùúrù ẹjọ ẹ ká mẹ́nu kúrò lórí ẹ ẹ má fi mi ṣe topic ẹjọ àwọn tó máa ń ṣe ń gbà mí ẹ ẹni sùúrù gbogbo àwọn ìṣẹ́ ní sùúrù fẹ́ àwọn ìwé nǹkan tí a ṣe lè lẹ́ẹ̀nì yẹn nǹkan tá a ṣe lè lẹ́ẹ̀nì yẹn ṣé Tinubu sọ fẹ́ kó ń tẹ̀lé a fẹ́ kọ́ra wa tèmi Muslim a fẹ́ kọ́ra wa tí wọ́n bá béèrè ọ̀rọ̀ tí wọ́n bá ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kò wá òkè gbogbo aládé mọ̀ pé jíde òun ṣọmọ Yorùbá. àwọn àfáà ló máa lọ bá wà ní kankan yà sí. ẹni sùúrù náà gbogbo alámọ̀ pé jíde òun ṣọmọ Yorùbá so ẹ̀yin lẹ máa láàyè ṣé kò yé yín bẹ́ẹ̀ yẹn kò ń ṣọ̀rọ̀ ọjà kò ń ṣèjà náà. kò sẹ́ni tó bù náà mi ò ẹ jẹ́ ká ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa tó dábàá kan sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ a máa tún máa mọ̀rọ̀ lọ sí ibi tó jìn ní so ẹ jẹ́ ká mú bọ̀n ká sọ̀rọ̀ nípa ọjà ẹ má bínú ẹ tí ìṣẹ̀ṣẹ̀ ẹ má bínú mi ò ṣáà ti Muslim ní ṣẹ̀tìmá. ẹ kọ́ sùúrù náà àwọn àfáà báyìí ló yẹ kó jókòó báyìí ká bẹ̀rẹ̀ sí ka Kùránì kẹ́kẹ́ àyà sí. ẹ jẹ́ ká padà sórí ẹ bá wà ń bẹ̀ dípò ẹ má dá sétò ẹ má sọ̀rọ̀ pa ẹ̀sìn ẹ má sọ̀rọ̀ pa ẹ̀sìn everybody ó wà ní ẹ má bínú pé mo sọ̀rọ̀ lọ́dún ó ṣègbọ́n tí mo mí nìyẹn o ó ṣègbọ́n tí mo mí nìyẹn please ẹ fún mi 1 minute ẹ fún mi 1 minute ó ṣe lò ọmọ èṣù ẹ kọ́ sí tí nǹkan tí ń pọ̀ jù Christian báyìí fẹ́ wá gba àwọn ọmọ èṣù ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀ ọmọ èṣù ẹ yẹ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀ jíjẹ. Hello. Báwo ni wọ́n bá wa sọ̀rọ̀? ẹ gbọ́ mi ẹjọ́ ẹ fún mi 1 minute ẹjọ́ ẹ má bínú pé mo sọ̀rọ̀ lọ bíbẹ̀ ọ̀ bí mo gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kò ṣe nǹkan tí mo mí nìyẹn ọlọ́run pé mo mi fẹ́rẹ̀ sọ̀rọ̀ tó wá sọ pé ṣé wọn àwọn tó yẹ kán fi ìṣẹ̀ṣe pàdánù bí tán ní pé èèyàn kan ní Ìbàdàn kankan bẹ́ẹ̀ lèmi ní nǹkan yẹn ṣe wá sí mi lọ́kàn òun mo ṣe béèrè. Wọn kí ìjẹ̀ṣe pààyàn dànù wọn kí ìjẹ̀ṣe pààyàn. ọmọ èso ní pé OPC làwọn. Wọn kí ìjẹ̀ṣe ṣiṣẹ́ burúkú. so mo agree pé mo béèrè yẹn ní wrong way so ẹ má ó ti tán brother pé ó ṣe religious. ó ti tán mo kọ́ má sọ̀rọ̀ religion mo jẹ́ ká sọ̀rọ̀ tó jẹ́ ká máa ṣe program wa lọ àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ ibi àwọn tó ń ṣiṣẹ́ ibi ní kẹ́kẹ́ ká face mo ṣe rí nìyẹn àwọn tó ń ṣiṣẹ́ ibi ní kẹ́kẹ́ ká face. wíìnì eléyìí tẹ̀ ń chájì lọ́sàn-án yìí kí ló ń ṣẹlẹ̀ ẹ̀ ń jẹun ẹ̀ ń chájì. everybody ń para o alẹ́ ibi gan para gan bí mo ṣe wà yìí pẹ̀lú bí báwo ìbéèrè tí mo tẹ̀ ń gbọ́ yìí àwọn èèyàn tó ń pa eléyìí tẹ̀ ń jẹun ẹ̀ ń chájì ẹ̀ relax kẹjọ jẹ yìí náà. mi ì jẹun kókó náà ti ní mo ẹ̀kọ́ jẹun. chájì kó ìmọ̀ ẹ̀kọ́ chájì mọ́ mi lọ́sàn-án yìí kí ló ń ṣẹlẹ̀ ó ní ẹ̀dọ́ ti wá jà yín tẹ́lẹ̀. oníjẹ̀ṣe tẹ̀ sọ̀rọ̀ ló yẹ kó rí mi ló yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí. mo gbọ́ yẹn. so ẹ wá bẹ́ẹ̀ kí ni mo ní kú. ṣe rí ẹyẹ kì í jẹ́ kí ẹ̀wọ̀n kankan. ọ̀nà ìdí tẹ̀ sọ ọlọ́fẹ̀ẹ́ má bínú. wọ́n sọ̀rọ̀ kan fi hàn pé school is not a scam sometimes and some people they know the truth. nǹkan tí ẹni tó kọ ó jẹ́ Trump tó kọ kò kọ́ pé òun bọ̀ wá sí Nàìjíríà wá bá Muslim jà kò kọ́ pé òun fẹ́ wá bá ọmọ Nàìjíríà jà nǹkan tó ó state síbẹ̀ pé òun fẹ́ wá face bandit kí ló kan ìwọ tí ṣé bandit nìwọ ni tó bá ṣe pé wọn náà lẹ́gbọ́ lẹ́rù pé òun pààyàn kí lè rù bá ẹ̀ fún. ó sọ níbẹ̀ dáadáa ó ní òun tó bá jẹ́ ó lè strike immediately now ó ní òun fún gọ́ọ̀mẹ̀ntì ní time láti fix ẹnì kan máa wà níbì kan a máa sọ pé mineral resources lọ́fẹ́ wá mú kíní kan resources lọ́fẹ́ wá mú ẹnì kan sì sọ ní bíbá ẹ̀ mú
ó dìgbà tó bá gbébọn sẹ́yìn orí ẹ̀ báyìí àwọn á béèrè lọ́wọ́ ẹ̀ pé èdè ẹ̀ wọ́n gbogbo wíṣkẹ́ni ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé minerals sọ́ọ̀tì tó ń darúkọ yìí tó ní wọ́n wá kò níbo ló wà wá mú wọn débẹ̀ wọ́n fún wa lè ò tí fojú kan mineral resources òṣì tó ń pariwo kiri ó sí ibi tó ti ń pààyàn èèyàn tó ń gbọ́ pé wọ́n ń pààyàn mí kan ó sọ pé òun fẹ́ wá ẹ lọ́ fẹ́ wá invade Nàìjíríà. ṣebí ọ̀gá àwọn bá sọ̀rọ̀ tìtánà Sókótó pé if you fight Boko Haram you are fighting Allah. If the country is not useless, if the country is not, if tó bá yẹ pé the country is very useless, for kind of Sókótó yẹn ó yẹ kó ti gbé. Even Gumi gan yẹ kó ti gbé Gumi náà Gumi olórí gbogbo ti gbé ìlú mi kó o lè sọ̀rọ̀ kó back up terrorist kan máa gbé ẹ. Mo fẹ́ kọ́ máa negotiate pẹ̀lú àwọn terrorists lẹ́yìn tó bá negotiate tán after some months ẹ máa tún dé again ẹ máa tún negotiate ṣé bọ́ọ̀ ẹgbẹ́ kí n bèrè kan ìlú wo ló ti ń negotiate no tẹ́rù rẹ̀ ò bọ́ ti negotiate pẹ̀lú terrorist. àwọn ẹ̀wí tán US ọlọ Libya ṣáàdì tó ń ṣe kan ní Libya ni ọmọ yín mélòó ló ń lọ Libya lọ ṣẹ́rú. Ṣé mo pé àwọn ọmọ yín gba igbó wọ́n gba ọ̀nà wọ́n gbójú omi ọlọ́fi ṣẹ́rú ní Libya bẹ́ẹ̀ sọ pé wọ́n lọ síbẹ̀ yẹn wọ́n sì lọ síbẹ̀ lọ ṣẹ́rú lọ gba owó. Ọlọ́run ṣe káwọ̀ ọlọ́run ṣàṣẹ́wọ́ they still have better things more than you. Ọlọ́run tepo àwọn tí ò ní ìjọba nìyẹn ló ń tepo ń bẹ̀. Ẹ wá ní if Trump come ẹni tí ò ní Nàìjíríà gan dé tẹ́lẹ̀ náà if Trump come ló wá take over nǹkan school is not a scam o àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gbogbo ní ìsọ̀ tí wọ́n háì tí wọ́n wọ́n rí àwọn ọmọ ìyá sáká ní Sókótó fojú kàn. Àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀ àwọn ọmọ ìyá àwọn sọ̀tá ní Sókótó àwọn ẹlẹ́sìn ni. Ẹ ṣá àwọn Yorùbá ẹgbẹ́ wa kan sọ àwọn ẹlẹ́sìn ẹni tó bá máa ń follow Sahara news dáadáa àmọ́ pé is very legit overnight. Kwara State again. Ẹni tó bá ń follow Sahara news they still go there and still kill people. And you are there. Kò sí kan tó fẹ́ ṣẹlẹ̀ kọ́ máa wà. Ẹ̀yin náà wo láàrin nǹkan tí mò ń sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń kàn yín ẹ̀dẹ̀bílì pé ọ̀n ṣe kan èèyàn sọ fún yín pé within 24 hours ó ní òun fún yín ní days láti fix ìlú yín 24 hours sójà ń lọ sínú igbó ọlọ́dáná ṣubú wọ́n sọ wípé àwọn lọ sí káàmpù wọn bẹ́ẹ̀ náà ló ṣe easy láti wọnú káàmpù terrorist tó. Ẹ̀kọ́ máa with no proper information ẹ̀kọ́ máa bump into my tó ń sọ bẹ́ẹ̀ náà ara wọn náà ni ṣebí ó ti kó. Mo wá sọ pé 70% or 80% ọ̀dọ́ wa a máa ń wo American film a máa ń wo fíìmù dáadáa ẹ mọ̀ pé information of him tó bá fẹ́ lọ mọ́nẹ̀gò ò lè kú wọ́bẹ̀. Ok terrorist kò rí news Trump àbí òun máa wá dẹra lẹ̀ fún yín tẹ́yìn máa fi wọlé tẹ́ máa fi máa pa wọ́n nípa Sahara. Ọ̀nà méjì lọ̀rọ̀ Nàìjíríà pín sí o gọ́ọ̀mẹ̀ntì àwọn gáàlì ti sọ fáwọn ẹ̀kan sáfù. Ṣé ẹ mú àṣírí yìí ẹ wá ní ẹrẹ́ sọ̀gbọ̀n ṣe bí àwọn terrorist náà ló wà nínú military. The same thing ni one of these guys ni. Ìjọba gẹ́gẹ́ ẹ wá ẹ ń ṣe ẹ̀kọ́ tán ẹ máa ní sùúrù ẹ ti wá ní sùúrù ẹ wá tí wàá kó àbí àwọn gbèrè tí wọ́n fi platform wọn sọ pé tí wọ́n fún wọn dárúkọ ìgbà tó kidnap àwọn èèyàn àwọn wèrè yẹn wọ́n fi platform wọn sọ pé wọ́n ti rescue àwọn data boys. Rescue wèrè kò ọ̀ṣọ́ ìyá kan lánàá pé ó rescue ẹ̀ picture yẹn àti 2 years ago ni àwọn olórí burúkú. ẹni tó bí most of àwọn èèyàn mi báyìí they don't know how to use Grok they don't know how to use ChatGPT they don't know how to find the truth. Ẹlòmíì tó bá ti gbé picture níwájú ó ń gbé lọ́ntì ẹ̀ nìyẹn ó yẹ yín ó ń gbé lọ́ntì ẹ̀ ní ẹlòmíì kò mọ̀ pé nǹkan mi kan lè photoshop ẹ̀ ẹlòmíì ò mọ̀ pé ó ń photoshop kọ́ láyé ẹ̀. Ó yẹ yín gọ́ọ̀mẹ̀ntì gan lẹ́bọ̀ lẹ́rù. Kó ṣe pé gọ́ọ̀mẹ̀ntì lẹ́rù ẹ máa ń sí ìyàwó ẹ̀yin gan ẹ̀yin gan ẹ̀ ká gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ ni terrorist náà. Ṣé tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá ṣe terrorist ṣé wọ́n ní ti kápá wọn ni? Gọ́ọ̀mẹ̀ntì terrorist ẹ má lọ sẹ́yìn mọ́ gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ ni terrorist.
ẹ bá rí àwọn ọmọ ẹni tó bá wà ní láti ìgbà tí Trump ti sọ̀rọ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ti join American Army inú wọn ń dùn nípa àwọn bọ̀ Nàìjíríà wá ẹ̀ inú wọn ń dùn ni. òun náà Trump lè rán ọmọ Nàìjíríà wá ẹ ká sọ ìwé ni mo kí yín sá o ẹ ká sọ àtọkùnrin àtọkùnrin ẹ ká sọ. ẹ jẹ́ kí Jíte sọ̀rọ̀ lọ́nà ẹ ní sùúrù sà ẹ jẹ́ kí Jíte sọ̀rọ̀ Jíte ò tí sọ̀rọ̀ kó má dàbẹ́ ni pé Jíte ṣó fẹ́ sọ anything ni. Jíte ẹ sọ̀rọ̀ sà ẹ sọ̀rọ̀ ẹ continue sà. ó lè fọ́ àwọn lórí kọ́. ok Triple H ti ṣe tán. ok Adé Gold ẹ sọ̀rọ̀ ń tin yẹn má bínú. ẹ má bínú ta ìkọ́ tí mi kọ́ ní sọ sọ́rọ̀ yìí ni pé nígbà tí Amẹ́ríkà sọ pé àwọn ń bọ̀ gbogbo wọn fẹ́ assist àwọn Christianity pé kílíìsì yẹn nígbà tí tó wá dìgbà yẹn sì ló yẹ kó àwọn gọ́ọ̀mẹ̀ntì wá ṣe wàá sọ̀rọ̀ tí gbogbo àwọn aláìmọ̀kan náà àwọn tí ò kan fámìlì wọn ẹ bá rẹ́ni tó ń pa fámìlì ẹ̀ á mọ bó ṣe rí lára tó ṣe wàá sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ kí ni Amẹ́ríkà fẹ́ wá ṣe fún wa ṣé ìgbà ilé gidi nígbà tí wọ́n pa àwọn èèyàn ní Ìgàngán which is Ọ̀yọ́ state gọ́ọ̀mẹ̀ntì ò dá sí ńgbà yẹn Sunday Igboho jáde olóyè Sunday Igboho wọ́n jáde ńgbà yẹn tó di pé wọ́n sá lọ tó fi arrest wọn gbà tó lọ jólé wọn eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara lẹ́nujọ́ mẹ́ta yìí ṣé gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn wọn ò sọ̀rọ̀ ń pa ẹ̀ àwọn tó ń pa ní Plateau State every Sunday wọn ò sọ̀rọ̀ ń pa ẹ̀ ó wá ní pé Amẹ́ríkà pásítọ̀ tó sọ̀rọ̀ gan láyé tẹ́bárántí láyé Jonathan nígbà táwọn Boko Haram dé wọ́n fi bà ìjọba tiẹ̀ jẹ́ ni I'm sorry to say Yorùbá lè ní but èmi ò ní sí ìdí ìbàjẹ́ I'm not part of one of the religion or not teacher ẹ̀mí tó ń sọnù lójoojúmọ́ àwọn èèyàn kì í ṣe síkè wọ́n ṣàdìẹ wọ́n máa pa àwọn èèyàn tíjọba ọ̀dẹ̀ nílé sọ̀rọ̀ àwọn tó ń bọ̀ sí Nàìjíríà sójà gan tí wọ́n bí pé ókè nọ́mọ́nọ́mọ́ àwọn Amẹ́ríkà tó wá support pé kó lè mú àwọn pípọ̀ tó ń fa àwọn èèyàn àwọn terrorist yìí kó lè mú wọn kúrò kí ló ń tíjọba Nàìjíríà kan ò gbà pé kó wá that's my own question kí ni nǹkan tó wà ń bẹ̀ tí àwọn ló ń support àwọn bandit àti Boko Haram yìí àwọn tó ń pààyàn lójoojúmọ́ yìí kí ni nǹkan tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ní pa wọn tó fi support wọn pé Amẹ́ríkà sójà máa wá sí bíbá kí Donald Trump má dá sọ̀rọ̀ yẹn question tẹ́mi ń béèrè nìyẹn o. Who are these bandits? Which set they belong to? Over 77. Àwọn tó lè protect wọn pé ká má wàá pa wọn. Àwọn gúrùpù wo ni? So a lè yé wa. Ìgbà tẹ́ ti gba Muslim ticket ẹ ti mọ̀ pé bá ní terrorist alágbára díẹ̀ tó lè kúrò lẹ̀. Àwọn wo ló ń protest against bí ká má wàá pa terrorist? Àwọn wo ni tìbí ọ̀gá wọn ni Satan of Sokoto olùọ̀gá àwọn terrorist. Ẹ̀rù Shetima Bínkọ́. Gumi. Because of traffic lights. So àwọn wo ni wọ́n protect wọn because of their interest. We need to buy unloaded first. Torí ibi tá a bá sọ okùn òkè gùngùngùn kó má níbi tó ti gùn wá. So ibi tó ti gùn wá yẹn ni kẹjẹ ká trace àwọn ọ̀gá wọn ní Satan of Sokoto. Ó ní ìfìkí Boko Haram you are fighting Allah. Àwọn olówó ń gò èké sọ́lọ́ sọ propaganda pé wọ́n fẹ́ wá kó àlùmọ́nì. Ṣèbá àwọn Satan of Sokoto yìí náà ni àwọn Gumi. Àwọn náà ń ju propaganda yẹn síta. Pé ẹ má gbà ká Amẹ́ríkà wá wọ́n fẹ́ wá kó ọrọ̀ ajé yín ni o. Torí kíni? Torí kọ́ mọ̀mọ́ wá pa àwọn ọmọ ìyá wọn tó ń ṣe terrorist. So question tá a bá wá béèrè lọ́wọ́ ara wa ni. Àwọn wo ló ń ṣẹ̀dí terrorist? Àwọn wo ló ẹ ṣé bàbá mi ọmọbìnrin rẹ ajá fún yín mo rí sójà kan ọmọ Yorùbá ni láàárọ̀ èyí tó ń sọ̀rọ̀ pé wọ́n ní sójà àwọn Amẹ́ríkà sójà ń bọ̀ lórí tó fẹ́ kó sójà wá ṣé wọ́n sọ pé wọ́n fẹ́ wá jagun Nàìjíríà tí wọ́n fẹ́ wá gbèjà Nàìjíríà lọ́wọ́ àwọn tẹrọrìsì yìí
that's problem point ibi tí mo lọ gangan nìyẹn pé kí ni concern wa gangan wípé wọ́n fẹ́ wá gbèjà pé because number one ẹ wo àwọn èèyàn tó ń pa ní Benue State gọ́ọ̀mẹ̀ntì ò rí kankan sọ ti tèmi tó bá yẹ pé bàbá wa gan wọ́n kàn sọ pé àwọn pé Yorùbá ni wọ́n o bàbá wa náà jẹ́ ẹ̀yìn bàbá wa Bọ́lá Ahmed Tinubu Yorùbá ni wọ́n bọ̀ wọ́n ń dójú tì wá níta gan táwa gan ò lè sọ̀rọ̀ láyé Buhari a sọ pé àwọn bandits wọ́n ṣe pé ikú yẹn gan ò tó báyìí ẹja gbàgbé ẹ̀ but kì í ṣe agbára pé ẹ fẹ́ lo politics ẹ fẹ́ lo agbára ọba kọ́ ipò ọba kọ́ lẹ fẹ́ lẹ jẹ́ tẹ́ mo máa fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ó tiẹ̀ ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ kan ó ṣẹlẹ̀ sínú àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn kọ́ mọ bí ìkọ̀ yẹn ṣe ń rí lára nígbà tí a bá pa ọmọ ọlọ́mọ tó pa bàbá oníbàbá wọ́n sọ àwọn ọmọ ọlọ́mọ wọ́n sọ wọ́n di ẹni tí ò ní bàbá mọ́ wọ́n sọ wọ́n di ẹni tí ò ní ìyá mọ́ nígbà tí a bá ṣe owó kan yẹn ẹ̀ẹ́dẹ̀ ní dá sí ọ̀rọ̀ yẹn ọ̀dún nígbà tó jẹ́ pé ẹ̀wọ̀n lágbára àwọn tí Ọlọ́run rántí wa gbogbo wá gbèjà wọ́n lè mú àwọn pípò yìí ẹ lọ́ ṣe peacemaking pẹ̀lú àwọn bandit ní ètí ìgbọ́rú ẹ̀ ní for the history of Africa ní ìrírí. Ẹ̀rí understand ní gbogbo ìlú Africa Nàìjíríà ló wọ́ nǹkan tó ṣẹlẹ̀ Lebanon tẹ́ bá understand yẹ tó ṣẹlẹ̀ Lebanon tẹ́ bá understand nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ̀ understand nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà ṣe rí kí Trump tó lè sọ̀rọ̀ wọ́n ti ní evidence they have already seen the danger wọ́n ti rí kó tó lè sọ̀rọ̀ wọ́n ní satellite tó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà wọ́n dẹ̀ láwọn agent sí Nàìjíríà tó ń fún wọn ní information wọ́n ní the real fact wọ́n ní lọ́wọ́ so àwọn tó dẹ̀ ń protect àwọn Boko Haram wọ́n ní mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí ní terrorist mùsùlùmí ló ń sọ pé wọ́n fẹ́ wá kó àlùmọ́nì o kò ní gùngùn kó má níbi tó ti gùn wá so a gbọ́dọ̀ máa pariwo àwọn méjèèjì ká tú àṣírí wọn fún àgbáyé mo wo CNN lánàá ẹni kí ni wọ́n sọ wọ́n ní Nàìjíríà pé ó divide between two religion group Christian and Muslim pé àwọn Muslim wọ́n pa Christian wọ́n ṣe sọ ní CNN yẹn o lójú tí wọn kàtà bí àgbáyé nìyẹn pé Nàìjíríà control religion méjì ló wà bẹ́ẹ̀ Christian and Muslim so àwọn ìkẹ̀kọ̀ lọ́kọ́ bandit lọ pé ó yẹ lọ́ máa pa àwọn gúrùpù kan lérí ojú tó ti wò ní ẹ̀ so àwọn tó wá kọ́ gúrùpù yẹn tó lọ́ pa àwọn gúrùpù kan yẹn àwọn yẹn ló wá ń pariwo ó sì pé wọ́n fẹ́ kó àlùmọ́nì yín ìkẹ́kẹ̀tẹ̀ tó ń sọ pé torí pé Dangote fẹ́ increase production pé wọ́n kàn ń sọ̀sọ́kúsọ láti protect pé ẹ fẹ́ islamize Nàìjíríà systematically díẹ̀díẹ̀ tẹ́ bá lọ ẹ lọ ṣe case study nẹ́bà náà kẹ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyé ṣe ẹ lọ sí Iran ẹ lọ wo báyé ṣe díẹ̀díẹ̀ báyé ṣe nìyẹn àwọn elédè ti rí danger yẹn pé wọ́n máa commit genocide tẹ́lẹ̀ báyé ti wipe out gbogbo àwọn terrorists yẹn kìíní yẹn máa continue for another 10-20 years ni so and we have to do something so America máa bọ̀ kọ́ wá gbé base síbẹ̀ èmi support yẹn. Baba Gold, Mr. Ade Gold, ṣe ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ṣé fẹ́ sọ sí lórí sà? Ṣé mo pé nǹkan tẹ́mi kàn lè sọ ni pé kí ọlọ́ọ̀ba lólùgbèjà èyí pé ogun má ṣẹlẹ̀ kí wàhálà má ṣẹlẹ̀ because ogun ò tí ṣẹlẹ̀ gan-an ẹni tó ṣẹlẹ̀ Nàìjíríà kan tó kú lọ ọlọ́mọdé ká rí wàhálà tèmi nìyẹn nǹkan tó ń sọ all right but nǹkan tó ní kan sọ ni pé aláìmọ̀ kan àwọn ọlọ́mọ máa sọ pé wọ́n bó wá gbèjà wọ́n bó wá ṣe kíní kan wọ́n bá kó kíní kan bẹ́ẹ̀ ni ilé àṣàyédè òkùnkùn náà sọ̀rọ̀ pé kí Amẹ́ríkà máa bọ̀ mélòó lágbára tó ní òkè ẹ mú àwọn èèyàn Gumi wà ń bẹ̀ láti jọ yìí nǹkan tó ń bà mí lẹ́rù jù nìyẹn bíi tí ni Muslim tó prosecute ní Nàìjíríà yìí that's my own problem ibi tí mo ti mọ̀ pé àwọn ìjọba yẹn wọ́n ń ṣèkà nìyẹn ẹni tó lọ ń bá àwọn bandit lọ ṣe mítì nínú igbó mú látijọ́ yìí kẹsàn pé kó mú ẹ ti mọ̀ pé òun ni ọ̀rẹ́ mú Nnamdi Kanu ẹgbẹ́ síbẹ̀ yẹn látijọ́ yìí Sowore tó tún ṣe president ẹ tún lọ arrest yẹ dáná òde yìí ẹ tún mú Sowore ní Lagos State ẹ tún mú wanted pé òun ló kọ́ sí táwọn èèyàn fi wá ṣe protest ní Òròṣòkì Sunday Igboho ẹgbẹ́ wanted sórí ẹ̀ látijọ́ yìí ẹ jẹ́ fi àwọn Haúsá mélòó náà ti prosecute ní Nàìjíríà ẹ sọ fún mi.
kò sí o. Wọ́n Nàìjíríà. Wọ́n kọ́ sọ pé wọ́n Nàìjíríà. We are not one Nàìjíríà. Hausa ló ní Nàìjíríà. Hausa ló ní Nàìjíríà yẹn. Ẹ sọ̀rọ̀ kan ẹni pẹ̀lú ọmọ Hausa ló ní ìjẹ́. Nàìjíríà. Kò sí nǹkan tó kọ Ọlọ́run pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láyé o. Ó sọ pé ara Hausa ló ní Nàìjíríà, Hausa wèrè mọ́. Ìran Hausa gan gbọ́dọ̀ sọ̀rọ̀ ní dáhùn Fúlàní ti sọ̀rọ̀. Fúlàní kí lè ń sọ àti 18th ní Fúlàní ti wọ. Ìran Hausa gan gbọ́dọ̀ sọ̀rọ̀ bí Hausa tí Fúlàní ti ń sọ̀rọ̀. Àní Nàìjíríà sí àmọ́ history àdẹ̀rẹ́dẹ́ àti ka anything. Àgbà tẹ́nìkan sọ ń gbà yẹn pé if you want to hide secret from a black man, put it in a book. Ṣé ó parọ́ ni? À ń sọ̀rọ̀ bíbá yìí pé Hausa gan ara ni wọ́n. They are also clamoring for àwọn òṣìṣẹ́ Hausa Fúlàní o. Wọ́n ti ń pera wọn lọ́tọ̀ jáde ń sìn. Wọ́n gbà tẹ̀sí ẹ̀ ń bá governance ẹ̀mọ ìbọn ṣe jáde bíi wèrè. Wọ́n yìnbọn méjì sókè lẹ́kọ̀ọ́. Gbogbo yín sáwọlé. Àwọn ọlọ́ngbà mọ́tò ni. Ọlọ́ngbà mọ́tò lọ́wọ́ ọlọ́pàá. Gàtó yára ní kí mílítì wá take over. Mílítì ò dá wọn lóhùn. Wọ́n lọ mú Russia flag. Wọ́n bẹ̀rẹ̀ sí kùn káàkiri. Ẹni tó bá wọn rán Russia flag yẹn náà. Wọ́n lọ ká. Wọ́n lọ kó gbogbo wọn tì mẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tán tí wọ́n mọ́ di ìjọ́ kejì làwọn wèrè tún lọ tú wọn lẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé òfin níbẹ̀ yẹn. Bọ́tà a lè sọ torí bí wọ́n ṣe structure wọn Fúlàní ti gbé sèré lọ lé wọn lórí ń bẹ̀. Wọ́n ní pólíìsì tí wọ́n ń bẹ̀. Pólíìsì wọ́n sì arrest tírọ́ọ̀kì ọtí níjọ́wọ́ ń bẹ̀ yẹn tán lọ dá ọtí yẹn sí gbó. Wọ́n ní Isba. Kiri lọ́nà ni. Aláwọ̀ yẹn láàjẹ̀ ń dà láti gbalẹ̀ ẹ̀yìn sọ pé resources. Níbo ni resources wà tí ò bá ṣe inú ilẹ̀? Tí bá ṣe pé ẹ̀pọ̀ náà. Àná Yorùbá ẹ̀mí gọ̀ bí n sọ pé àwọn Nàìjíríà kí tẹ̀ sọ lápapọ̀ ọgọ̀ ọmọ ẹlòmíì gọ̀ gan. Ọgọ̀ gan. Amẹ́ríkà ò bá wá dá sí kíní. Kíní yẹn máa continue for another 20 years. Forever tẹ̀lé ta ló fẹ́ gbà wá. Àfi tó bá gbára wa àwọn àtàdé fẹ́ gbára wa yìí. Ṣé bọ́ọ̀ lọ yẹn sọ? Ìbọn la kàn ń fẹnu sọ yìí tó yẹ pé kò tẹ̀ tí ì dogun. Lọ́yìn. Ẹ lọ máa wo àwọn tó against ìtàn sọ pé wọ́n fẹ́ wá wo àlùmọ́nì ẹ lọ máa wò. Àwọn ṣèékì wọn, àwọn bíi Gúnmi, bíi Sétánì, Sókótó, àwọn náà ń condemn ẹ̀ torí wọ́n ní agenda. Àwọn fún sójà wọn ló dẹ̀ wà lóko yẹn fún sójà. Insecurity yẹn lọ́wọ́ fi ń jẹun. Ṣé bí wọ́n fi ń jẹun tó fẹ́ gba ilẹ̀ yìí? All agenda. Adọ́fẹ́ gbalẹ̀ yìí. Ọlá ń sọ náà, all agenda plus insecurity lọ fi ń jẹun. Dìmọ̀ tó fi tán negotiate lówó wọn pọ̀ sí. Lọ́dẹ̀ ń túbọ̀ báwo lẹ́yìn sọ lọ́ ń gbalẹ̀ sí. Ẹ̀rọ máa check ní. Wọlé ọmọ wọn wọlé sí wọn lára ni. Ní Palestine, a terrorist tó bá ṣe lọ commit crime, Palestinian government máa ń sanwó fún wọn. Bóyá terrorist kan lọ commit crime báyìí, ó lọ sínú iṣẹ́ ó pààyàn, wọ́n wá mú, wọ́n tì mọ́lé. Àwọn fámìlì ẹ̀ ìjọba tẹ Palestine ló máa sanwó fún. That same thing ló ń ṣẹlẹ̀ Nàìjíríà. Gbogbo àwọn terrorist yẹn gọ́ọ̀mẹ̀ntì ń sanwó fún wọn. Díẹ̀ bó ṣe máa ṣe nìyẹn. So a lè mọ fún wọn confidence pé tó bá kàtẹ́ lọ dáràn, òun ní ìjọba tó bá tẹ́kì àwọn èèyàn ń. Ẹ lọ sí Pakistan, the same thing ṣẹlẹ̀. Ní about 4 months ago, àwọn kan lọ sí India nítorí center kan. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn lọ rẹ́rẹ́ in the name of Allah. Kí ni India ṣe? India lọ ó bọ̀m̀bù mọ́ṣáláṣí mẹ́sàn-án ló bọ̀m̀bù. Kan jà ń táìmù yẹn. Pakistan government ó ń sanwó fún àwọn terrorists yẹn. Government àwọn sójà wọn wọ́n ti máa ń dúró ya fọ́tò báyìí. Ọmọ èṣù ẹ má bínú ọmọ èṣù tẹ́ bá tiẹ̀ tún wò dáadáa ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ká tiẹ̀ fi àwọn yẹn lẹ̀ pé òkè ọ̀yà náà wà. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Sudan. 80% of people in Sudanese, they are Muslim. UAE dẹ̀ lọ ń pa wọ́n síbẹ̀ yẹn every day. Wọ́n pa àwọn bíi 2,000 last week. 2,000. Wọ́n ń bẹ́rí àwọn èèyàn láàyè lóòyẹ̀. Wọ́n ti kẹ́lẹ̀ ẹlẹ́ wọn ṣe máa wọ̀ bẹ̀. Wọ́n á di woman yẹn pẹ̀lú ọmọ méjì. So tẹ bá sọ pa ẹ̀sìn aláàgbá ni. So nígbà tí àwọn religious leaders yín ò lè jáde kán condemn act yẹn definitely supported by your religion. Yes. Àwọn máa sọ níjà ò lẹ ti gbọ́ kí Christian dá extremist kalẹ̀ pé extremist eléyìí o group eléyìí o
M23 ń bẹ ní Congo tán pa àwọn èèyàn bíi wèrè ní Congo RSF ló ń pa wọ́n ní Sudan yẹn name it IC wà ń bẹ gbogbo àwọn religious àwọn RSF yẹn náà Muslim ni wọ́n o. Muslim ni alágbára náà ni gbogbo wọn ṣe. ṣẹlẹ̀ wọn tẹ́lọ̀rì tó wà káàkiri gbogbo olú tó yẹ. ẹ sọ pé ẹ lọ mọ́ta. àwọn ọlọ́pàá fi ṣe ethnic cleansing bọ́jú ṣe ń Sudan. ethnic cleansing ni. sọ nìyẹn na Islam ọfẹ Islamize Nigeria. if you look at that Sudan ló ní bí 70% gbogbo gold tó wà ní gbogbo Africa. Sudan ló ní gold. kúrè ẹyẹ wò bàtà ń ṣe Odùduwà nation àwọn wo ló èké ń ṣe ẹ. àwọn Muslim. àwọn Muslim ní Muslim torí atrocity tó ń commit tá a bá gbá Odùduwà nation wọn lè rí irú ẹ̀ mọ́ kò ní sí irú ẹ̀ mọ́. Muslim ló èké ń ṣe Odùduwà nation náà kì í ṣe Christian Muslim ni àwọn Christian pọ̀ tó ń support wa. mention point kan tí mo sáré fẹ́ dá sí kí gbogbo ilé àkọ́kọ́ kó fẹ́ jẹ́ kí a ní mo fẹ́ ká wọnú ìtàn Nàìjíríà fún rẹ̀ ní ráńpẹ́ ṣe mọ ikọ̀ bí ẹ sọ point kan tíyàn ò bá mọ̀ ìtàn Yorùbá lábà àròbá bọ̀ tó wá ṣe ní láàánú pé àròbá bọ̀ wá sí mọ́ and the challenge tó wọ́n ṣẹlẹ̀ báyìí ni pé history fún rẹ̀ ń repeat rẹ̀ history is repeating itself. Ìgbà tí Fúlàní wá sí náà ti ń gbà ẹ́ ogun ẹ̀sìn náà lọ́jà that's jihad 1804. So èèyàn tó bá sọ wípé Hausa ló ní náà I serve in Adamawa State University kì í ṣe Hausa ló ní náà tí o Fúlàní ló ní náà. Most of the authority tó wà náà Fúlàní ló ń control and àwọn tó wà ní red Senate Fúlàní ní major seats ní House of Rep House of Senate wa and the truth of the matter ni pé àti bẹ̀rẹ̀ làwọn ti ní agenda because àwọn òbí ń gbàgbé ìtàn wọ́n pé ọmọ tuntun léèrè wọ́n máa sọ fún ibi tó ti wá ibi tó ti ṣàn wá irrespective ibi tọ́mọ yẹn tán bá àbí sí ọmọ yẹn wọ́n dẹ̀ máa fún make sure pé wọ́n ṣí lójú nǹkan tí wọ́n máa ṣe agenda of 30 years ago àwọn yẹn nílẹ̀ wọ́n ní máa bọ̀ẹ́lẹ̀ and African countries that people are in the presence these issues ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ because these people I can just call them as vagabonds but despite the fact that they are vagabonds they are also intelligent and they have what we call foresight now ká mo wá sí ọ̀dọ̀ tí wá bí tí mo rò pé a ti kú tó di pé Trump ń bá wa ń sọ òun ni pé àwa fúnra wa ò tí ì sọjí láti mọ̀ pé ẹ̀tọ́ wa ní àbẹ́lẹ̀ òun ṣẹ̀tọ́ wa gbogbo wa lápapọ̀ àti èmi inclusive à ń dúró de mẹ̀sáyà kan táwa gbà wá láìpẹ́ mẹ̀sáyà ló máa gbà wá mẹ̀sáyà ló máa gbà wá kò séèyàn tó ṣe tán àti sọ wípé òun ti ṣe tán ikú nǹkan tí Nàìjíríà ń fèsì lẹ́yìn USA Donald Trump tó lóun bọ̀ wọ́n fèsì pé wọ́n and that was all led to 1776 revolution in America. France ó fèsì tiẹ̀ and that's what led to revolution in France too. That's so in all this country gbogbo àwọn ìlú ìran ti fèsì challenge kan sí èkejì but ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ìgbà tí wọ́n fèsì ẹ̀ kò séèyàn tó wá gbà wọ́n kalẹ̀ ìgbà kan ní Germany sọ wípé òun fẹ́ máa pa gbogbo wọn pé ìlú jẹun nìkan lòun mọ̀ mọ́ bóun mọ̀ lù mí àwọn pípé fúnra wọn èèyàn wọn fúnra wọn ni ó dìde pé kíní à ò fẹ́ but ní Nàìjíríà a ti ti politics for a lot of things tó máa ń sọ eléyìí ẹni àṣọ ṣẹ̀rí Nàìjíríà ní France ìdí kan náà sọ Nigeria does not belong to anybody. ẹ ṣe ọṣẹ mọ̀ pé ká gbọ́dọ̀ ilé ká pín kó kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. ẹ mọ̀ pé USA ò sọ èdè báwo fún la ti máa kó ìlú jọ empire ẹ wá lọ fún wọn ní ẹ wá lọ sí 5,000 mile away ẹ wá fi sí France tẹ́ ẹ sọ yẹn sàwọn ẹ lè lọ Google ẹ̀ àwọn èdè mi wà nínú France èdè mi wà nínú Germany èdè mi wà nínú USA currently mi ò sí Nàìjíríà but tí yóò bá débi bíi o ò ní mọ̀ pé èdè nǹkan tó ṣẹlẹ̀ ni pé báwa ṣe ní English as general language wa àwọn náà ní èdè tó jẹ́ general language ẹ lè Google USA fún rẹ̀ USA báwa ṣe ní Europe náà lè ní bá general language orílẹ̀ wọn
kí náà fi èdè òyìnbó ṣe lórí ilẹ̀ wa kò lè work Nàìjíríà lè work for anybody kàn pín. No solution. Mo fẹ́ bèrè ni pé ẹ lọ gbé Jésù wá síbẹ̀ ẹ gbé bẹ̀rẹ̀ wá sí Nàìjíríà kò lè work. ní òye tèmi pínpín ò sọ́ọ̀bù ìṣòro Nàìjíríà. Pínpín ló máa sọ́ọ̀bù ẹ̀. Tí wọ́n bá pín ìbéèrè tí mo fẹ́ ìṣẹ́jẹ́ kó ṣàlàyé kan tó máa sọ́ọ̀bù ẹ̀ ó yá ìṣàlàyé kan tó máa ẹ ṣé sà. Now tí wọ́n máa ń sọ̀rọ̀ pínpín nǹkan tá a máa kọ́kọ́ béèrè ni pé kí ló fà á tá a fẹ́ fi pín kí ni ìdí. Now tó bá jẹ́ wípé same issue yìí ni ìdí tá a fẹ́ fi pín now gbogbo àwọn tó wà ní olórí ní Kaba system mi tí Nàìjíríà bá pín lè rí ẹ̀tọ́ Nàìjíríà ní in terms of ipò kò lè kan ẹ̀yin kò lè kan èmi o because sínú ẹ̀tẹ́lẹ̀ gbà tán máa pín lè síbẹ̀ gbà tán máa pín. Bẹ́ẹ̀ ni bọ̀dà àwọn èèyàn wá lè ní peace. Àbálẹ̀. Now tí ìwà inú àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ò bá ti change then kí ni èrè táwa fẹ́ padà jẹ́. Ó máa change báwa ara wa ni a máa para wa ni a máa bára wa jà ní. Ẹ fẹ́ lọ ní Haúsá lọ́mọ bá wọn ní Haúsá pé Nàìjíríà ò dá ní. Mo bá fẹ́ bèrè lórí Haúsá pé fẹ́ lọ jà pé Nàìjíríà ò dá àbílẹ̀ Ìgbò lè máa gbà lọ. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Tẹ́ bá ń sọ wípé a máa bá wọn jà. Náà Tinubu sọ̀rọ̀ kan, èmi ò ṣe fásitì. Àwọn ará wa la máa bára wa jà. Lẹ́sọ̀ àjàjà kan sì wọ́n lè kó Haúsá wá láti Haúsá kó wá parí ilẹ̀ Yorùbá. Wọ́n lè mọ Ìgbò wá kó wá parí. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé a máa bára wa jà mọ́ accept. Now mo wá fẹ́ fa point kọjá àjẹkẹ́ dá mi lóhùn kan tí kinní ò ti fi ṣẹlẹ̀. Tinubu bèrè ó sọ kinní kan, wọ́n sọ wípé òun yọ owó subsidy. Ó lóun dẹ̀ ti increase allocation. Ibi mo ṣe fáǹsì Tinubu ò fẹ́ máa tún rò bí mo kó òṣèlú wọnú ẹ̀ but fáàtì kan òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń dìbò. Ó lóun yọ subsidy. Ó ní òun dẹ̀ ti increase allocation fáwọn state government. Now ó ní ẹ lọ di gómìnà yín mú eléyìí tí ò bá wá fi owó allocation túlù ṣe. Àtẹ̀báwò ìlàjì gómìnà ìmí ò tí ì san wages minimum wage tí Buhari fún rẹ̀ sign tó jẹ́ 33,000 ká máa ti sọ ilé tí Tinubu sign tó jẹ́ 70,000. Yes sir. Ẹ̀yin dúró ẹ̀jẹ̀ ẹ máa dárúkọ state yẹn. Ẹ máa dárúkọ state tó ti san minimum wage. Ẹ̀yin máa parọ́ ẹ máa gbé propaganda àárọ̀. Ẹ hold on bàbá ẹ hold on. Ní 2021 kí Tinubu tó wọlé. Tẹ bá fẹ́ kọ́ 4 bedroom, èlò lẹ fẹ́ kọ́ 4 bedroom ní. Ẹ máa gbúgbò àwọn séètì yẹn ṣe bí ẹni lẹ́kọ̀ọ́. Ẹ ó dọ̀ ẹ lè má ta Tinubu fún wa bí báyìí náà. Ẹ lè ta Tinubu fún wa bí. Ẹ̀yin láì tẹ wà yìí. Ẹ tẹ̀ máa dá wọn lóhùn. Ṣé àwọn gómìnà wà protest ilẹ̀ Ìgbò wà protest security ni? Ìgbò bá ṣe protest Yorùbá ò ṣe Haúsá ò ṣe Haúsá bá ń ṣe Yorùbá ò ní ṣe Ìgbò ò ní ṣe báwo ló ṣe fẹ́ wọ́ọ̀kì? We are not the same people wa kì í ṣe kan náà. Ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ Yorùbá lè parapọ̀ ká ṣe protest. Tẹ́yìn Yorùbá nìkan bá dá protest kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe kò sí anything tẹ́ fẹ́ ṣe. Gbogbo ìjọba tẹ́ ń wò yẹn wọ́n ṣe pé bá tribe kan ló wà ń bẹ̀. Every tribe ló wà nínú ìjọba tó wà lóde lẹ́nìí. Ìgbà tó máa pa àwọn èèyàn ọmọ tó lọ pa ní Lẹ́kì yẹn ṣé wọ́n ń wojú Ìgbò kan wojú Haúsá ni. Ìbá pa Ìgbò wọ́n pa Yorùbá síbẹ̀. Bọ́tẹ̀ tẹ́ bá rí pàtì tó kàn wá bẹ̀ ni pé tí bàbá yẹn sọ ń sàlẹ̀ ẹ má sọ ń ta mọ́ o. Gbogbo àwọn táwọn APC propaganda máa ń sọ nìyẹn pé Tinubu kówó fún gọ́vnọ̀. Tó bá fẹ́ kọ́ 2 bedroom 3 bedroom ní 2021 or 2022 kí Tinubu tó dé wàá cut to your taste at the tone of 10 million naira. Today that same house tó bá fẹ́ kọ́ roof lásán gan 10 million ni. Ẹ hold on now ṣe fẹ́ kọ́rọ̀ lẹ́jẹ̀ ẹ hold on mi ò ní ẹ̀dín sọ̀rọ̀ ẹ máa continue ọ̀rọ̀ yín but ẹ hold on ẹ gbàlàyé tèmi náà ọ̀sẹ̀ tẹ́ bá sọ gbogbo nǹkan 68 people ló ń wò wá gbogbo nǹkan tábàdé máa sọ ká máa fast check ẹ̀. Now in the history of pé o fẹ́ sanwó fún governors allocation tó fẹ́ fún wọn it has to increase cause àwọn náà gbogbo nǹkan tán rà tán bá fi ṣe allocation tán bá fi ṣe project ó ti triple nígbà tó ti gbé dọ́là lọ sí 1.5 so bíkọ̀ inú ìwé lẹ máa rí mo sọ fún yín sí pé màá kọ́ 3 bedroom 4 bedroom at the rate of 12 million kí Tinubu tó wọlé ìgbà tó dẹ̀ ti wọlé tó ti bà currency jẹ́ tó gbé dọ́là lọ sókè tó gbé epo sókè mo lè kọ́ ilé yẹn nísìnyí bí pẹ̀lú 40 million ni màá ná
máa fẹ́ kọ́ ilé yẹn. So the project that you are doing today, it will increase inú paper, but in terms of what owó yẹn is still the same. Allocation is dividend. In fact, olófun ní lowest allocation in history Nigeria bá ti ń sọ̀rọ̀ yìí. But ẹ máa sọ ọmọ máa ṣe APC damage control. Ọmọ máa sọ fáwọn èèyàn pé kọ́ lọ ó di gómìnà wọn àbáńtẹ́kù. Ṣé gómìnà ló sọ pé subsidies gan ni? Àbí gómìnà mélòó ni Tinubu pè jókòó? Judiciary mélòó ló pè jókòó? Senate wo ló pè jókòó tó fi sọ pé the era of subsidies gone? So ti sọ ẹ̀yìn kò tó máa sọ era of subsidies even gone. Man is a dictator, is a criminal in case, is a criminal in obvious. Ó lè ṣe gbogbo ẹ̀ ó jẹ lọ, ẹ̀tún wa máa sọ pé ó gómìnà, ó lè wà lókè, orílẹ̀ èdè ti ń bàjẹ́, tó lè bá wà lókè. It's a clever road. Kí kìíní ṣe jalè, tí olóbùkún Kogi ṣe jalè, kán ní kán gbẹ̀yìn ẹ̀ ságbà, àbí kán lọ bẹ́rí ẹ̀ sógun, tí ẹ̀rọ káwọn míì máa jalè ni. But wọ́n jalè lókè, wọ́n á ń béèrè pé kán lọ bá gọ́vnọ̀. Ṣé ìyá tó ń ta lọ́jà ní lọ bá gọ́vnọ̀ ni? Ìgbà Jonathan, ṣé Jonathan ò fọ́n gọ́vnọ̀ lò àbí gbọ́ Ọbásanjọ́? Ayé tí wọn náà láti gbọ́ gbogbo àmì ìṣẹ̀ gọ́vnọ̀. Ayé tí wọn láti gbọ́ gbogbo àmì ìṣẹ̀ gọ́vnọ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo ẹ̀sẹ̀ Coastal Road. Coastal Road yẹn ṣe bọ́nà yẹn ló líǹkì sí ibi tẹ́ ti ń talẹ̀ plot méjì ní 7.2 billion. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí. Béèrè tí mo fẹ́ béèrè tí mo fẹ́. Bàbá ẹni sùúrù ẹ̀jẹ̀ má bínú ẹ̀jọ̀. Àbẹ́ bí ìfẹ́ sọ̀kọ̀ lọ́wọ́ yìí. Torí ẹ̀ ń sọ̀pọ̀tì Tinubu ń sìn má bínú. Ní mo fẹ́ ka àwọn stéètì mẹ́ta kan fún yín. Bá ka stéètì mẹ́ta fún yín tí Tinubu bá fún ọ lówó ń bẹ̀. Torí pé ìṣòwò ara wọn náà fi ń sanwó stéètì wọn. Àkọ́kọ́ mú Ọ̀ṣun state which is PDP. Torí pé kò wọlé mẹ́ẹ̀. Òun kọ́ ló ń sanwó àwọn Adélékè family. Ló sanwó fún 6 months. Fáwọn òṣìṣẹ́ ní state yẹn. Ẹ̀rẹ̀jọ̀ fún wọn fún ọ ní allocation. Number 1. Number 2, Abia State. Hello, Ube. Governor here is the Labour Party. Ofura no sanwó wọn. Number 3, which is Anambra State. Apuga. Àwọn ló sanwó wọn bẹ́ẹ̀ ẹ̀hún state wọn náà ná. Wọ́n fún administration kankan. Now, ẹ̀yin sọ̀rọ̀ Tinubu. Nígbà tí ẹ sọ̀rọ̀ Tinubu ń sìn, ṣé àwọn èèyàn téèyàn wà ń lù ú sìn pé òkè wọ́n ti bù fún yín kátẹ́mọ̀ pé òkè ẹ ti ẹ̀ wọlé lóòótọ́ torí bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ báyìí tí ń sọ̀rọ̀ pé APC nìyí pátì lẹ́yìn ń dìbò fún kì í ṣara wa ó ṣe rí lára mi lèmi ti parí bàbá yìí ó ṣe rí lára mi abẹ́lẹ́ wọn ní ìkúra wo kó mọ bó ṣe ń rí. It's our president we know. It's our president. As a Yoruba. And Tinubu will do 8 years. Àmọ́ yẹn. Àmọ́. Ó máa ṣe tiẹ̀. Ọlọ́run ní gbẹ̀mí lẹ́nu ẹ̀ lágbára lọ́wọ́. A ṣe àdébẹ̀. But Tinubu nígbà tẹ́ yọ subsidy. Kí ni àǹfààní subsidy tẹ́ yọ Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ tó fi mú wá lára náà ni? Wọ́n subsidy gbọ́dọ̀ fún yín láǹfààní. Òbí dandan kó ṣe yín láǹfààní náà. Ẹ jẹ́ kó ṣọdún mẹ́jọ tó bá tẹ̀ ti parí. Ẹ jẹ́ kí wọ́n kúlẹ̀ náà bàbá. Nígbà tẹ́ yọ subsidy láyé Buhari à ń pariwo èlò là ń ra petrol ńgbà yẹn. Ṣé Buhari yóò subsidy fúnra ẹ̀ nígbà tó ń wọlé? Nígbà tí Jonathan wọlé ẹ̀yin náà lè máa gbé Jonathan ṣépè. Everybody lọ fún protest ńgbà yẹn. Protest táwọn èèyàn ń protest láyé Jonathan táwọn èèyàn lè ṣe mọ́ sí tó ń tí a ga sí wọn. Adébóyè ó 1 million march against Jonathan. Nígbà tí wọ́n gbogbo wọn lè sọ̀rọ̀ mọ́ báyìí kí ló dé tí gbogbo jẹ́ pé àwa Yorùbá yìí nìkan náà ní wàhálà wa gan. Nǹkan tí mo àgbà sọ pé bàbá Ọbásanjọ́ pé wọ́n burú ni bàbá Ọbásanjọ́ wọn ò burú wà láì ìjọba wọn ẹ wo kan tó ṣẹlẹ̀ nígbà yẹn sà tó bá pẹ́ ní bàbá Ọbásanjọ́ ní wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn ni wọ́n ní láti ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká dọ̀bù sáàpù please o. Ẹ má jẹ́ kó fún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá o please. Ẹ jẹ́ ká dọ̀bù sáàpù. Ní Bayelsa State ní ìlú Tìmáyà gangan ẹ wo kan tó bá ṣẹjọ́ fún ọbẹ̀. Ó ní adìyẹ gan kọ́ sọbẹ̀ díẹ̀ rú. Ṣé wọ́n ṣe ń bẹ̀rẹ̀ kí ló wá ṣẹlẹ̀ ní Borno? Kí ló ṣẹlẹ̀ ní Plateau State? Kí ló ṣẹlẹ̀ ní Benue State? Kí ló ṣẹlẹ̀ ní Katsina and Kaduna State, Ekiti State? Kò sí di ìwé ìsáyà Nàìjíríà táwọn fi kúrò dìde kí ló ń ṣẹlẹ̀? Fẹ́ẹ́ tún lọ bá wọn ṣe meeting for that matter.
adé sọ̀rọ̀ kì í sẹ́ran náà pa náà. téèyàn bá ti adìẹ ẹni sùúrùsà ẹ má bínú téèyàn bá ti adìẹ nínú ilé ẹ̀ ìjọba bá fẹ́ pa adìẹ ní dísẹ́mbà kan àrò ẹ lára ká má sọ pé ọmọ ènìyàn tó mọ̀ pé ò ní rí mọ́ láyé mọ́ ẹ dẹ̀ máa pa ó dẹ̀ ní rísì tẹ́ fi pa wọ́n ẹ sọ rísì tẹ́ fi pa wọ́n fún wa. ẹ jẹ́ ká jọ mú sáà pé F1 444 please. ok rísì tó fi pa wọ́n àbí. F1 kò ń ṣe Tinubu ló ń pa wọ́n ni kò ń ṣe Tinubu ló ń pa wọ́n. bàbá jíjẹ má sọ òdì ẹ má sọ òdì wọ́n máa rò pé bóyá ẹ ń sọpọ́tì kan tó ń sọ ni. ẹ má sọ ọjà ṣàìdì ọ̀rọ̀. bàbá rẹ̀ kiri ìjọba tó ń ṣe mítì pẹ̀lú tẹ́rọ́rìsì tó ń negotiate pẹ̀lú. ọ̀rọ̀ yẹn bá ti lọ máa káàkiri ní kọ́kọ́ mọ̀ pé ìgbà tẹ́ ìmọ̀ kan sọ ni pé gbogbo ọ̀tá ń sọ yìí wọ́n ní kò ṣe mítì pẹ̀lú terrorism tẹ́lẹ̀. ìgbà tẹ́ ìmọ̀ kan sọ ni pé ẹ jẹ́ ká máa sọ nípa pípa tó ń ṣẹlẹ̀ sí àwọn Christian ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nítorí ohun. mo ti join APC o ẹ má bá fèsì mi sikẹ́tì ẹ fèsì mi o APC ni mí sìn. ṣẹ̀rẹ̀ ẹ̀yin kẹ́ èmi o. ẹgbẹ́ ìjẹ̀kọ́ jẹ iṣẹ́ pọ̀ táwọn ti gbé iṣẹ́ pẹ̀lú ìrọ̀lẹ́ láì wọ̀ o. ẹ̀ ń ṣe APC adébóyè ṣe ọba ti iṣẹ́ pẹ̀lú ìdí ẹ má sọ̀rọ̀ o. sarcasm ni ẹ jẹ́ ká protest against ẹ̀ àwọn olùgbàdàn bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká protest. protest against president wa. ẹ jẹ́ ká protest against ẹ̀ náà ṣáà àlẹ́ kúrò. wọ́n ló ń ṣerú ẹ̀. nǹkan tó ń dùn wọn la fẹ́ sọ. wàhálà ìjìtè wọ́n kì í ṣe máa sọ̀kọ́ tó ń dùn ṣé òun ló ń pè láti. òun náà mo sọ pé bá ṣe pẹ̀lú ní ẹ má sọ̀rọ̀ o. ṣé kí jẹ́ kí sọ̀rọ̀ kọ́ bá ṣe pẹ̀lú ní o. ẹsẹ̀ ń lọ ibi tí mò ń lọ ibi tí mo fẹ́ béèrè mi sílẹ̀ ṣẹ̀ padà já sí èmi ò ń ṣe APC mi. àbí pàdé mi àbí. ibi tí mo ṣe ń sọ ẹlẹ́ṣẹ̀ fẹ́lẹ́ṣẹ̀ padà já sí báyìí. ìbéèrè tí mo ibi tá à ń sọ nìyẹn nǹkan tá à ń sọ fún ọ nìyẹn. tí mo fi sọ gbogbo analysis tí mò ń sọ yẹn kò ju pé nígbà tẹ́ sọ wípé òkè tá a bá pín a máa mọra wa a máa bára wa jà máa ṣe a máa lè fara wa létí. now gómìnà state mi a máa ṣe bálabàla nínú state ààrẹ. I could remember ní Ondo state nígbà mímí kò jọ owó 6 months ta ló mú sí. currently ìyàwó mi ń ṣe nurse now she's a nurse in Òkìtìpupa hospital. ó ń sọ wípé glove tó kéré jù tó bá gbé patient wọlé glove hand glove àwọn patient fúnra wọn irrespective of emergency tí ìbàjẹ́ àwọn ló máa lọ ra glove wá in the process ẹlòmíì kú because ó ní àwọn ò lè pélé ò kì í ṣe solution láti jọ́ táwọn gómìnà ti ń kówó jẹ àwọn ò lè àtẹ́lẹ̀ president arrest tí àwọn ẹgbẹ́ lò ṣe bẹ́ẹ̀ wọ́n lọ́dọ̀ báyìí bí kọ́lẹ́ẹ̀dì mi sọ̀rọ̀ délẹ̀ ẹjọ́ sọ̀rọ̀ délẹ̀ ẹjọ́ pàdéàmù sọ̀rọ̀ kan bíbá pàdéàmù sọ̀rọ̀ kan bá fẹ́ bẹ́ẹ̀ pàdéàmù ó ní nígbà tí mímí kò ṣe gómìnà fún Ondo state támẹ́ni mọ̀ọ́dọ́ sọ pé mímí kò jẹ 6 months salary 6 months right now kan yes right now kan ṣé right now àyè ó ti lọ di ọdún báyìí bàbá ò tiẹ̀ sanwó mọ́ báyìí ọ̀gá nígbà tí mímí kò jẹ tó ṣe gómìnà fún Ondo state the priority of the Padien when he was governor of Ondo state health sector ni kò sí nọ́ọ̀sì tó lè jáde kò sẹ́ni tó wà lẹ́sẹ̀ tó kọ́ mímí kò jẹun lówó. bàbá mímí kò nígbà tó fẹ́ kúrò ní nígbà tí mímí kò fẹ́ kúrò ní gọ́fìnà Ondo state bẹ́ẹ̀ sà mímí kò jẹ owó 3 months ó sì jẹ́ lélẹ́yìn. Láolú Akíndólírẹ̀ is familiar Olújí òun ní akata general of Ondo state. Because Láolú Akíndólírẹ̀ is working for APC, ó declare ara pé wọ́n kidnap òun. Ṣé ti gbọ́? Tí wọ́n bá dẹ̀ rí akata general wọn ò lè sanwó state ní salary. But okay, inú ẹ̀ wò ta ló ní strategy tó Tinubu ní gbogbo president àti Láolú Akíndólírẹ̀ is familiar Olújí òun ní akata general of Ondo state. Ó ní wọ́n kidnap òun. At the end of the day, but Akeredolu wọlé Akeredolu fún position. And as I'm talking to you today, is the commissioner for the same man here, only commissioner of I think education in Ondo State today. When Mimiko was the governor of Ondo State, Alaboyume Eloku hospital. Look at hospital Ondo State hospital that time. Look at hospital Ondo State hospital today, mother and child. Every year.
káàdì gbé ayọ̀ ṣé mo yẹ tó do you know the thousands Tap, of tap, Nigerians tap, who hold, benefit tap, here? tap, tap, please. Bàbá ẹ má gbẹ́ lọ sí nípò yẹn o. Bàbá mo understand gbogbo kan tí. Pàdíẹ̀m ẹ wò ẹ sọ fún wọn ẹ jẹ́ kí n balẹ̀ kẹ́ tó kó sí mi lẹ́nu ẹ kọ́kọ́ mọ ibi tí mo tiẹ̀ fẹ́ bọ̀rọ̀ ń lọ. Náà nǹkan tí mo fẹ́ bọ̀rọ̀ jáde sí ni pé in Nigeria as it is tabana wa united lele tíyàn ò bá lè bá president sọ̀rọ̀ bóyá torí pé president jẹ́ ìyàbò mi let's just assume so. But gómìnà tó jẹ́ pé ẹ̀yà tiwa ní state ẹ ló ti wá indíjì ẹni kí ni checks and balance táwọn citizen ń fún. In Europe tí mo wà ń bí how much ẹ̀sà the history of Nigeria gómìnà mélòó ló ti wà lẹ́wọ̀n. àti fún wọn ní checks and balance àsìmẹ́jẹ́ citizen wọn London state ṣé ìgbà tá a bá wá pín lẹ́ẹ̀ma nágbára àti fún wọn ní checks and balance. a ní gómìnà mélòó ló ti wà lẹ́wọ̀n báyìí. Èmi tí mò ń sọ wípé pínpín òun gómìnà mélòó ni Buhari ló rán lẹ́wọ̀n. gómìnà mélòó Jonathan rán lẹ́wọ̀n. Pàdíẹ̀m ẹ jọ ẹ bá mi sọ fún wọn nǹkan tí Tinubu ti gbé ṣe ẹ bá mi sọ fún wọn. Àgbà ló ti dé position. No, Tinubu has both his Ìṣẹ́ iṣẹ́ mọ̀ mí ni. There are some good Adébóyè 1 million march ló ṣe láyé Jonathan ká ṣe báyìí. But the truth of matter ni pé the truth of matter tó wà ń bẹ̀ ni pé Nigerian system and citizens ló ti ní. Ṣèbó yìí protest last week. Trump ṣe ń kọ lẹ́tà síra pé òun fẹ́ wá ṣe kìíní kan. We citizens by our own self ó yẹ ká lè checkmate but who want to. o lè checkmate nítorí ó máa kó sójà wá láti ilẹ̀ Haúsá láti Sokoto tó wà báyìí. Only mò ń sọ then nobody wants to die. Ikọ̀ tí mò ń sọ fún yín gangan nìyẹn. Ẹgbẹ́ jẹ́ kí dá mà tó sọ̀rọ̀ yìí lóhùn please. Yes ma. Ẹ jẹ́ kí dá wọn lóhùn. Nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ tẹ̀sẹ̀ rárá ṣàlàyé ọ̀rọ̀ yín. Ẹ ní pé bẹ́ẹ̀ ṣe ń sọ síwájú bẹ́ẹ̀ ṣe ń lọ síwájú náà lẹ́ padà sẹ́yìn. Yes ma. Nínú ọ̀rọ̀ yín ẹ ní kò ní ìdí pé kí President America kó wá. Ẹ tún ní ta ló fẹ́ ṣe é tán bá ṣe é wọ́n máa pààyàn wọn ni tán bá ṣe é wọ́n máa ṣe gbá kan ní òkè èwo láwá fẹ́ ṣe. Bíbí ò ní wọ́n máa pààyàn wọn ẹ̀bùn tí wọ́n bá jáde láíláí people in advance country tó lórí pé gbogbo wọn náà wá balance wọn ṣe náà ti máa ń pààyàn wọn. Charlie Kirk ní Amẹ́ríkà tó ń sọ. Àníkà bá èwo ni ká ṣe ẹni kí Amẹ́ríkà máa wà. The best thing is àwa fúnra wa ni kó jáde pé man do the right thing for us. Àwa fúnra wa ni ká jáde bọ̀tì ìlú wo lè gbé tó bá yẹ pé. Àbájáde ti ń jáde tó ti fi tíágà sí wa nǹkan. Òun náà ni mo fẹ́ béèrè o tó bá jẹ́ pé ẹ̀ẹ́dọ̀kọ̀ sọ pé ìlú òyìnbó bá sọ pé ìlú òyìnbó lè gbé. Ẹ jẹ́ àwọn pẹ́sọ̀ tó yẹ ká ìbéèrè lọ́wọ́ bá tó ń sọ̀rọ̀ yìí látẹ̀kan nìyẹn jẹ́ ní mo máa ń wà bí màrà máa gbọ́ àwọn ọ̀rọ̀ bọ̀ àwọn pẹ́sọ̀ kan wà tó yẹ ká ẹbí wọ́n lè rẹ̀ ẹbí wọ́n. Mi ì sí Nàìjíríà pàtó gbogbo tó ń bọ̀ ń padà sí Nàìjíríà because mo wá ṣe program bí mi. Ẹ jẹ́ kí wọ́n lè rẹ̀ pẹ́sọ̀ ọjà mi lóhùn. Mami ẹjọ má bínú gbogbo owó àti ọmọdé lẹ́nu ẹ má bínú. Bàbá tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe protest yẹn ẹ wá lọ sí Ọjọ́ta kẹlọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ká kọ́kọ́ máa wo fídíò yín wípé ẹ fẹ́ ṣe é pé kí Donald Trump má wá o má wá gbà wálẹ̀ lọ́wọ́ wọn bandit. Náà mo fẹ́ bèrè pẹ́sọ̀ kan lọ́wọ́ yín ọmọ Ondo state lè ní o mo fẹ́ bèrè pẹ́sọ̀ kan lọ́wọ́ yín nígbà tó lọ pa àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́ gómìnà wa sunkún gbà tó débẹ̀ tó pa àwọn èèyàn live in church lọ́jọ́ ìsinmi lọ́jọ́ Sunday báyìí wọ́n ti tún kọ lẹ́tà tí ọ̀wọ̀ pé wọ́n tún bọ̀ again now ẹ̀yin wá ń sọ wípé káwa ló máa protest ọjọ́ tá ti ń protest kí ni àǹfààní ẹ̀ ẹ wo òkú tó ṣẹlẹ̀ ní Lekki toll gate ní 2020 which is EndSARS ṣé gọ́ọ̀mẹ̀ntì dá sí wa ṣé wọ́n rí tiwa rò gbogbo ọ̀rọ̀ táwọn sọ látijọ́ yìí ṣé wọ́n sọ pé etí wọn ti tó wọn gbọ́ ni ariwo táwọn ọmọ Nàìjíríà ń pa ṣé wọn ò gbọ́ in diaspora ni wọ́n gbà tí Amẹ́ríkà sọ̀rọ̀ sí wọ́n gbọ́ ẹni sùúrùsà ẹ má bínú ṣé lọ́wọ́ tá a wà yìí mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ṣé àwa nìkan ni other country tó jẹ́ pé a yàtọ̀ nídìí all over the world àwa nìkan ni o àṣírí tó dẹ̀ wà ń bẹ̀ máa sọ fún yín in the whole West Africa in the whole Africa sef àwa nìkan la yàtọ̀ Nàìjíríà nìkan ló yàtọ̀
gbogbo other country kí ló yẹ tó jẹ́ pé France nìkan ló colonize wọn. wọ́n sọ mo fẹ́ bèrè nìyẹn o ẹ̀yin bàbá wa ẹ̀ jù wá lọ Western yẹn mo fẹ́ bèrè tó jẹ́ pé àwa nìkan náà gbọ́ French tá a fi sọ èdè French other neighboring country French náà ń sọ wọn ò gbà tí English which is France ló colonize wọn kí ló fà á tó jẹ́ pé ìyá ló ń jẹ wá lẹ́ni ẹ̀yà mẹ́ta ló dé wá Nàìjíríà apọ̀ wàwákà báwo ni ìyá rẹ̀ ti ń tẹ̀yìn bàbá báwo ni ìyá rẹ̀ ti ń tẹ̀yìn ọ̀sẹ̀ ní 1884 tẹ́yìn bá mọ history dáadáa ẹ mọ̀ pé ẹ ó dọ̀ ní ẹ question ní bẹ́tà ẹ dá yín lóhùn ẹ béèrè pé kí ni tí àwọn máa sọ French ọ̀gá kan ò jọ̀gá nígbà tó pín Áfíríkà mọ́ra wọn lọ́wọ́ ní 1884 tẹ́yìn bá wọ ohun tó ṣe ń Berlin conference nǹkan tó ṣe ni pé they share Africa along their ways the way they can share it among themselves Europe mú tiẹ̀ America wọ́n mú tiẹ̀ UK mú tiẹ̀ gbogbo wọn mú tiwọn tẹ̀lé mú gbogbo bó ṣe ń tó ṣe ń bà ẹ́ nìyẹn and then ẹ̀yìn ìgbà tó ti colonize wa dẹ̀ nìyẹn tó ti bá tiwọn lọ àwọn ajogun àwọn olórí burúkú tẹ kó síbẹ̀ tí wọ́n ń bàlú yín jẹ́ yìí sìn ṣé àwọn òyìnbó yẹn ló ti máa ra ọba sí láìfù yín ni ìgbà tó mọ 34 years old ní ó tó jẹ́ orí burúkú ìtó tó jáde ń Burkina Faso ṣé kò jáde ṣé kò ṣe tó yẹ kó ṣe ni àbí kò náwó gan Russia kan wá dìfẹ́ǹdì òun bọ́tẹ́. náà nìyẹn àgàgà Yorùbá tẹ France ọ̀nà French yẹn kò sí point kankan bẹ́ẹ̀. aláìka máa make the assumption. Amẹ́ríkà tẹ́ ń sọ ẹ ó dọ̀rọ̀ ẹjọ́ Amẹ́ríkà tẹ́ ń sọ yẹn UK ló colonize wọn sẹ́yìn mọ̀ pé UK ló colonize Amẹ́ríkà but gbogbo kínní yìí ó exist because ẹnìkan láti gọ̀ kẹ́nìkan tó gbọ́n tẹ́nìkan bá rẹ̀ ti gbọ́n ẹnìkan ó gọ̀ ni báyé ṣe wà gbogbo ayé dá ìwé ó connect mọ́ra wọn ni so ibi tí sí àwọn kankan ṣe píádì ìgbà wọn kan lọ ní tẹ́nìkan bá ṣe píádì pẹ̀lú yín mo fẹ́ kó góòdì yín òkè kí ẹ wá fẹ́ fún wa rìn tọ́ọ̀nù á mọ̀ fún yín ní mọ́tò ká mọ̀ kó mọ́tò fún yín wọlé àbí ká lè ṣe mọ́tò kẹ́yìn náà máa pòdúsì mọ́tò but àwọn bàbá wa gbà yẹn ẹ tẹ́ pẹ́ra wọn lólóṣèlú wọ́n ń gba dọ́là náà ló ń gbà wọ́n fẹ́ fún pépà báwo ló ṣe máa kó rìsọ́ọ̀sì lọ sí ẹ̀yin máa gba pépà lọ́wọ́ wọn that is not a fair deal so pẹ̀lú nǹkan tó jẹ́ problem bọ́tẹ́ ayé àwọn Yorùbá àti Nàìjíríà kò bàjẹ́ tó báyìí rí àwọn amúdọ́là yẹn wọ́n wá ń dìbàlù ẹ̀ every year Tinubu wa tẹ̀ wá bá ń dúná sí ní 2023 so kò sọ̀rọ̀ lórí ẹ̀. nípa ẹjọ́ ẹgẹ mi náà make remark yẹn jọ mo ti wà lórí ètò yìí almost 1 hour now mo ti make any remark. Ní àkọ́kọ́ mo fẹ́ address yẹn kó dẹ́gbó sọ̀rọ̀ lórí comment section pé kò ní da fún Sultan Sokoto for saying what he said. Ẹ jọ̀ọ́ kíyàn kankan má bú religion mi àkíyàn kankan má bú aṣáájú mi. Ẹ̀kẹ́yàn kankan má ṣe pé Sultan kò ní dáa fún ẹ kò ní dáa fún ẹ láti ní dáa fún ẹ. ẹ̀yẹn ní sùúrù ẹ̀mọ èṣù ẹ ṣàmọ̀ péré ló ń ṣe pé o ṣáà láì bá ṣe máa ń ṣe báyìí. Òkèèrè ló ṣe. Àwọn máa bára wọn máa jà ní. mo ti sọ fún yín pé kẹ ẹ má pé ọ̀rọ̀ sọ àwọn èèyàn máa rò pé kí ni gbogbo èèyàn ló dá yín mọ̀. Jíte àwọn tó mọ̀ yín. kí ni gbogbo èèyàn ló dá yín mọ̀. mo ti sọ fún yín lẹ́ka àbí mi sọ fún yín. ẹ mọ̀ pé ara ń kan everybody gbogbo èèyàn kan dá yín mọ̀ pé ẹ ń ṣe ẹ sí lára wọn wọ́n kàn máa fún yín lépè ní. sọ̀rọ̀ bẹ́ẹ̀ na queen mo ti defect èmi náà ti defect mo ti wọ APC wọ́n ní pé lemọ́lemọ́ mi pọ̀ jù èmi náà lè ṣe kí ni mo lè gbé kí n join wọn tẹ́ bá mi jà kẹ́ bá mi jà o Felix ìfọwọ́fà àlàmídà náà aláàfin tó wá ń pa wá wọ́n forúkọ aláàfin wa. Jíte tí mo pé àwọn pípì wọ́n máa sọ pé oògùn ti mú ẹ̀ nílẹ̀. I just want to put myself, I want to play Satan role small. Máyẹ̀ kógun mú ẹ o. Máyẹ̀ kógun ti mú. Mo ní pé kí n play opposite role. Ó ti mú mi ọ̀rẹ́dì o. Ṣé mi fẹ́ wọ́n ti sẹ́ndì sínú àkáǹtì mi? Ó dìtẹ̀ kò ń ṣe kó tó yẹ ká tẹ̀ máa ṣe lílé wàláì Ọlọ́run. Àwọn ikọ́ tó ń ṣẹlẹ̀ ń sìn kò tẹ́ ń ṣe pé eré omi ò ní parọ́ fún ẹ wàláì. So àti ẹni time láti máa ṣe yẹ̀yẹ́ make Nigeria great like pé olùkọ́ báyìí
kí make Nigeria great náà contribute o. Jíde ò tẹ̀sí Jíde sọ̀rọ̀ náà tó bá ní contribution sọ̀rọ̀. Ìyẹn ló fẹ́ ṣe ó rẹ̀ ti ń ṣe yẹ̀yẹ́ kí ló tó kù tó fẹ́ sọ. Ẹ má bínú. Ẹ kí serious nsìn ẹ mọ̀ pé Nàìjíríà ń ṣe serious place. So níbi tó máa ṣèyàn dé èèyàn náà máa pẹ́ kó tó gbé Nàìjíríà máa gbẹ̀mí lẹ́nu èèyàn kí èèyàn tún cash cruise díẹ̀. Ẹ mọ̀ ẹ ti already normally èmi ní kinní kan any platform tí bá dé tí bá peace maker ń bẹ̀ tí mo bá Felix ti ń bẹ̀ tí mo bá màmá níbẹ̀ mi ò make Nigeria great mi ò bọ́dà ti sọ̀rọ̀ why ni pé because mo mọ̀ pé nǹkan tí mi ò lè sọ gan wọ́n máa sọ jù bẹ́ẹ̀ lọ and then they do analyse everything step by step especially Felix and mo dẹ̀ fi pé tó bá sọ̀rọ̀ tó sí ní ọdún à ń sọ̀rọ̀ ó máa dàbí àti èèyàn rí ṣiṣẹ́ ẹjọ́ Morgan ẹjọ́ bá mute ó máa dá pẹ̀lú repeat ọ̀rọ̀ ni because ọ̀rọ̀ everything ó ti sún èèyàn ìgbé ayé táwọn èèyàn ń gbé ó ti sún èèyàn tá bá wí wọ́n máa ní pé ká pẹ̀lú dé tá bá jáde ká protest wọ́n máa ti àgàsùn ọkàn àrẹsùn ọkàn Dẹ́mi Olúwaẹlẹ́gbẹ́. Mọ́gà ẹ lọ tọ́jú ọmọ yín please ẹ lọ tọ́jú ọmọ yín ẹ kúrò lórí program. So wọ́n máa Dẹ́mi Olúwaẹlẹ́gbẹ́ so èèyàn kan tó tún á sọ̀rọ̀ ẹ tiẹ̀ tó ṣe pé ẹ kojú ti everybody ẹ kojú tiẹ̀ àwọn tó máa gba mi Nàìjíríà ó jẹ́ kojú tiẹ̀ ẹ kó dojú ẹ̀ gbọ́dọ̀ kó máa sunkún ni pé it takes another person a foreign president láti tweet kó tó pé àwọn government ìjọba tó ní pé ìwọ ọmọ Nàìjíríà ìjọba Nàìjíríà kó tó bẹ̀ sí pay attention kó tó bẹ̀ sí sọ̀rọ̀ pa insecurity it takes another country to tweet about it. Gbogbo nǹkan báyìí nǹkan ìbànújẹ́ ni so ó níbi tó máa frustrate yàn dé a kò máa bú sẹ́yìn náà àbó ẹ̀yà. Báyìí mo máa gbé yín wọlé padà Mọ́gà mo máa gbé yín wọlé padà ẹ bá ti ṣe tán kẹyẹ kí n mọ̀ sá ṣe ti gbọ́ tẹ bá ti ṣe tán ẹ kàn ṣe ẹ lò sí mi máa gbé yín sókè ẹ ti gbọ́. Nǹkan báyìí ó kò máa dẹ̀ pé kó ló ẹ má lọ frustrate because all these things is no longer funny kò funny. Èmi tí o bá gbé tí bá tẹ̀ tún make fun out of their brain máa tún calm there because wàá rí àwọn èèyàn lórí social media wọ́n á dẹ̀ máa defend like they go dey protect abomination. Tí wàá sọ pé Trump fún àgbà nǹkan àlùmọ́nì wo ló ní as a person nǹkan àlùmọ́nì tẹ́ pé wọ́n ti ń tẹ́ pé Nàìjíríà ní from the àtọ́jọ́tọ́ ti bí ẹ kí nìkan tó lè sọ pé o benefit from Nigerian system. Tí kò bá ń ṣe pé o need láti struggle fún ara ẹ o need láti man ẹ máa rí àwọn èèyàn wọ́n máa lọ school tún at the end of the day iṣẹ́ tí wọ́n kọ́ during year tí wọ́n fi lọ school òun náà máa fi máa jẹun ẹ wá assume pé wọ́n kọ́ iṣẹ́ ẹ̀ they don't go manually ìyá ẹ máa jẹun náà and then tá a bá sọ ẹ máa ní pé irọ́ ẹ à need Trump. Kí ni nǹkan tó ní tí Trump fẹ́ wá kó? Kí ni nǹkan tó ní? O ní property kankan ni. Tó tiẹ̀ orí crude wọ́n ṣe gbé crude ní ilé ẹ̀ tó orí crude ẹ̀ sójú rí. Ó fojú gan ní èrè. Ó lè ń jà. Anyway, America say. Ṣé tó bá tiẹ̀ kó bu agbo alẹ́rú kò pè á máa mọ ẹgbẹ́ àṣẹfẹ́ gbòmìnira ju pé òmìnira in disguise ẹrú in disguise là ń ṣe náà. Gbogbo orí pépà ló wà gba gbòmìnira but physically àwọn gbòmìnira gbogbo àyè ìṣẹ́rú ni kò sẹ́ni bọ̀dì bíbà yìí kò sí bá ṣe máa pariwo tó tá a bá dé Nàìjíríà bíbẹ̀ wọn bí wàá dáká sọ̀rọ̀. Ọmọ tó nǹkan òun ló máa sọ pé kó wá gba ìtì wa pé ká dákẹ́ because àwọn máa gbèrò tó máa gbébọn fún. Imagine pé ọmọdé gbé bóyá 17 years ẹgbọ́n ti gbé ǹjẹ́ mo pé kí nìkan shock mi gbà yẹ pé mo lọ sí Nàìjíríà last. Ǹjẹ́ mo pé àwọn ọ̀rẹ́
tẹ́ pé mi àti wọn jọ ṣe kékeré ní Èkó tájọ ṣe kékeré tẹ́ pé most of them they actually have a very good educational background all those kind of stuff. Èmi inú wọn kan sẹ mo máa fi wọn ṣàwòkọ́ṣe pé this guy do in master, me too I wan do master. This guy do this one, me too I wan do that one. A máa fi wọn ṣàwòkọ́ṣe. Ǹjẹ́ mo pé gbogbo àwọn guys yìí èmi inú wọn gan sẹ mo sọ fún wọn èmi mo jùlọ èmi àjọjẹ ẹgbẹ́ bẹ́ẹ̀ tí bá rí wọn báyìí ọmọ àdẹgbẹ pé mi ò lè lárúkọ èmi inú wọn mo dá wọn mọ̀ mi ò lè lárúkọ mọ́ wọn kó má lọ fọ́ etí mi pé ṣáà ní ẹgbẹ́ ni. Wọ́n ti gbó sínú like they don't hold. Wọ́n ti fagbó ṣe anything ojú kò tí ẹ ṣe kọ̀rọ̀ ẹgbẹ́ gbọ́ àwọn èèyàn fagbó na big boys orí Ṣeun Kútì àwọn èèyàn fagbó dẹ́gbọ́n they are looking good. But in this case of these guys, wọ́n ti gbé ìbọn ní gbogbo wọn gbé sí máa gbọ́ pé ìjẹ́ mọ̀ pé ìwọ tó bá wà ní Èkó tẹ bá bèrè lọ pé àjẹ́ kájọ dé supermarket kan ní Kétu bíbẹ̀ ìwọ tó wà ní my 12 wọ́n máa ń pè òun lè lọ pé tóun bá lọ bẹ̀ wọ́n máa pa òun. Ọmọ my 12 nìyẹn wọ́n bí ẹ sí my 12 o ò dè lè lọ sí ordinary owó dé. Ìkọ́ tí mo sọ ẹ̀ kò tó 2 kilometre o. It's not up to 2 kilometers. O lè lọ sí owó dé. Why? Because o ti ṣe ẹyẹ bí ẹyẹ ń ṣe àlórà ọ̀yẹ́ another one ṣe Bucania nǹkan ṣe OPC. No, kí n má tẹ̀ sọ pé OPC because OPC ò sí nínú. Nǹkan ṣe àlórà nǹkan ṣe Bucania. Wọ́n ò lè cross sí wọ́n ò lè rìn more than 2 kilometers. Àgbọ̀ máa pa wọn. Wọ́n pe Drew, wetin dey sup na who life will live here? Because make me and you just go so. These guys wey you dey talk say they go kill you, they be my friend too. They no go fit do you anything. Ọ̀gbẹ́ni, gbàgbé yẹn o, oṣooju ẹ̀ ló máa ṣe wọ́ mi kúrò. So tí bá kan sọ̀rọ̀ kò ní dá mi lóhùn. Ó ní bí kò ní dá mi lóhùn. And these are people that àjọ ṣe kékeré. Wọ́n wá pínra wọn. Ẹ kalẹ̀ o, ẹ kú ètò. Ẹ kalẹ̀. So I think out of this discussion, personal we will go out of discussion. Mute now. Go out of the discussion. Mute. Ẹ má bínú. Mute now. Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ sá. Mr. Tẹ́tẹ́bí ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ sá. Ṣé ti gbọ́? Tọ́ má ti gúnlẹ̀ máa sọ sórí ọ̀rọ̀ wọn. Reason tí mo yẹn sọ nǹkan tí mo sọ mo kàn fẹ́ kẹ́ mọ ibi tí Nàìjíríà ti kéètò kẹ́lẹ́ bá mọ̀ pé even within Nigerians ká yọ ìjọba kúrò níbẹ̀ the society has been destroyed ẹ pé àwọn èèyàn ní free movement láàrin ara wọn mẹ̀kúnnù sí mẹ̀kúnnù ìkótà sọ̀rọ̀ ń pa ìyẹn because the system allows that and it is to the advantage of the system. And the only thing that can actually happen to us as a people is for the system to go down. Totally down. Totally down. Àwọn ọmọ wa, should I say pé àwa tá jẹ́ ọmọ, wọ́n dẹ wá síra wa ni. Tẹ́lẹ̀ bá wà ní kọ́ọ̀tù ilé, ìkan máa wà ní kọ́ọ̀tù mi. Tó bá kọjá ìyẹn pé onírìn gbèrègbèrè, wọ́n á gbẹ̀mí lẹ́nu ẹ̀, wọ́n á sáyé ẹ̀ di kúkúrú. Ọjọ́ tó bá fẹ́ ṣe election wọ́n á kó àwọn àgbèrò ti bíbà ẹ̀ wọ́n á fi wọ́n ṣe ó jẹ́ pé ẹ̀mú how deep in tẹ́gbẹ́ gbogbo kínní tó ti destroy society wa tó. And these are the grassroots destruction. What I'm trying to say here is that every Nigerian, in as much as one way, to kódà tó bá like Nigeria àbí kẹ́ o like ẹ̀yà kan kò ṣe problem kò bí dandan kò like even ọmọ ìyá sọmọ ìyá gan wọn like ara wọn gbà mí so that is not the problem but nǹkan ẹ̀kan tẹ́ pé mo fẹ́ sọ ni pé tó bá mọ̀ pé o like life títí ẹ ìgbé ayé títí ẹ o yìí ní ẹ̀mí ara ẹ lò má ever
gbìyànjú in any form no matter nǹkan tó bá rò pé o fẹ́ benefit or nǹkan tí anybody sọ because àwọn divide and rule tẹ kó ń ṣe kiri at the end of the day máa rí pé wọ́n máa provoke àwọn nǹkan máa sọ nǹkan tí kò yẹ kàn sọ everybody because you know everybody máa bẹ̀ sí máa jáde so no matter anything tó bá ṣe má everly involve ara ẹ̀ instead of co involve ara ẹ̀ sí gbogbo nǹkan tẹ́ pé wọ́n ṣe wọ̀nyẹn wúlẹ̀ kúrò ń bíbẹ̀ because tá a ò bá lè pawọ́ pọ̀ ká lé àwọn pípù yìí wọ́n máa pawọ́ pọ̀ wọ́n máa kó wa lẹ́rú already àti wọ́n ti already kó wa lẹ́rú kò wá kí ṣe pé wọ́n máa kó wa lẹ́rú nìkan àwọn ọmọ tí wọ́n àwọn ọmọ táwọn bí wọ́n á tún kó àwọn ọmọ tí wa lẹ́rú and every conscious people or conscious person should say no to that. Ẹ ṣé gan-an ni, thank you sir. Ẹjọ́ gbogbo lé o, mo kàn kí gbogbo lé Ọlọ́run ọ̀bọ lọ́jọ́ èmi á wà pẹ̀lú gbogbo wa. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dúró sí. Ni wípé is it right wípé kí ará àtàwá jà fún kọjá di freezer tẹ́ fi mú mi. Kò sí kankan. Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Mo ń bọ̀ ṣé di freezer tó bí mi. Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Ní bèrè lọ́wọ́ yín sí inú ẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́wọ́ àbúrò yín gan. Àbúrò yín ṣó jẹ́ terrorist ní tẹ́ fi ń sọ̀rọ̀ báyìí sá. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. The answer is capital yes. Tí ọmọ ẹyọ kan tó bá máa pa gbogbo òlù, ó bẹ́tà kó máa lọ. Thank you. Mr. Kí lorúkọ wọn tí wọ́n sọ̀rọ̀ tán? Mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Ìlú wo lẹ̀ ń gbé? Mo ń gbé Germany. Thank you. Side wo lẹ̀ ń gbé Germany? Mo ń gbé ní North Rhine-Westphalia. Yà, èmi náà ti gbé Germany rí. Òǹgbé ní Munich ngbà yìí. Thank you. Ní tí mo fẹ́ wá sọ fún yín lénìí, tẹ́ bá ka history Germany tẹ́ wà, ẹ lọ kà láti ilẹ̀, ẹ mọ̀ wípé wọ́n ti pass through hardship. Tẹ́ bá ka history America, they have passed through rigor of life tí wọ́n á lọ máa poison omi
bàbá mi kẹ́ sọ make sense àní terrorist ń pa wá. ẹ má bú mi mi ò make sense but ẹ já. àtọ̀rọ̀ terrorist ẹ̀ sọ̀rọ̀ jáde kí ló kẹ́ jáde kọ́ sùúrù ọmọ ẹ̀ṣẹ̀ tó ṣe wá. ẹsẹ̀ ní sùúrù ọmọ èṣù ẹ dúró ẹ jẹ́ kó láǹdì náà ẹ jẹ́ kó kọ́ ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kó láǹdì. títì ẹ jẹ́ kó láǹdì. ẹ má máa protect terrorist lórúkọ àlá. ẹ protect terrorist. kí ló ń fi dín Amẹ́ríkà mọ́ apá terrorist fún. ẹ jẹ́ kí n ẹ ṣe sọ dín Amẹ́ríkà mọ́ apá terrorist. ẹ dúró ná ẹ dúró ná ẹ dúró ná fún ọ láyè náà ẹ jẹ́ kí n tẹ̀ sọ̀rọ̀ ẹ ní àìdíà èmi náà láìdíà. Same time, mo ti ń gbọ́ ọ̀rọ̀ yín kí n tó sọ yín pé mo fẹ́ wọlé mo ti ń gbọ́ ọ̀rọ̀ yín láti fi one hour yìí. But mo rí wípé many people talking sense, many people talking just. Bàbá ẹ̀ sọ̀pọ̀tì wa Amẹ́ríkà wa pa terrorist náà bá ti sọmọ ìyá yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ sọ ní ẹnìkan nù wá bì ó sọ ibi tí Amẹ́ríkà wọ̀ ìkún fẹ́ wá help wọn tó dẹ̀ lọ nicely. Ní 2014, bàtà àwọn ISIS náà pa àwọn èèyàn ní Syria Iraq. Amẹ́ríkà lọ bẹ̀rẹ̀ lọ help wọn, wọ́n pa gbogbo àwọn ISIS yẹn. Wọ́n lè tún ẹ̀ ta ló rú lùbẹ̀ náà? Ta ló rú lùbẹ̀ sí? Ta ló rú lùbẹ̀ sí? Àìsíjì. ISIS ló rú lùbẹ̀ sí. Ẹ jẹ́ kí wọ́n bá wọn sọ̀rọ̀ náà. Ṣé máa kọ́ sọ̀rọ̀ ẹ̀jọ̀? Farabalẹ̀ pẹ̀lẹ́. Ó dẹ̀ máa ń dùn mí ní àwọn platform kọ̀ọ̀kan. Nàìjíríà lè jẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n ní wípé Nàìjíríà ní problem tòótọ́. Problem wa fẹ́ solve. Wọ́n tún wá bẹ́. Pé Nàìjíríà ò dáa. Ẹ ròyìn pé Nàìjíríà people gan ló ń da Nàìjíríà rú. Outside pressure ló ń da Nàìjíríà rú náà. Outside pressure torí Wọ́n rí ìwọ́n láti Saudi Arabia, Turkey, Iran, Afghanistan, Pakistan. Àwọn táwọn tó kọ́ fáwọn terrorist wà. Ọmọ èṣù ẹ dúró náà ẹ lè dúró ẹ jẹ́ kó sọ̀rọ̀ gan. ẹ jẹ́ kó sọ tán. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó máa sọ tán náà. Ẹ̀dẹ̀ ń sọ wọ́n ń bọ̀ tí wọ́n bá wa pa gbogbo yìí tán ní tí wọ́n kò lọ ò ní kò ẹ lè rí nǹkan kan jẹ mọ́ kí wọ́n rí jẹ Libya mọ́ sí kí wọ́n rí jẹ ní ọ̀dọ̀ Saddam Hussein náà mọ́ sí. Ẹjọ́ náà ẹ jẹ́ ká yára wá brain náà ẹ jẹ́ ká yára wá brain náà wọ́n máa bọ̀ títì. Ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí kí bẹ̀rẹ̀ ó dọ̀. Ẹ jẹ́ kó táìmù títí ọ̀sẹ̀. Ẹ jẹ́ kó tẹ̀ táìmù wọn kọ́ lè make submission. Àwọn tó wá pé èèyàn fàyàn ní ìpínlẹ̀ Àwọn bí a sọ̀rọ̀ sí bí. àwọn ìpínlẹ̀ ẹ̀jọ̀ ìjẹ̀ká káwọn tẹ́lọ̀sì wà káyọ̀ bá decorum now. Let them be decorum. We can't learn in our platform. Ilé ní káwọn àwọn Let them be decorum. Ọmọ ìṣú dáadáa, ikán játijàti ni bàbá yẹn sọ mi ní parọ́ fún yín. Ẹni sùúrù o. Ẹni sùúrù ẹ jẹ́ ká gbọ́ra wa yé please. Ẹni sùúrù ẹ jẹ́ ká gbọ́ra wa yé náà. Ẹ jẹ́ ká mú lẹ́yìn kọ̀ọ̀kan kí gbogbo èèyàn lè mọ àṣẹ èèyàn ní ṣẹ́ṣírí. Àṣẹ èèyàn lẹ́ni ibi kìí ṣe ẹranko. So ẹ jẹ́ kí a lè mọ ẹ jẹ́ kí gbogbo wa gbọ́ra wa yé dáadáa. Ẹ má bínú mo sáré lálejò. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Bàbá ẹni sùúrù sà. Bàbá number one wọ́n ní téèyàn bá gbà níwájú tó bá ní kí ayé òun dàbí àgbàlagbà yẹn. Ìyàn mọ̀ bóyá àgbàlagbà yẹn ṣì èrè dàgbà ni. Tó yẹ yín. So irú yín báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí pé ẹ béèrè question kan lẹ́ẹ̀kan ẹ ní ṣé tí President America Trump tó bá wá sí ilẹ̀ wa ẹ ní ṣó tẹ́ wa lọ́rùn àbí kò tẹ́ wa lọ́rùn.
number one. Ẹ wá ń sọ wípé ní ìsinyìí ṣé tí kan bá ń ṣẹlẹ̀ nínú ilé ṣé aráàta tóun ni ó lẹ́tọ̀ọ́ kí á pè sí. Ẹ jẹ́ bá wa múùtù ẹni tó bá wọlé ẹ jọ nítorí Ọlọ́run tẹ́ bá ti ń wọlé máa múùtù o. Jẹ́ kí n remove wọn please. Ẹ jẹ́ bá wa múùtù tẹ́ bá ti ń wọlé jẹ́ ká máa múùtù please. Ká lè gbọ́ra wa yé. So ẹ ń sọ ń sìn pé so ní ìsinyìí tó bá yẹ para àta ǹjẹ́ tí kan bá ń ṣẹlẹ̀ ìjọ yẹ ká para àta sí ọ̀rọ̀ ayé wa. Number one a máa para àta sí ọ̀rọ̀ ayé wa. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe ní para àta sí ọ̀rọ̀ ayé. Bàbá mo fẹ́ bi yín léèrè àwọn àwọn agbésùnmọ̀mí yìí how many years ni wọ́n ti dé Nàìjíríà? Mo kọ́kọ́ kí akọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹjọ́ ta ló ràn mú tààrà yìí ẹ jẹ́ kí n mú fún yín. Mo ń gbọ́ yín. Ó ti pẹ́ mà. Ẹ jẹ́ kí gbogbo wa mú tó. Ẹ jẹ́ ká gbọ́ra wa nílẹ̀ yẹn kọ̀ọ̀kan. Ó ti pẹ́ tí àwọn bọ́kọ̀bọ̀kọ̀ yìí ti wà. Bẹ́ẹ̀ni. Bọ̀ kí ló dé tó ìfiwà dì sí sà? Tí wọ́n fi wà dì sí ni wípé wọ́n fi ń ṣe politics. Wọ́n fi ń ṣe politics. Ṣó wá wù yín ó wọlé dà yín pé kọ́ ṣe máa fi ṣe politics lọ? Kò wù anybody. Kò wù anybody. So ká wá wà bẹ́ẹ̀ ká kó máa lọ bẹ́ẹ̀ ẹni kò wù yín o. Tí ò bá wá wù yín ìtumọ̀ náà ni pé wọ́n rí nǹkan ṣe sí láti yẹjọ́ yìí. Wọ́n gbìyànjú láti ṣe anything. Wọ́n make attempt láti ṣe anything sí. So ní ìsìn ká lè wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó máa pa àwọn èèyàn lọ bẹ́ẹ̀. Ẹni kò wù anybody. Ìgbà tí president America wá dé wọ́n ní wọ́n bọ̀ nínú ilé yín o. Wọ́n ní wọ́n bọ̀ ní family house yín o. Wọ́n ní wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ń pa àwọn èèyàn. So ṣé family yìí ni àwọn tí àwọn agbésùnmọ̀mí yìí? Sorry, I don't know why tẹ́ sọ pé kí American president má wá. Ṣé American president dárúkọ pé ilé àwọn máa ya ojúlé sójúlé àbí yàrá sí yàrá? Kí ni American president sọ pé òun bọ̀? Ibo ló sọ pé òun bọ̀ wá sí? Ẹ yẹ bá mi dáhùn. Ẹ ṣe mà ó dà bẹ́ẹ̀ ṣe sọ ó lè dùn máa lò. Ṣẹ̀rí wọ́n ní tàbá ní káàdì. Ẹ jẹ́ ká double tap please. Wọ́n ní tàbá ní káàdì ìjúkẹ́ ní burúkú. Mr. Man mi ò béèrè pé ní burúkú ṣé èèyàn rẹ ni àwọn Boko Haram mo béèrè lọ́wọ́ yín ẹ má pọ̀ òwe jàtìjàtì lọ́dọ̀ tèmi ń bí. Ẹ lọ straight to the point. Ẹ máa ń wà hash. Mo máa wà hash pẹ̀lú yín torí ẹ ń sọ̀rọ̀ jàtìjàtì lẹ́nu tẹ́ ẹ bá sọ̀rọ̀ jàtìjàtì lẹ́nu mi ò ní hash mọ́ yín. Ẹ̀yin náà ẹ gbọ́ òun ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ jáde lẹ́nu náà. Ẹ ń fi wá wé ẹ ń fi ọmọ ẹ ń fi ara ilé ń wé bokoboko ẹ ń fi ara ilé wé àwọn apààyàn ẹ ń fi ara ilé ara àta. Ẹ dúró ná ẹ fẹ́ pè mí pé kí n wá jagun fún yín. Nobody tó sẹ́ẹ̀dì yín. Ṣẹ́yìn tẹ́ lè jagun nílé yín nínú yàrá yín lè fẹ́ jagun fún àtàtà ló ń send you. Ta ló sẹ́ẹ̀dì yín jáde? Ta ló ní pé kẹgbẹ́ ta ló ní ká bá òun jà? Ṣẹ́yìn ni ẹ̀yin president America ni. Ta ló rán yín níṣẹ́? Ta ló pè yín mo bí yín lẹ́rìí ṣẹ́yìn ni president America tó ń pè? Wọ́n ní ẹjọ́ jẹ́ ká bèrè question kan lọ́wọ́. Ẹ má bínú. Títí o. Ẹ jẹ́ kí bèrè question kan lọ́wọ́ yìí. Ẹ sà. Ta ló lọ invite Donald Trump wá sí Nàìjíríà? Kò sẹ́ni tó invite ẹ̀. Ẹ̀mẹ̀ tó invite ẹ̀. Àbí ẹ̀yin tó invite ẹ̀. Mo mọ̀. Ta ló invite ẹ̀? Bọ́lá Tinubu ló invite ẹ̀. Láti wí pé in 2014 Bọ́lá Tinubu lọ sí Amẹ́ríkà. Ó lọ bá wọn l'Amẹ́ríkà pé wọ́n ń pa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà kó ti pọ̀. Amẹ́ríkà wá ran Nàìjíríà lọ́wọ́. Really? Amẹ́ríkà wá gbèjà wa. In 2014. Ó lọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni sà. I will send you the picture. Mo mọ̀ ó ti mọ̀ kó wá sí ìdúró kó wá sí Amẹ́ríkà. Hold on, sir. Baba, hold on. Calm down. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ rí ni. Because ìwà tí Tinubu ti wù tẹ́lẹ̀, ó wù sọ́mọ Nàìjíríà, òun ló protest jù Nàìjíríà but today protest dà kọ́tọ́ ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣe mọ́. Now,
In 2040 Tinubu ló lọ bẹ̀ ló lọ pè wọ́n pé ẹ máa bọ̀ ẹ wá pa àwọn pípù yìí wọ́n ti ń pa kìrìsìtẹ́nì jù and he give them figure. In 2018, 17, 19, kìnnìkan Fẹ́mi Fani-Káyọ̀dé is giving them figure too. Rino Amakiri òun náà fún wọn ní figure. Ṣé ti yẹ yín? Ọtí eré immediately tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yín ti jẹ àgbàdo ẹ lè sọ̀tọ̀ mọ́. Ṣé ti yé wa? Now, everybody ṣe rí nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìgbà mo ṣe wá rí pé Yorùbá gangan ìkankan wà tó jẹ́ pé àwa Yorùbá gangan àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ẹ̀kan pariwo Fúlàní ní Yorùbá gangan ló wọ́nú ẹ̀. Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń bà yín ọmọ Yorùbá lẹ́rù torí pé wọ́n fẹ́ wá bá yín láti wá solution? Bàbá ṣe é mọyì àwọn tí wọ́n ń pa ní Nàìjíríà ní everyday. Ṣé mo yẹ àwọn tó ń pa ẹ lọ́wọ́ ní ọ̀rọ̀ Fúlàní tó ń ṣẹlẹ̀ mo máa ń sọ ẹ kàn fi Fúlàní bojú ni Yorùbá lọ́wọ́ nú ẹ̀. Let these people come. Kí wọ́n kó àṣírí kan tó wà nílẹ̀. Tàbí but today ká kọ́ gbéra ká máa wò wọ́n ká máa pọ̀ ọmọ Nàìjíríà ṣé ìkàtà wá nìyẹn? Ìkàtà wá nìyẹn. So ẹ̀yin lẹ́kàn wá lẹ́yìn tẹ́ fẹ́ wá mọ́ bí ti Tinubu torí pé ọmọ yín ló wà lórí ipò ìwà tí ọmọ yín ti wù ú lẹ̀ òun ló ṣe ń work against him right now. Ọmọ yín lọ bẹ̀ ní 2014 o ìsọkúsọ ló lọ sọ ń bẹ̀ o. Nínú gbogbo yín wá ń pariwo resources wa wọ́n fẹ́ wá gba resources bàbá ìjẹ́ yìí gẹ́gẹ́ lè fojú ẹ lè name one resources tí Nàìjíríà ní today àníkílẹ̀ yìí gẹ́gẹ́ benefit nínú ẹ̀. Most of us wá wà lóyìnbó ṣé lóyìnbó yẹn náà dáa ni ìlú òyìnbó yóò dáàbọ̀ tí ìbẹ̀lẹ̀ tí ń gbègbè ayé lẹ́ni náà lẹ́ ti ṣe bí ọba. Àwọn méjì wà Nàìjíríà ti dẹ́ pé ìbí ò níyàwó sílé mọ́ wọ́n ti gbàyàwó lọ́wọ́ ẹ̀ because of the hardship on the land. Ẹ jẹ́ ká Amẹ́ríkà máa bọ̀ ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Donald Trump let him come. Donald Trump is the first president of America nígbà tó wọlé ní 2016 ó pe Buhari wá sí White House tó sọ fún Buhari pé wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà kí lẹ̀ ń ṣe sí bálà blue ni Buhari máa ń sọ ń bẹ́ẹ̀ ẹgbọ́n kan tó sọ fún Buhari ó ní go back ó ní I don't talk to the lifeless president because you are a lifeless president wọ́n pa àwọn èèyàn you don't have a solution. But if I tell you Nàìjíríà bá tó wá pè ní lórúkọ ọgbà yẹn ẹ̀yin Nàìjíríà wá di ọ̀rọ̀ kan nígbà yẹn ẹni Buhari pé Nàìjíríà ní shit hole are we not a shit hole? Because in a country tó jẹ́ pé president wa ti lọ kú sí ìrìn àjò president Nàìjíríà méjì ló kú sórí ìtẹ́ náà ó níbo náà ti gbókun wọn wá ẹ̀kọ́ Buhari ti kúrò bẹ́ẹ̀ níbo náà ti gbókun wọn wá ìlú òyìnbó náà ti gbé wá o and these people govern the country for years. No still good hospital. Tí wọ́n lè kọ́, are we not a shit hole? Èmi àti yín, àwa dẹni tó jẹ́ pé ìlú kejì ló ṣẹ̀ wá build ilé ayé wa. Because ìlú tá a ti ń bọ̀ àti ṣèlú yàn tẹ́lẹ̀. Gbogbo àwa tá a wà ń bá ìlú onílùú la wà. Ìlú yẹn náà ti bá wa tọ́jú ọmọ wa. Ìlú yẹn làwa náà ti ń fẹ́ lá. Ṣé ti yé wa? Resources tá a sọ pé a ní Nàìjíríà mineral resources tá a ní ìjẹ́ anybody lè sọ fún wa kí ni what do you benefit from the mineral resources yìí? Tó jẹ́ pé àṣà today èmi mo sì lọ fi owó ra transformer sí ìlú mi ní about 2 months ago. Àti nínú last 19 years ago ilẹ̀ Oríjòkè local government. And you are telling me that you have the resources? Do you know me about 3 months ago tí mo lọ Nàìjíríà mo sanwó more than 20 people ní hospital ní Ondo town that's my lady because wọ́n bímọ sí general private hospital come by the stadium ní Ondo town torí pé wọn ò rí owó hospital sọ èmi mo san more than 20 patients in that hospital private hospital. What do we benefit from these resources? Sir, do you know àwọn táwọn àmọ́ ẹ̀ṣọ́ mọ́yì àwọn táwọn àmọ́ ẹ̀ tó ń san owó ọmọ ní private school tó dé pé school ìjọba ò ṣe é kọ́ ọmọ sí
but because you care about your family, your friend, our come to primary school, we pay their school fees. ẹ jẹ́ ká tẹ̀sẹ̀ bọ̀tì lórí Facebook fact làwọn máa ń sọ ń bí fact. What do you benefit from that? ẹ ṣe rán àwọn ètò yìí bí orí ìkànnì ẹ ṣe orí ìkànnì tó ti ń tàn yìí. tọmọ bàbá mi bá ní mi lára tó bá kún kọ́ ilé tí bàbá mi kọ́lẹ̀ tọmọ bàbá mi ò jẹ́ kí n rí lò kò jẹ́ kí n rí yàrá sùn nú ẹ̀ kò jẹ́ kí n lè pọnmi múnú lé yẹn ọmọ bàbá mi ó jẹ́ kí n máa sùn ká ẹjọ́ tọ́lọ̀ bá gbẹ̀mí ẹ̀ léyẹn ká tó bá kú bá mi wọlé yẹn kọ́ tà kúkú rí léyẹn kọ́ ikú mọ̀ pé mi ò nílé mọ́ kí múra sọ̀rọ̀ lé ayé mi. Tap please ẹ jẹ́ ká double tap. So what are we talking about? So bàbá ẹ gbàgbé pé Tinubu ti kọ́ lẹ̀ ló ṣe ìṣẹ̀lẹ̀ o ẹ gbàgbé pé nìkan ilé kan kìíní kan ẹ má fi tiẹ̀ ẹ jẹ́ kókù yẹn kó lọ kókù yẹn kó Tinubu lọ we don't need it. So tó ẹ má tẹ̀lé sọ̀rọ̀ sí. Mo gbádùn ibẹ̀. Can you know the value? Gbádùn yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Bàbá. Wow, ṣe gbádùn wọn. Ẹ jẹ́ fún ọ láti ọkàn sí. Queen ẹ fún ọ láti ọkàn. You don't need to be flattering each other. Ẹ má fún mi látẹ̀wọ́. Mo ní mo gbádùn wọn. Kì í ṣe wípé ẹ láti sọ wípé wọ́n fún mi látẹ̀wọ́. Èmi wo history of the world ni mo fi ń sọ̀rọ̀. History of the world. America ò lè lóhùn ò ní problem tiẹ̀ o. Nàìjíríà ní problem tiẹ̀ o. Burkina Faso dìde ó ń fáìtì war problem tiẹ̀. Ẹ wo bàbá ẹ conclude káwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé káwọn náà lè bá sọ̀rọ̀ ẹ. How many minutes ni ẹ tó fi sọ̀rọ̀ sí? If you don't want me to talk, I can quit. Don't shut me down all the time. No, don't shut me down all the time. You know when he's talking, I don't talk. If I'm talking and you don't interested in if you want me to quit, I quit. I don't plead for nobody. And we have to look into the deep problem. Ṣé o rò wípé mo kàn fẹ́ sọ̀rọ̀ inú afẹ́fẹ́ ni? Àní pé à ń gbádùn iṣẹ́ rẹ̀. Ọ̀sẹ̀ yẹn ọgbọ́n kan tàbí kejì bẹ́ẹ̀. Bọ̀dá yìí sọ̀rọ̀ Just let me get out. Let me get out. No, ẹ má get out. No, ẹ má torí. Let me get out. No, ẹ má torí èèyàn kan get out. Let me get out. Ẹ má torí èèyàn kan ṣoṣo get out. Ẹ má sọ̀rọ̀ yín. You know one thing, fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ó kàn bá wájú bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ for bí 10 minutes lẹ́ẹ̀kan. Mo dákẹ́ bẹ̀. Mo lẹ́nu. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ àní ẹ jẹ́ kí wọ́n máa dún ẹ̀kẹ́ tó máa sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹ má bínú sá, ẹ má sọ̀rọ̀ yín lọ. Mo bá rí ibi tí mo sọ̀rọ̀ tí mo dákẹ́. Tí kálukú wa bá ti sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa dákẹ́ ká máa wo ibi tó ń lọ. Ibi tó bá ń lọ ló máa mú un tá a máa sọ jáde. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ó jẹ́ ká fún mi dábì ẹgbẹ́ ọmọ tó kéjì aṣọ. Ẹ má bínú sá, ẹ má bínú sá. Ẹ jẹ́ ká yára wá pé ìgbà. Ẹ má bínú sọ. Ẹ̀yin náà lè torí èèyàn tó ṣoṣo kẹ́ bínú náà yẹn kó ṣe ṣe. Ẹ má bínú. Ní tá à ń sọ yìí, tí ó affect the family tèmi náà ni. Ó affect everybody. But tí èmi rí ni wípé ó ń kálukú àti tiẹ̀ lára. Burkina Faso dìde. Gbogbo àwọn mineral resources tí wọ́n ń kó lọ ₦2 ó rí ipò wọ́ọ̀tì billions ó ń kọ́ọ̀pù gbogbo ẹ̀ ó fi ń ṣe nǹkan rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni ó lọ Nàìjíríà gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí nígbà tó fi rampart gan. dádì ẹjẹ má bínú sá o ẹjọ kó lè máa wọnú ara wọn so bẹ́ẹ̀ ṣe múrù Burkina Faso yẹn ẹni ọrọ̀ ajé wọn fi ń ṣèkan re ẹ wà mú ti Nàìjíríà náà pé Nàìjíríà náà mú ọrọ̀ ajé tiwọn náà nǹkan fi ń ṣe ẹ wà sọ so bá ṣe máa mú nìyẹn so á fi lè rè pé àyíká. Burkina Faso
ó dìde ń sìn àbí bẹ́ẹ̀ kọ́ ni olórí gidi ó dúró ó ní eléyìí báyìí kọ́ ni wọ́n ṣe ń ṣe báyìí kọ́ ni wọ́n ṣe ń ṣe ó tún mú support tí ò bá ní background Russia kò ní ṣe é ṣe òun ó ti pàdánù. Sankara ṣe rántí Israel ẹ lọ kà á. Ṣé rí a lot of things wà tó jẹ́ pé kì í ṣe àwọn tó wà ń lu gan ló ń ba ìlú wa jẹ́ bí ó ṣe foreign attack nígbà míì. A bá lè ronú débẹ̀ yóò dáa fún wa o. Yóò dáa fún wa o. Wọ́n ní olè tó jalè torí nǹkan gbé tí ò bá rí ibi tà sí yóò dà kò ní jà mí o. Àwọn eléyìí ló ń sọ fún wa yìí pé báyìí ni kẹ́ lọ ṣe báyìí ni kẹ́ lọ ṣe. Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà ń sìn kú ni kú kọ́. The next thing mo fẹ́ wá. Ṣé ojoojúmọ́ kọ́ wọ́n ń drop èèyàn ní Amẹ́ríkà? Ojoojúmọ́ tẹ́ bá jókòó níwájú news ní Amẹ́ríkà tẹ́ bá gbọ́ pé wọ́n pa ilé wọn ju ilé ìpa wọn ṣe ilé ilé ṣe. News yẹn. X1 444 please. Ṣé rí gbogbo tó ń lọ yìí politics but mi ò ní fẹ́ kí ìlú mi ní Nàìjíríà kò ní bàjẹ́. Ọlọ́run ò ní bàjẹ́. Ọlọ́run ò ní sọ́jú Libya àtijọ́. Libya. Ẹ má bínú sá o. Libya tẹ́ ń sọ látàárọ̀ yẹn. Ṣé wọn pé àwọn Nàìjíríà ń lọ síbẹ̀ lọ ṣerú ṣá? Ṣé mo sà? Sure. Ọ̀tẹ̀ ṣé bí Libya ṣe rí láyé Gaddafi nìyẹn? Ẹ béèrè lọ́wọ́ ọmọ Iran kan wípé ṣé bí Iran ṣe rí sìn Iran ṣe rí nígbà tí. Bàbá ẹ má bínú sá so káwọn míì torí àwọn èèyàn tó fẹ́ wọlé sókè pọ̀ ẹ jẹ́ kí èmi béèrè question. Bàbá yìí sọ̀rọ̀ lẹ́tà àfẹ́ lẹ́ẹ̀lẹ́nì òkè báyìí. Ẹ ti rí wọn wọ́n rí pé mo tún bá béèrè lọ́wọ́ wọn sá lọ ẹ ti rí báwo la ṣe fẹ́ lẹ́ẹ̀nì nírú ọwọ́ yín. Báwo la ti fẹ́ lè lọ́wọ́ bàbá ẹ bá gbà níwájú mo gbà ẹjẹ ìṣẹ́jú kan ẹ bá gbà níwájú ẹni káyé yín dàbí ayé àgbà ṣé mo bí àgbà ṣì èrè dàgbà ni ṣérú ọpọlọ aríyàn tó wà lórí tv náà afẹ́lẹ́ tẹ́yìn ti tẹ́tí jẹ́ dòdò tẹ́tí jẹ́ dòdò tẹ́lẹ̀ sòdodo ń bò jẹ́ pé wọ́n kí ọmọ yín wọ́n ti rí ibi bá yín rún ọmọ yín mọ́. Wọ́n ti bá yín rí bí rán ọmọ yín mọ́ ọmọ yín náà tí ó ti wà lára àwọn tí ń gbowó ẹkún tó ń kó wá fún yín. Ọmọ yín ti wà lára àwọn tí ń gbowó ẹkún tó fẹ́ sí ìrajà ẹ̀rín sínú ilé yín. Ẹ rí ọ̀nà lẹ̀ ń gbọ́ ẹ̀ kọrí bọ́dí gbọ́ òun náà jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ẹ̀ ń sọ̀rọ̀ kí lorúkọ ẹ o kí lorúkọ ìlú ìlú Burkina Faso pé ó ń kọ̀rọ̀ ìlú tí ó fi ń ṣe nǹkan rẹ̀ ẹ mú ti Nàìjíríà náà mọ̀ tẹ́ bá ti ń sọ. Pírẹsidẹ́ǹtì tiwa náà ó ń kọ̀rọ̀ Nàìjíríà ìkẹ́ nǹkan rẹ̀ ló fi ń ṣe ẹ yí ẹnu padà ẹ sá lọ síbi Libya ẹ lè sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Ẹ yí ẹnu padà ẹ lè sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Ìkan mi lẹ gbé wọlé. Ìwòyí Friday tó kọjá yìí ní Namibia kó 7. Ẹ mọ gbowó ẹkún ẹ mọ rò pé ẹ máa fi ra jẹrẹ yẹn kí n gbowó bẹ́ẹ̀ bá tajà yẹ ẹ̀kọ́ dandan kó gbowó òkúta. Bẹ́ẹ̀ bá ta kóró wọnú àdúrà ẹ lè kọ́ gbogbo ọmọ yín wọnú àdúrà ọmọ yín á jẹ ṣégè yà láyé. À ń gbọ́ yín sáà ẹ má bínú sí mi. Ọjọ́ 5 sẹ́yìn Santiago ẹ má bínú Santiago ẹ má bínú ọjọ́ bíi 5 sẹ́yìn. Wọ́n sọ fún wọn sí pé ọmọ yín ló kọ́kọ́ lọ síbẹ̀ ní 11 years ago àti 14 years ago wọn ò rí nǹkan sọ sí yẹn o pé ọmọ yín ló kọ́kọ́ lọ síbẹ̀ láyé torí pé wọ́n fẹ́ da ìjọba Jonathan rú pé ọmọ yín ló kọ́kọ́ lọ síbẹ̀ wọn ò rí nǹkan sọ sí yẹn o. Ó ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò sí láyé bẹ́ẹ̀ ni pé inú sàárẹ̀ ló ń wà. Ó wá ṣe ṣé ó lọ bẹ̀ẹ́ ni ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ o àwọn àgbà játijàti àgbà rédèrèdè àwọn àgbà tó kú má tó kú amọ̀nà ọ̀run má lọ
iṣẹ́ rẹ̀ lọ́yà tí ẹ má bínú àwọn èjì ẹ ti wà mí bàlá karọ̀ bó bá yẹn sọ̀rọ̀ wọn sọ kankan ẹ káwọn náà sọ̀rọ̀. GT ó lè yẹ kó ní tọ́ọ̀tì kan tọkọ̀ fi sáré submission kó tó dípọ̀ máa gbàgbé kò yẹ ẹbẹ̀ yẹn GT. mo kàn fẹ́ buttress nǹkan tí kùn ìsọ ni ẹ ṣe ń pé wọ́n sọ pé Burkina Faso ń fi owó tiẹ̀ ṣe nǹkan rí instead kí àwa ṣe kí ọmọ tiwa pẹ̀lú bí wọ́n ṣe ń pààyàn yìí ó sì tó ń lọ ilé ìgbìmọ̀ aṣòfin lónìí pé òun fẹ́ lọ yá 1.12 trillion naira o. gbogbo pé wọ́n ń pààyàn ní òkan o wọ́n kàn ṣáà máa ya owó mówó ni o. wọ́n ti approve ẹ̀ náà. wọ́n tún ti approve wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé lọ lónìí ni o wọ́n dẹ̀ ti asáré approve lẹ́nu rẹ̀. wọ́n dẹ̀ sọ pé àwọn òfẹ́ yáwó pé àwọn òyàwó mọ́ ní that one be that as to decide. ní ìsìn wọ́n ń pariwo Burkina Faso pé ẹnìkan wà lẹ́yìn ẹ̀ ẹ̀gùn sẹ́ni kankan lẹ́yìn ẹnì kankan sẹ́yìn kan ló tún wà lẹ́yìn Namibia 5 to 6 days ago ní Namibia lọ san $750 million ní gbèsè tí wọ́n jẹ gbogbo àwọn èèyàn tí wọ́n ń san gbogbo gbèsè wọn padà nítorí ọrọ̀ ajé tí wọ́n ní àwa tó ń di ẹrù sí ni ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn tó bá fẹ́ sọ̀rọ̀ mú máa wà mute by for now ẹ wá ní ká máa ṣe kí irúkúlí ká máa support tó bá fẹ́ wá kẹ́ni tó bá ní kí wọ́n wá kó gbogbo ọrọ̀ ajé ọ̀hún gan kárí. Yeah, Moki everybody, right? Terry, tí Trump bá fẹ́ wá, right? Me, I believe Trump, Tinubu mọ nǹkan tí, Trump mọ nǹkan tí, how do I say it? Like, Tinubu mọ nǹkan tí Trump mọ. She understand. And in terms of this, me, in my own view, torí kó lè gain 2027 torí ẹni ò ṣe sọ̀rọ̀. But for how long la máa ṣe ilé ìdá? Wọ́n ní bàbá yẹn sọ nǹkan kan lẹ́ẹ̀kan ó ní pé tí ọmọ burúkú bá wà léèyàn ṣe máa pe ará ìta kó wá pa. Tí ọmọ burúkú yẹn tó bá máa pa tó bá máa jóun ló máa jẹ́ ikú fún gbogbo community yẹn ó bẹ́tà kọ́ ọmọ burúkú yẹn máa lọ. Tó bá jẹ́ pé ọ̀dọ́ máa run gbogbo family ó bẹ́tà kó. Ó jẹ́ ṣe family ìkéré tó bá jóun ló máa run gbogbo community ó bẹ́tà kó máa lọ. Wọ́n ní ọmọ tá a bá kọ́ ní ẹgbẹ̀rẹ́ ta kọ́tà. Yes, ó bẹ́tà kọ́mọ yẹn máa lọ. Kí ni benefit resources ta ní ta tún jìyà lórí ẹ̀? Tó bá máa kó wa lẹ́rú ká mọ̀ pé yes á jìyà lórí ẹ̀. Ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ télọ̀ ni. Kò sáṣọ náà tí máa ṣètò fún ránṣọ kò sáṣọ náà tí ò rán wọ ìhòòhò ló wà. Ìgbà tọ́mọ ẹlẹ́ran tó bá ń jẹ egun kí ni benefit pé bàbá ẹ̀ jẹ́ lápàtà. Amẹ́ríkà bá máa wá kó wá tó bá máa kó wa lẹ́rú kó wa lẹ́rú a máa mọ nǹkan tá à ń jìyà fún. Ìgbà tẹ́ni tó wà nílò ṣe wá dáadáa báwo la ara tó bá jẹ́ làtà ló máa tún wa ṣe jẹ́ kó wá tún wa ṣe. Gbogbo ètò kan sọ nọ́ọ̀sẹ̀sì pé 97 ṣé bí Nàìjíríà ṣe ní bàbá tó sọ̀rọ̀ pé 90 kìíní kan lẹ̀ Germany history Germany ṣé bí Nàìjíríà ṣe yí láyàwó lọ́wọ́ àbí ayé kìíní lélẹ̀. Tọ́mọ̀ yẹn ẹ̀wọ̀n kí mo sọ̀rọ̀ kan nígbà kan náà dájọ́ wà lórí tọ́mọ̀ yẹn bá ń ṣe nǹkan tí ò dẹ̀ sọ fún pé nǹkan tó ń ṣe kò dáa. Ilé nìyẹn ti ń kó ẹ̀ṣọ́ ló ti ń kó lọ sóde. Tọ́mọ̀ yẹn bá ń ṣe nǹkan tí ò dẹ̀ sọ fún pé nǹkan ìtọ́mọ̀ wa ní nǹkan tó ń ṣe ò dáa sódà tálàtà bá ṣerú ẹ̀ kò ṣe nǹkan tí wọ́n máa gbà. Gbogbo àtọ́mọ̀ tí yẹn bá ń ṣe ẹ̀ sọ bálàtà pé nǹkan tó ń ṣe ò dáa báwo lè fẹ́ correct ẹ̀. Tí ọ̀rọ̀ mi ò jù yẹn lọ Amẹ́ríkà bá máa wá kọ́ máa bọ̀. Tí Putin bá máa join wọn kó tún join wọn. Ẹjọ́ ń tilẹ̀ lọ. Ká lọ bóyá kí Queen bóyá kẹ́ bá wa gba tí Trump bá ti ń bọ̀ bóyá kẹ́ bá wa gba Wàsíù kí Wàsíù lọ fọwọ́ dá pléènì ẹ̀ dúró. Ẹ wá yọ Mr. Sunday ni àwọn ló máa fẹ́ sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀. Èmi tẹ̀ ti gbá wọn ní blocking mo ti block wọn. Wọ́n sọ̀rọ̀ àtẹ̀kọ́ wọn ti wà bẹ́ẹ̀ yẹn. Wọ́n mute wá ṣe wọn. Wọ́n dún bíi bébì wọ́n tún mute wọ́n dún bíi bébì wọ́n tún mute. Mo ti gbá wọn ní blocking. So can I have some minutes please? À ń gbọ́ yín sà.
Moki Bobole. This is an interesting thing you guys are doing here. This issue, I think we all have a problem. I want you say current analysis of the country Nigeria we live in, so that we know what exactly, only compare the present with even the likelihood of any eventuality that will come if Trump comes. Money opportunity láti fi Nigeria sílẹ̀ ní 2002. But I believe so much in that country, I did not. 20 years after, mo ṣe wá kúrò nílé. Why did I have to leave home? I'm an Ijebu man. I was driving between Ijebu Ode to Ibadan. Ìgbà tí mò ń bọ̀, mo wá dé sport kan, that was my land. Lẹ́gbẹ̀ẹ́ títì, bọ́ńpà mọ́tò mi wá yọ. Bó ṣe yọ, mo dẹ̀ rí lẹ́gbẹ̀ẹ́ títì, but ẹ̀rù ń bà mí láti dúró lọ mu. N bá sọ fúnra mi pé, hey, guy, this bumper is no more than 50,000. Tó bá dúró lọ mu táwọn ọ̀gá ìsìn bá jáde ń kọ́. And that was when I knew that I can't wait any longer. A cousin of mine lectures in Abuja. Over the wedding for me. Over 2 weeks to the wedding. They become plan, final plan, wedding on my own padà lọ sí Abuja. One stop motor one, one kidnap one. The guy was killed 2 weeks to the wedding of our daughter. How will you call that country? Baba yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní ní US, people are dying and the rest. Oh, he didn't have analysis of what is happening in Nigeria. Iye àwọn èèyàn tó ń kú ní US, ipe wọ́n máa ń ní gun attack and the rest. Ṣé o tó iye àwọn èèyàn tí wọ́n ń kú ordinarily on our streets? Kan máa tí factor kidnapping, Boko Haram and insurgency mọ́. Because of the lawlessness of the country that we live in. He was talking about the 70s. In the 70s, early 70s, in Noah, 5 water, a lot of things work well. But these days, nothing, that country had collapsed as far as I'm concerned. In the salary, our political office holders were, what would they rank with in the world, in a country that does not have good education, good hospital? And the problem about Nigeria is, I'm always me, money problem, but there is a structure to fix the problem. Nigeria currently on a structure to fix any problem. Tinubu Benson, he wouldn't do anything because he's aiming at the second time. The second time, about to manage one segment. Any tomato wobe, Utuma will go match the second time. We'll just be in this rat race. But it don't do a major. Is, and there's one other thing I want to ask. I have seen consultants, teacher doctor, consultants to Sakurole. To Wasibi Bayi, to the Kiara Lunshe. That is an indication that that country is a failed country. When your consultants back home, there are a lot of chief executives back home, but they will run to leave that place to come outside and be doing Kiara. That is an indication that that country is failed. Immediately, we were waiting that at least somebody will talk. Somebody will speak out. Big Trump says speak out, yeah. Immediately, what was important in Trump message, address. And that is when they said that Nigerian government should act fast. Immediately, that's the most sensitive thing anybody can say. The guy is not even saying he's coming. He said, but I will come if you don't do anything.
but act fast. Ẹ jẹ́ kí gbogbo wa béèrè lọ́wọ́ ara wa o. Is it that Nigerian government don't know where the problem is? Is it that the Nigerians don't know who the people are? Tí Nigeria bá ní willpower, if the present government has the willpower to restore Nigeria, kò lè take 1 month o. It can't take them 1 month. And that is why it's a pity. I look at us, we are a people that is classed as willing victims. We are the people who will celebrate our oppressor. We are the people who will give our necks down to the rope to be fixed in. And it's very, very painful. It's a pity, but I wish Nigeria and Nigerians well. Thank you. Ẹ ṣé gan ni. Bàbá tó wà lókè. Santiago, à ń gbọ́ yín sà. Ẹ káàsán máa fún Ẹ káàsán sà. Ẹkúṣẹ́ ìlú. Yes sir. Ṣé ní gẹ́gẹ́ bí brother mi make Nigeria great ṣe sọ lẹ́ẹ̀kan, ṣé dáwà Yorùbá àwọn gan la burú jù lẹ́dà. Because ọmọ yín wà ń bẹ̀ sí sọ̀rọ̀ ńgbà tí Jonathan wà ń bẹ̀ tí ọmọ yín lọ sí Amẹ́ríkà pé kán ràn án lọ́wọ́ o. Láti fẹ́ pa ogun Nàìjíríà tán o. Kò sí tó sọ̀rọ̀ ní gbogbo àgbà yẹn gbogbo adákẹ́. Náà ń sìn nígbà tí Amẹ́ríkà wá react lórí ọmọ yín sìn wá dìde ń sọ̀rọ̀. Ṣé báwọn àti Buhari àti Ẹrùfà ló jọ lọ sí Amẹ́ríkà lọ bá John Terry gbà yẹn. Torí pé wọ́n fẹ́ da ìjọba Jonathan, wọ́n fẹ́ da ojú ẹ̀rú. Wọ́n dẹ̀ da ojú ẹ̀rú débi pé a rí ti Èkìtì tó ń sọ wípé àwọn mọ̀ pé nǹkan tí Jonathan ìgbésẹ̀ tó gbé gbà yẹn àwọn mọ̀ pé ìgbésẹ̀ tó dáa ni. But politics làwọn lò fún. Náà wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ again tí wọ́n ti ń sìn ẹ máa jáde síta ẹ máa sọ pé nǹkan táwọn sọ lẹ́nu ò dáa. Nígbà tí Amẹ́ríkà ò bá wá take over resources wa, ẹ sọ fún wa ní gbogbo àtàwọn bíi 130 people ló wà níbà yìí. Kí la fi benefit lórí resources tẹ́ ń pariwo yìí? Ẹ lọ gbogbo ìlú tó lépo, ẹ lọ bá àwọn ọmọ wọn ṣe ń fẹlá. Ṣé Dubai lẹ́fẹ̀ẹ́ sọ ni? Ṣé Saudi Arabia lẹ́fẹ̀ẹ́ sọ ni? Ṣé ìjọba ti kọ́ pariwo tán ní Amẹ́ríkà kó gun wọ ilẹ̀ fẹ́ sọ ni? Pẹ̀lú bí wọ́n sọ pé Amẹ́ríkà kó gun ọlù Gaddafi yìí, ẹ lè rí ọmọ Libya kankan ta up till now. So kí wọ́n ní àǹfààní resources òkò tẹ́ ẹ ní tí a jàǹfààní lórí ẹ̀. Owó tá ká ní kí n ṣe àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora tó ń sẹ́ndì owó sílé ni. Mi ò mọ bí ìjọba Tinubu ìbá ṣe rí o. Bẹ́ẹ̀ bá máa sun àwọn ajẹ́ nígbà ápà. Èmi wọ́n mọ àǹfààní resources ta ní tá ń pariwo pé wọ́n fẹ́ kó resources wa ni. Nígbà tí wọ́n kó resources wa, kí ló benefit kí ni ọmọ wa benefit lórí ẹ̀? Ṣèbáwọn tó ń lùlù wa náà tó ń ti ọmọ wọn bọ̀. Èmi ò mọ àǹfààní resources ta ní táwọn pariwo pé ẹ̀wọ̀n bọ̀ wá kó resources wa ni wọ́n bọ̀ wá pàtó wá kó àǹfààní wo ló jẹ́ fèmí àti yín. Èmi ò mọ resources òfò tó ń pariwo tó ní ṣé èkó tẹ́ ẹ ní àbí kílẹ̀ ní. Àwọn nǹkan tó sọ pé ó ń ṣẹlẹ̀ ní northern side yìí díẹ̀ ó ti ń bọ̀ nílẹ̀ Yorùbá. Tíjọ náà tí òun bá dìde kó sọ̀rọ̀ ń sìn yìí, mi ò ṣọ́ pé wọn ò ní pèpèsè tán pé. Náà sì mo rí tán ṣe meeting pẹ̀lú àwọn navy military. Tinubu ṣe meeting pẹ̀lú wọn bóyá náà bí jẹta. Ṣé tí o bá sọ̀rọ̀ àwọn nǹkan àmọ́ ṣe meeting tẹ́tẹ̀lẹ̀ ni? Wọ́n ń pààyàn wọ́n dẹ̀ fún ní fígọ̀ nǹkan tó ń pa àwọn tó ń pa ẹ̀dẹ̀ sọ pé ìjọba olórí wa dẹ̀ ń pariwo pé wọn ò pààyàn. Títì játijàti tó yẹ pé bóyá títì tó ń ṣe yẹ bó ṣe wà yẹ tá a bá tú láyé wà la máa tó yọrí ẹ̀. Títì ohun tó ń bọ̀ lè parí tó máa fi wọ́n fi kó owó jẹ nínà. Títì tí wọ́n ti kó owó ẹ̀ jẹ. So ìdílé ìdílé àǹfààní resources ìdáàbà epo yìí àti ìyáwó náà sì ẹnìkan lórí platform lánàá APC ló ń tọ̀ yẹn o ó dẹ̀ jáde ó dẹ̀ ní òun wà proud of APC ó ní òun lọ ra nǹkan ní shop price lánàá 150,000 ló rà ó ní ọ̀dẹ̀ yọ ó lóun dẹ̀ ní nǹkan tó ń ra lẹ̀ ó ní ọ̀dẹ̀ yọ 30,000 tax níbẹ̀. Nígbà tí èèyàn lọ ra nǹkan 150,000 lọ́dẹ̀ yọ 30,000 tax kí ni nǹkan tó fi ń ṣe? Àwọn àsọtán sọ pé Amẹ́ríkà máa wá wọ́n máa kó ọrọ̀ ajé wa nígbà tí wọn ò kó kí ló benefit wa. Àwọn northern side Christian ní northern side tó ń pa àwọn bishop wọn ló jáde pé kán jọ kán gba àwọn o nígbà tí ìjọba ò sọ anything tíjọba dákẹ́ tí wọn ò sọ̀rọ̀.
àwọn ilé àpariwo pé wọ́n pa Christian wọ́n pa mo ṣe pa Christian náà ṣe ń pa Muslim kò sẹ́ni tó pé mo ṣe pa Christian náà ṣe ń pa Muslim but ní tó northern side yẹn kẹ́rí ọ̀tọ̀ ní Boko Haram ọ̀tọ̀ ní bandit ọ̀tọ̀ ní kidnapper ọ̀tọ̀ ní àwọn tó ń pa Christian nítorí pé kí ni kí wọ́n bẹ̀rẹ̀ lè jẹ́ Islamic nìkan ṣoṣo ṣùgbọ́n yẹn ń pa Christian náà ṣe ń pa Muslim but kí àwọn ìmáàmù Muslim káwọn náà dìde náà báwọn bíṣọ̀bù wọn ṣe dìde lókè ọ̀yà láwọn yẹn káwọn náà dìde náà. ìmáàmù Muslim tó bá dìde tó bá pariwo mọ́ president America a máa mú fọ́tò ẹ̀ lẹ̀ a máa sèdè sí America embassy ni a máa mú fọ́tò ẹ̀ lẹ̀ ẹni ìmáàmù tó bá sọ jàtìjàtì a mú fọ́tò ẹ̀ lẹ̀ a sèdè sí America embassy. Sọ́ni tí Gumi lọ sínú láti lọ negotiate pẹ̀lú àwọn tẹ́lọ́rìsì sọ́ni tí wọ́n mú àwọn Boko Haram wọ́n lè kọ́ sínú títì yìí ṣé ẹgbọ́n nǹkan tí rìtámìnì kan sọ láìpẹ́ yìí ó ní bí táwọn ti ń jagun lọ́wọ́ ní láti pa Boko Haram ó ní mílítì ẹgbẹ́ òun tó jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ó lè ṣúùtì òun ó ní pé kí ló ní tó fi ṣúùtì òun ní pé nítorí pé òun ti ń pa Boko Haram jù máa yẹn lọ rìtáyà ní straight fún wọn bá pa. Àwọn wà lórí social media náà ìṣe pé bóyá nǹkan tẹ́yọ̀ ti ní ọ̀sán náà gbogbo àwọn tó sọ pé Muslim tó sọ pé Christian ń pa ní northern side yìí àwọn journalist yẹn ní proof lé lórí o kì í ṣe pé bóyá kàn déédéé fẹnu sọ o wọ́n ní proof lé lórí kì í ṣe pé bóyá kàn déédéé sọ pé wọ́n ń pa Christian pẹ̀lú proof ni kì í ṣe pé ẹ dárúkọ fún mi ó di Christian mélòó tẹ́rí tó lọ jó mọ́ọ̀sì àbí tó lọ pa wọn ní mọ́ọ̀sì ẹ dárúkọ ẹ̀ fún mi èmi lè dárúkọ chọ́ọ̀chì márùn-ún tó ń bọ̀nù níbi tí mo wà yìí nínú Nàìjíríà so ẹ má sọ pé torí pé bóyá ọmọ wà ń bẹ káwá kọ́ lẹ́rán káwá dákẹ́ káwá kọ́ lẹ́rán nǹkan tí ò da kò lórúkọ méjì tí àwọn máa ń pààyàn l'Amẹ́ríkà tó ń fìbọn pààyàn l'Amẹ́ríkà àwọn ló ní ìbọn wọn ọ̀dẹ ló lẹ́gàláìsì ìbọn wọn kò dẹ́sẹ̀ tó fìbọn pa tí wọn kú jáde tí wọn fi tẹ́wọ̀n ẹ sọ fún mi gbogbo àwọn èèyàn burúkú tó ń pààyàn yìí èwo mélòó ni wọn lọ́ ti kó lọ́ ti tẹ́wọ̀n nítorí tó wá wọ̀ sí bẹ́ẹ̀ ni pé bàbá ìtún sọ pé òun dárí jì àwọn tó ń pa èèyàn àtàwọn tó ń gbógun olóró pé kí wọ́n rìlíìsì wọn wo bó la ń bá Nàìjíríà lọ àwọn kan dẹ̀ wá síbẹ̀ wọn ò lè sòdodo nítorí pé kí ni ọmọ Yorùbá ọmọ yín ló wà ń bẹ̀ jẹ́ benefit nǹkan tí ó wà ṣé ọmọ yín Yorùbá lọ repo lépo tí wọ́n sọ pé ọmọ Yorùbá lélẹ̀ tó ta ọ̀fẹ́ fún ni àbí Yorùbá lọ ra talájà tó ta ọ̀fẹ́ fún ni so tá bá ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń sọ tí Donald Trump nígbà tí ò wá kí ni àǹfààní tá a rí Nàìjíríà tó bá máa wá kán wá tí India gan bá máa wá kán wá àti China kí ògbọ́n wá kán kó resources yẹn kán máa kó lọ because kò jẹ́ àǹfààní fẹ́mi kò jẹ́ fáwọn ọmọ mi. Òdodo ọ̀rọ̀ lẹ́sọ bàbá mi òdodo ọ̀rọ̀ lẹ́sọ bóyá kó ṣe rí bẹ́ẹ̀ lẹ́jọ́ sọ̀yìn Mr. Sẹ̀lẹ̀ ẹ bá wa gbóhùn sókè. Ẹ kúlé gbogbo èèyàn Queen ẹ káàbọ̀ sá. God bless you. So nǹkan tí mo ní láti sọ ni pé everybody has spoken and gbogbo nǹkan tá a sọ ó wà okay. However, contribution mi rèé ẹni tó ta lo caption ẹ̀ léèní tó jẹ́ olórí Sultan of Sokoto tí ó sọ ọ̀rọ̀ tó sọ yìí tó bá jẹ́ pé ìjọba APC àbí ìjọba Tinubu wọ́n really fẹ́ end gbogbo insurgent and security breach ta ní Nàìjíríà ó yẹ kí wọ́n lọ píkì máà yìí olórí máà yìí ọ̀rọ̀ tó sọ yìí mi ò rò pé ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho àbí Kanu Nnamdi àbí anybody Sowore tó ṣẹ̀ ó tó yìí tí Sultan of Sokoto sọ lẹ́nu yìí tí wọ́n fi gbogbo àwọn yẹn sẹ́wọ̀n eléyìí ó yẹ kán yọ kúrò lórí oyè kán dìrọ̀ àpẹ kán lè gbé sẹ́wọ̀n ẹ̀wọ̀n ló yẹ kó wà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. ẹ bá wa sẹ́ẹ̀dì kìíní sí President America ẹ jọ̀ọ́ abẹ̀yìn ẹ bá wa kó wà nínú orí Twitter page wọn ẹ jọ̀ọ́. Èkejì ni pé àwọn bá ṣe ń ṣe program lọ there is a breaking news tó jáde tí wọ́n ní Tinubu ó declare state of emergency fún security so Tinubu declare state of emergency ní police institution ní gbogbo all over the country because gbogbo àwọn ọ̀rọ̀ nù dọ́kímẹ́ǹtì yẹn gbàgbé ń pẹ́ stẹ́fẹ̀sì nǹkan tó jẹ́ nǹkan gidi. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọgbọ́n gidi náà ni because
tí President Donald Trump tí ò bá sọ̀rọ̀, I don't think Tinubu is going to declare state of emergency. Bàbá mistake ni ẹ má bínú sir. Sorry that mo interject. Pé kí orúkọ eléyìí. Ṣé Tinubu ti declare state of emergency in agricultural sector látọjọ́ yìí? Ṣé bí ṣe àwọn èèyàn? Ṣáwọn èèyàn ló ń jẹjẹ? Ṣó ń jẹ wá? So this is the point. The point is that if Tinubu and APC government are determined to solve Nigerian problem, if at all they want to contribute to the problem and solution to the problem, Donald Trump's statement should be a commitment and a call to action for the government to help in terms of security insurgents in the country. Exactly. Because during the Jonathan administration, we know the reports that was given out. We have U.S. government in Nigeria, and they did some investigation. They worked with Nigerian military, and at the end, there was a time to one plan like if drone. That was before the Boko Haram Chibok girls were in the captivity of Boko Haram. So they were planning to use, was it like gas? I think it's some gas, Latino, release this in Pambisa forest so that Boko Haram is soon. So one they lock capture and Boko Haram, one they come in Kiev. But by the time see our military are lost, the next thing that is pay Boko Haram what the kilometer mask, want to need gas mask. Want to need everything, want to see. So definitely there was a security link of that information, not from low-ranking members, but high and rank members in the cabinet of the Security Council. And when one release information here. So this thing is politically motivated. Jonathan was aware. Some lists were given to him. He was so but he wasn't man enough. Only balls, lately declared the ABC were sponsors of Boko Haram. So the same thing is happening now. In the period of Jonathan Buhari and Tinubu, there are political people who are sponsoring these people. So Donald Trump should he should give Tinubu administration the opportunity to give an open arm in terms of partnership for security compartment, largely reduce insecurity that we have in Nigeria. That's in 2015. See APC government, okay, thank you. Thank you. So that's 2015. See APC, money Boko Haram. Anyway, one you have to see Boko Haram now. Now not terrorize economic terrorists, political terrorists. So JB got to declare one as the terrorist organization in Canada. Yes. So yes, they are the same. Exactly. So they are also a terrorist organization, and they were declared by international organizations. So now, that's 2015, the year that was 39,000. 39,000 people. That's fatality that were recorded. So they were Boko Haram, of course. So the country has not been better in terms of security from the period of APC 2015 administration. 2015, year before the election, we had over 6,006 dead. TOR recorded based on Boko Haram attack. That was before the election. So at that period, they used that thing. That's like, oh, the PDP government, they're not trying, they're not doing enough, and now we have to vote them. And we all were convinced. The meeting was already campaign from Buhari. I campaigned massively. The corruption level in the Jonathan administration was much. A lot of us did it independently, hoping that this man will bring a drastic change to the economy. We don't care if it's a Muslim, if it's a northerner, we don't care. People voted, thinking that things will actually work. But in 2016, there was a drastic reduction in the number of dead, but it still continues. Hey, imagine any country, the president, see a lot of people, the president would feel it's an issue, to want to declare state of emergency. Share the one problem that me, can face here. Share the want to share amnesty for our Boko Haram. See, our Boko Haram yet one join military. So they want to intertrade military. So this problem cannot be solved until change military to one head. Come monitor phone more. Because in US, all hard terrorists
tó máa indoctrinate tó máa wọnú military tó ti yẹn ní White House recently there was a guy tó jẹ́ pé Russian person ni so wọ́n ló wà ní ara àwọn staff tó ń bá Trump ṣiṣẹ́ they were able to fish him out. báwo lè ṣe máa lo taxpayers money máa fi rán àwọn èèyàn lọ sí Mecca àbí lọ sí Jerusalem? It doesn't make any sense. Nigeria is a secular country. We are not a Christian nation. We are not a Muslim nation. We are not a Oníṣẹ̀ṣe nation.
ọjọ́ wo lẹ ti fi taxpayer money rán àwọn onífá pé kán lọ sí ìwọ lọ́tẹ̀ ti fẹ́ lọ sí pilgrimage tiwọn bó tẹ̀ jẹ́ ilé Ifẹ̀ lọ́n ti fẹ́ lọ ọjọ́ wo lẹ ti fi taxpayer money sponsor. báyìí máa sọ gbogbo point wa tó àwọn àti níbi kọ̀ọ̀kan sọ wọn. This religious institution where I think a lot of people have other points. Lójoojúmọ́ látijọ́ tí mo ti wọrí page tí mo ti join platform tag yìí kò change ẹ máa sọ níbẹ̀ pé why Tinubu must continue it's confusing sometimes tí bá rí màmá wò pé why Tinubu must continue is that what we are going to talk about or why he must not continue because I really feel the tag is a bit controversial but good job for you giving us this platform to express ourselves to educate ṣẹ́rí òní la máa bẹ̀rẹ̀ òní ni èmi mo máa spare head riot máa dẹ̀ lọ pé ṣùgbọ́n rẹ̀ wá bá wa spare head ó ṣe jẹ́ pé tèmi tàbí fẹ́ sọ̀rọ̀ ẹ máa bẹ̀ sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí lu time. ẹ má bínú yà á lo time bàbá yẹn. ẹ máa sọ pé ẹ máa fẹ́ bẹ̀rẹ̀ sí lu time. mo mi ń sìn ìdájọ́ mi ẹ bá wá ṣòwò rẹ lọ kó wá bá wa dé di protest. ṣòwò rẹ wà bí èmi ní ṣòwò rẹ má wọlé. ó yá ẹ̀yin ló kàn báyìí bàbá wa. ẹ káàsán ẹ kúrọ̀lẹ́. Yes sir. ṣẹ́rí ẹ tó ń ṣe sọ̀rọ̀ tán nísìnyí ọlọ́run ní kúrú làkàyè loyalty to us. Yes. ẹjọ ta ni brother tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán yẹn má bí. I think it's Celestia something. Celestia ni wọn. Celestia, can you unmute? Yes. I salute you. Look at me. I'm going to open my camera. Are you seeing me? No. No, we can't see you. Are you seeing me? Yes. Your camera is. I can only find it. Yes, we can see you. See. I salute you. I salute you. I salute you. Thank you. mo máa ń lẹ̀ kéèyàn sọ̀rọ̀ kó mú ọpọlọ dání lẹ́ẹ̀bà ara rí àwọn àgbàlagbà játijàti míì á máa sọ̀rọ̀ á yẹ pé kó fún wọn nígbàrún. mi ò kí ń lọ sọ́dọ̀ dr. Fúnmi. Tọ́jọ́ Fúnmi láti mọ́ra wa àtẹ́wà Celestia. Ṣé dàí mọ̀ pé ó ti pẹ́ tí dr. Fúnmi ti come online. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ wọ́n wà ó dẹ̀ pé wọ́n ṣe mọ́ bóyá wọ́n ti threaten ẹni ẹlẹ́gbẹ̀ẹ́. No, she was like she needed her mental health. Okay. Yeah. So okay, mo kí gbogbo ilé ṣẹ́rí ẹ̀gbọ́n yẹn ṣẹ́rí but ẹ mọ̀ pé a máa ń sọ kankan pé tá a bá pàdé àgbàlagbà lọ́nà tá a bá ní kó yá wa lọ́gbọ́n kó ká fi ṣọgbọ́n a mọ̀ pé yàrá náà ni àgbàlagbà mi fi ọmọdé ara ẹ̀ ṣe and unfortunately mo fẹ́ máa ṣẹ́nu lónìí mi ìfẹ́ sọ̀rọ̀ mi ìfẹ́ la ọ̀rọ̀ ọmọ lẹ́tàn. Àmọ́lẹ̀ kò yé máa ṣàbòsí. Mi ìfẹ́ sọ̀rọ̀. I can't say she break the table now. Kí ló dé? Ẹ má yẹ kó jẹ gbogbo. Alábòsí ni loyalty. Ṣé ẹ mọ̀ pé táàmù ní lọ́dọ̀ ẹ̀? Mo ò ní ti bẹ̀rẹ̀ táàmù. Tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín ló yẹ kí mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí n fi táàmù sórí yín ni o. Ó yà ń gbọ́ yín. Ojoojúmọ́ làwọn nínú ìpò ìwà ẹ jẹ́ ká sọ báyìí ṣẹ́rí like I said ṣé tó bá sọ pé there is something ta kọ́ngbà tá a wà lé wọ́n pè ní anomalous behaviour of water. Tó bá máa sọ̀rọ̀ pé ẹni tó jẹ́ pé is erratic it doesn't tó bá sọ̀rọ̀ nísìnyí in the next 10 minutes ó tún máa change ẹ̀ tó jẹ́ pé lẹ́nu méjì ni bàbá tó wà ń bẹ ní ìsìtá ń pè lórí orílẹ̀-èdè yìí. Mo rántí ní oṣù mélòó sẹ́yìn tí wọ́n ní àwọn ti pé as at August àwọn ti make owó láti fi fund the budget pé so àwọn ò ní yá owó kankan mọ́ locally ní Nàìjíríà pé ìgbà kan pé àwọn pé gbogbo pé owó táwọn bá máa yá nísìnyí outside làwọn ti fẹ́ lọ máa yá. Lọ́sàn yìí ni wọ́n gbé 1.12 trillion naira lọ sí bí ilé ìgbìmọ̀ aṣòfin lọ́sàn yìí náà instantly tí wọ́n dẹ̀ gbé débẹ̀ náà wọ́n dẹ̀ ti approve it. Now these are the same set of people and if we must know that we pay ogun in any country is another economy on its own. You cannot quantify the amount of owó tó ń lọ bẹ̀.
So they will rather make sure that some places one unrest so that they will be able to take as much money as they want, which they will not be able to account for. Hello, látọjọ́ ìta tí ń ṣe gbogbo èyí ṣé wọ́n ra nǹkan ja ogun ni. À ń sọ̀rọ̀ pé àwọn Boko Haram wọ́n wà nínú military. Ẹjọ́ kéèyàn kan bá mi fact check mo kúrò lórí platform bóyá mo sọ wípé Tinubu ti sanwó 7 fighter jets. Ẹjọ́ bá mi fact check ṣé tó tọ́ ni. Ẹ̀jẹ̀ àwọn tó bá ti bá láti APC yẹn jọjọ́ lẹ́nu. Not you. No, any other person. My brother, let us just fact check that, please. Okay, we will. So, like I was saying, 5 to 6 days ago, Namibia co $750 million. They said that is the highest amount the nation got is within 24 hours. And massive, we can pay those money off, but unfortunately, and if you go to Namibia is one of the most beautiful countries in Africa. In the southern part of Africa, to be precise. Yes, to be precise. Thank you, man. So when we are now talking, our people everything. Nísìnyí wọ́n á sọ kí orúkọ eléyìí pé kí báwo wọ́n ṣe ń pè iná kí kinní kan máa wà ó pé bí Nàìjíríà ṣe máa dàbí ẹjọ́ tó lọ fact check again. I would say it again. Ẹ lọ fact check this one that I'm saying. Gbogbo àwọn tó ń sọ pé bí Libya ṣe rí kinní kan ìyà ọjà àwọn ọmọ Libya o ẹ̀yin tẹ́ ẹ bá lọ láti ta wọ́n ń fìyà jẹ o. Wọ́n sọ pé Libya dárò tó rò lẹ́yìn. Sorry, please, Juman, please, can you please mute, please? Ìyà ọjà àwọn ọmọ Libya o, àwọn ọmọ Nàìjíríà kò tó ń lọ sí ìlú wọn ni wọ́n ṣe kéde. And do you think pé tí US mọ̀ pé tí ó bá di páàyè tí Nàìjíríà bá fọ́ lónìí, there is no continent tó lè gba èèyàn 200 million látọ̀dọ̀ Nàìjíríà. The spillover of Nigeria to any country, so they are not coming for your mineral resources. Okay, even if they do. Okay, kí ni mineral resources ọ̀hún gan di fún wa kí láti jẹ́ ń bẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yìí, àárín nǹkan kan jẹ́, àárò, kò sówó ná, owó ná, àárín ná, àṣẹ everything. À ń sọ Nàìjíríà nìkan mo mọ̀ kó tó jẹ́lu tó ń sanwó òkùnkùn láyé. Owó òkùnkùn, a máa sanwó fún pé kò sí òkùnkùn, pé kò sí ná, pé à ń sanwó òkùnkùn. Ẹjọ́ tó lọ, to provide energy for Nigeria is not rocket science at all. Ọwọ́ ti sọ di rocket science mọ́ wa lọ́wọ́. Gbogbo nǹkan pátápátá náà nígbà tá à ń sọ nísìnyí ẹ lọ sọ́dọ̀ wọn ní 2014 2013 ẹ kó dọ́kúmẹ́ǹtì lọ ẹ lọ sọ pé wọ́n ń payín àwọn ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí update dọ́kúmẹ́ǹtì wọn láti gbà yín wọ́n dẹ̀ rí i pé wọ́n ń payín náà nísìnyí eventually ẹ wá ń sáré kiri ní ìsìnkú bí adìẹ ti bí headless chicken bó ṣe máa ń sọ. Please, I want to make an announcement to the people that are trying to join. You are allowed to speak English here. Please come, request, they will bring you up. It's not a Yoruba platform alone on this topic. You are allowed to speak English. Please come. Baba the General, if you are there, come, request, they will bring you up. Thank you. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe kiri orúkọ ilé tẹ́ wọ́n ń pariwo kiri ẹ kíníkan. Nǹkan tó kàn ń dùn mí ń bẹ ni àwọn ọmọ bóyá káwọn ẹjọ́ tó lọ́hùn another announcement gbogbo ẹni tẹ́ bá jẹ́ èèyàn Tinubu ẹ máa bọ́ níbi ẹ wá máa ṣí fídíò ẹ wá máa ṣí ojú nílẹ̀ ká wá máa wò ní kátẹ́tì snap yín so that the Trump party dé a máa kó bọ́lé yín lọ́wọ́ kẹ́ ẹ kọjú ojú ogun kẹ́ ẹ lọ bóyá kẹ́ fẹ́ kẹ́ lọ́ bá dojú kọ Boko Haram ṣé yà jẹ́ yín ni kí lẹ̀ ń gbowó fún ṣé kẹ́ ẹ máa wá síbi kẹ́ ẹ wá máa kú ní ìwà wọ́n sọ fún mi. Wọ́n béèrè pé ṣáà ìṣojúlẹ̀ so ẹ má jẹ́ kó ṣojúlẹ̀ kó máa bọ̀. Wọ́n máa bọ̀ ẹ wá wọ́n ti ṣojúlẹ̀ ká kí Trump kí ibò gbogbo Tinubu kò bọ́lé yín lọ́wọ́ kẹ́ ẹ lọ bá kẹ́ ẹ lọ Sambisa kẹ́ ẹ lọ jà náà. Ṣé kẹ́ wá máa búlì àwa tá a ní nǹkan kan lọ́wọ́ ni wọ́n ní kẹ́ wá máa ṣe ni. Ẹ̀yin torí yín ò pé ẹ̀yin ọmọ kọ́ ọmọ ìkejì ajá yìí ẹ jẹ́ ìfìyẹ́lẹ̀ lọ́lọ́tọ̀. So lórí ọ̀rọ̀ tí kíní ṣẹ́rí tẹ́ẹ̀mì bá wà ìrètí wà lẹ́yìn àgbásọ o. Tẹ́ẹ̀mì bá wà ìrètí wà ní o.
ẹ̀mí àwọn èèyàn ṣe kókó ju gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé gbé lórí bàtà bí máa sọ̀rọ̀ wọ́n á ní wọ́n ń ja ọ̀bẹ ní London wọ́n á ní wọ́n ń yin ìbọn lamẹ́ríkà ẹjọ́ tó lọ ṣé òkè kẹ́tì ẹ̀já tẹ̀ gbójú náà ṣé ní what's the name Russia àti Ukraine gan tó ń jagun gan ṣé wọ́n ń pa iye tí wọ́n ń pa ní Nàìjíríà lójoojúmọ́. There was someone tó sọ nǹkan kankan tí I have not confirmed ẹni yẹn eré àbíbẹ̀ ló wà mo gbọ́ lórí platform kan ní ìdájí yìí ó ní àwọn ò sin èèyàn rárá ní eré ọ̀dọ̀ àwọn ní ilẹ̀ Haúsá pé àwọn ò sin èèyàn rárá lójúmọ́ pé wọ́n tiẹ̀ wá ṣe wọ́n bá wọn dín pé wọn ò sin èèyàn rárá àwọn ń sin èèyàn 25 sí 30 lójúmọ́ kan. Ẹ̀yin náà wá wò ní kí orúkọ eléyìí ní Russia àti Ukraine ní Gaza àti Israel tí wọ́n ń para wọn ẹjọ́ tọ́lọ́ ṣé wọ́n rìkọ́dù iye èèyàn báyẹn tí wọ́n ń pa lójoojúmọ́ ẹ wá là máa jagun ṣé wọn máa jagun bíbẹ̀ yẹn báyẹn nísìnyí kátó wí kátó fọ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe kẹ́nìkan máa wá síbi bí kò wọ́n máa sọ kó wọ́n máa tẹ́ ẹ bá ń sọ̀pọ́tì Tinubu ẹ máa bọ̀ ẹ wá ṣe kámẹ́rà yín ẹ jẹ́ àdá yín mọ̀ sódà tá a fi lè kó bọ́ lé yín lọ́wọ́ kẹ́ ẹ lọ bá wọn Boko Haram jà Sambisa ẹni tó bá dẹ̀ ní kánọ̀kù nù yín kó máa lo kánọ̀kù kó fi máa kó ráńgbà tí gbogbo ẹ̀ mọ́wọ́ Boko Haram bá fẹ́ kẹ ẹ̀yin ọmọ lásán ìkejì ajá yìí mo fẹ́ dánu dúró. Ẹ ṣeun jàre wọn ní ẹyẹlé ìbónílé jẹ kó bónílé mu gbọ́dọ̀ ọjọ́ ìpọ̀jù kó sá ẹ ti gbowó Bọ́lá Ahmed ìbọlẹ ẹ sá lọ ẹ wàá fẹ́ kó wá ńgbà tẹ ń gbowó inú yín dùn ńgbà náà ẹ ń gbowó ẹ sọpà kọnù ẹ fi gun mọ́tò ó ti dé báàsì ni o ẹ bóde o èyí tó lé ká máa rí yín nísìnyí báyìí kẹ máa lọ bọ bá ṣé mo lọ fẹ́ bàbá ìjọba bàbá wa jẹ́ yìí Sultan Sokoto yẹ kó ti fayé pìtàn ṣé àwọn ọlọ́fẹ́ bàjọba bàbá wa jẹ́ irú tẹ́ ẹ̀ bá mọ ibi tó yẹ kẹ́ lọ mò ń júwe fún yín ni Sultan Sokoto Sètánù Sokoto ń sìn ó yẹ kó ti dágbére fáyé ẹ lọ bá irú kí lorúkọ ẹ̀ Gumi gbogbo àwọn ọmọ yẹn kó ti máa ṣe báyìí báyìí Sètìmà àwọn èèkàn tó lọ ń gbowó fún wọn nìyẹn tó ń bá ti rẹ́ni tó ń gbowó fún wọn wọ́n máa lọ. Gumi bẹ́ẹ̀ ni mo ti dárúkọ Gumi tọ́n bá ti rí ẹni tó ń gbowó fún wọn mọ́ wọn á já dànù tọ́n bá dẹ̀ bí wọn dáa tọ́n bá wá síta wọn á fi kú ṣèkàjẹ́. Tọ́n bá ti rí ẹni tó ń gbowó fún wọn mọ́ tọ́n bá ní àwọn máa wá síta àwọn fẹ́ máa pààyàn àwọn èèyàn wọn á fi kú ṣèfàjẹ́ wọn máa fi kú ṣèfàjẹ́ ni so bó ṣe rí nìyẹn ẹ kọ́kọ́ lọ lẹ́yẹ lọ́rọ̀ náà ẹ̀yin tẹ́ ń gbà ẹ̀yin ọmọ Bọ́lá ẹ lọ lé àwọn tí mo sọ yìí ẹ jẹ́ kó dágbére fáyé kí Bọ́lá gan ti ẹ̀ wò pé láwọn ọmọ ọ̀dẹ̀ láwọn ọmọ ọ̀dẹ̀ owó mi ò wọgbó kí Bọ́lá máa wọ ẹ̀yìn ẹ̀ wò bó ọlọ́mọ ogun Bọ́lá wọ ẹ̀yìn ẹ̀ wò àwọn mẹ́ta yẹn yẹ kó ti dágbére fáyé ẹ kò ń gbowó ẹ ń na ẹ ń gbowó ẹkún ẹ fi ń rajà ẹ̀rín ẹ ń gbowó ẹkún ẹ fi ń kọ́lé ilé tó máa wó parí ẹ ń gbowó ẹkún ẹ fi ń ra mọ́tò tó máa lọ́rin lọ sájùlé ọ̀run ẹ bọ́ síta o nínú mọ́tò tẹwọ ẹ dẹ̀ bọ́ síta nínú ilé tẹrà bẹ́ẹ̀ ni ẹ lọ ṣiṣẹ́ owó yín. mọ́tò yẹn máa dépò sí fún wọn ni. ẹ bọ́ síta kẹlẹ ṣiṣẹ́ owó tẹ gbà o ẹ má tó nìkan dá o. There are few individuals in APC to understand technical problems to ṣẹlẹ̀ in Nigeria. But for them not being able to come out, even if they are not coming out, they should be able to talk to themselves. Because we belong to the same party does not mean we should cover lies or we should be an hypocrite or we should always support what is wrong. So the fact is that APC members themselves, if they are listening to this conversation, some of them know that the problem is too much and the insecurity in Nigeria is epileptic. In fact, the problem is alarming. So is that Celestia again? But oh, sorry. Celestia, mind yourself, oh. Sorry. Yeah, you know, Mommy Eze, you know, sorrow. Yes, sorrow. Oh, yeah, Mommy Eze, you look out. One thing I want us to see here.
No, please, more of a turn by turn. Mọ́mí ẹ̀sẹ̀ yìí ló kàn ẹ́ jẹ́ kí gbogbo amú à ń gbọ́ yín mà. The second. Thank you. All right, thank you very much, everybody. Good evening, everybody. You see, somebody said something now which I did not agree with, that those APC people, even if they don't want to come out, they should be able to tell themselves the truth in secret. I don't agree with that. Stop. Emma sọ̀rọ̀ yín lọ. Anybody tó bá jẹ́ human being tó bá lè jáde wá condemn genocide àti not only genocide àti gbogbo pain tó happen all over the north and even the east. I repeat, that person is not a human being. But today's topic is about Donald Trump. And Donald Trump is talking about genocide, not the criminality that is happening in Nigeria, not the kidnapping, not the armed robbery, but genocide. Now, I start like this. Is there genocide in Nigeria? The answer is absolutely true. Yes, there is. Is it in the north? The answer is yes. Is it in the east? The answer is no. Is it in the west? No, when I mean genocide, is it in the east? Yes. Is it in the west? Yes. Or what? Or massacre? Not genocide. When a particular tribe goes to a particular area that does not belong to them, like the east, and they go and they massacre people on their farms, not only because of religion, but because of their ethnic, the ethnic group they belong to, it's also genocide. Go and look at the definition of genocide. Let's stop playing politics with people's lives. Enough is enough. As the APC government failed, and I'm not talking about Tinubu alone. I'm saying in the last 10 years, the answer is totally yes. Before Tinubu, Jonathan, did he fail? The answer is yes, but did he try to do something and they frustrated him? The answer is also yes. They did. They tried. Because he actually invited the FBI. And what happened? After 48 hours, FBI said, we cannot help you because the people in your government are involved. Except you want to lie about this. It happened. And you can fact check me. Did America support the removing of Jonathan? The answer is also yes. Obama did. Is Obama in the same party with Trump? The answer is no. Yes, today is America. But are they from the same party? No. Everything divided. I want you to remember when Trump got into office the first time. He accused Hillary Clinton and Biden about what is happening in Nigeria. He did. He did. So when people say, America war, wọ́n bọ̀ wá ṣe kinní kan, wọ́n bọ̀ wá jí ẹrù wa, wọ́n bọ̀ wá jí kinní kan wá ní ẹ̀dùn. Because the same politicians are stealing and looting from our land and taking it to the same America and investing it there. In Europe, they're taking it there.
Let the people that they are taking the money to, I want to be sarcastic now. Let the people that they are taking our wealth to, let them be the one that come and collect their. Eba wa mute JJ Kare. Ejo, Eshe. Now, let America come and take it direct. Let us know where America Gongolonja Waluli. Kinisha àwọn ìjọba wa, kinisha àwọn politicians wa. Because ibẹ̀ náà kó àwọn nǹkan tó ń jí lọ, ibẹ̀ náà kó lọ. Bàbá JJ, ẹ má hàn mú tara yín, please. Ẹ hàn mú tara yín. Ẹ má hàn mú tara yín ọ̀rọ̀ tí kò ní. À ń gbọ́ yín mà. Because our politicians were even no cool. But at America badge, at least one protect what we come Boko Haram at the Fulani bandits. Come up power. And maybe America should hit all this terrorist group. ISIS knew, Hamas knew, you know, to be I'm about to hit one too. So please, let's be human for once. Let's be human for once and stop playing politics with human lives. I brought Karen. She lives in Plateau State. I'm going to repeat it here again. To one program on Sunday, Yinkus 123. What happened? She can't speak she can't speak English, and that program is Yoruba. It's a Yoruba platform. We speak Yoruba there, all because of TikTok wahala, and because of APC people always reporting people's platform. And we permitted her to speak English. Actually, 2 Sundays before that day, we were just doing our program, JJ, and we saw a message from Karen. Please pray for me, pray for my community. We are under attack at about 7 p.m. in the evening. Lo and behold, the following morning, by the time she got in touch with me, over 45 people were died. The following morning, they were busy doing mass burial in Plateau State. I asked her a question. Not only me, people asked her questions. I asked her, please, can you give us an average of how many people are being paid weekly? She said minimum of 30. 30. She said actually the night before they paid 12, and the bandits that came, they were being escorted by army officers, army men, military men in uniform with bikes, and they didn't cover their faces. She said it has gotten to the point that they will come and tell them that, look, you see this land, you see this place, if you don't leave it, we are coming back 6 o'clock. They will come there, let me just use the word, around 12 in the afternoon. We are coming back by 6. If you have not evacuated that area, what English will I use? And they will come back at the exact time that they say they will. Do we want to talk about the one that is happening in Benue? Do we want to talk about the number of churches that have been burnt down with human beings inside of them in the north? Do we want to talk about reverend fathers, pastors that have been beheaded in the north? Have you not heard Apostle El Buba? He is from Borno State. He converted to Christianity. This is a man that has been speaking against genocide in the north. El Buba is his name. Have you not heard his preaching? Have you not heard him talking about this over and over and over and over again? He's from Borno State. He resides in Plateau State now. Have you not heard him? Why are we deceiving ourselves? Why are we playing politics with human lives? Now,
Because they've been talking, when they will talk about the East. In the East, there is no genocide. In the East, what you have are criminals. Kidnapping, robbing, killing, yes, spying. But they are not buying because of religion. They are not buying because of ethnic. Because they are buying Igbo people. The same ethnic group with them. What is happening in the East? You can even say that it's the politicians in the East, especially the government, that are causing it. IPOB is there. ESN is there. Ebubeagu is there. IPOB, we all know, founded IPOB. We all know who founded ESN. We know his ideology. Even though I do not agree with some of his ideology and his utterances. But Ebubeagu was also created by the so-called Eastern governors to counter IPOB and ESN. But is that what? To reduce the rate of crime and all those things in the East. But is that what they are using Ebubeagu for? They are using it to deal with IPOB members and ESN members. That's what it is. And it is what it is. Except you want to lie and deceive yourself. Yorùbá ní pé èèyàn méjì ń pàdánù irọ́. Tí ìwọ tó bá parọ́ fún tó bá mọ ìwọ tó ń parọ́ mọ́ pò ń parọ́. Donald Trump stopped giving Nigeria aid because he discovered that they were not using it for what it was meant for. He stopped it. As I speak to you today, welcome to America the largest embassy, American embassy in Africa, is situated in Nigeria. Go and fact check it. It is sitting on a 12.2 acres of land. Who is that person now? Jokeni, no mute now. It is sitting on a 12.2 acre of land. That's about 73 plots of land. King embassy needs 73 plots of land. So America no. And Tinubu, you know, or APC governments. I'm going to for one lady. I think PDP no for one lady. What we have in Nigeria is PDAPC party, not there's nothing like APC or PDP. It's one party, PDAPC. That's what we have. Exactly. We were in this country, at least even to people young too. But we're young. When Maitasini happened in the north, among Kotofuju Maitasini Rina, it was religious now. Nigerian army in Africa, they have the strongest ground, whatever. Nigerian army. But it is only in Nigeria we absorb repentant Boko Haram. In Koti want to declare the terrorism, when they absorb what's in army. Somebody was saying that he want you our generals and no sir. Oh yeah, he want expunge. Gbogbo àwọn tí wọ́n láwùtọ́ wá tọ́ pé àwọn ní repentant yẹn pẹ̀lú àwọn generals yẹn wọ́n expunge wọn kúrò nínú Nigerian army. Because when Karen said that thing, he just confirmed that of a truth. Boko Haram, wọ́n wà ní military wa. Bandits were in military. I can't get my head around it. Let me use the mic for now. Thank you.
Bàbá kínní ló kàn. Bàbá wa JJ. Yes, sir. Kí lẹ sọ bàbá Sẹlẹ? Ẹni ṣé òótọ́ ẹ bèrè question kan lẹ́ẹ̀kan. Ẹni ṣé òótọ́ ni Tinubu sọ owó private jet, right? Yes, 7. No, ẹ má worry àwọn èèyàn wà lókè. Not 7, it's 24. Okay. 24. That was April 2024. Not somewhere. That was M346 jets. Kò dẹ̀ tí ìdí Nàìjíríà ti bí. And the name of the company, I don't know what the SPA. Ẹ lọ find out ẹ tó ní company yẹn náà bóyá ṣàgbórí àṣàgbórí. Let me look at the name of the company. Find out and ẹ jẹ́ kí 28 billion lọ́nà sí 28 billion. Àní ẹ find out and tó ní company yẹn ṣe ẹ kọ́kọ́ bá mi find yẹn. Wọ́n máa deliver by 4 batches. 4 batches, 66. When is the first one coming? When is the first batch coming? 2026. My date's here. Only mid-2026. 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 Now, my question to all of you is this. My question, any suru. My question to all of you is this. 2024, anyone somewhere? Yes, April 2024. Thank you. Nígbà tí Tinubu di president, ẹ bá mi check ìjọ tó sanwó private presidential jet tó rà. How long ló dé take on that? Ẹ jẹ́ kí bàbá kiri máa sọ̀rọ̀ lọ kí lórúkọ yín. Let me find out date. Bàbá Cross H. Ẹ máa wò yẹn tẹ́ bá ti rí kẹjẹ ká mọ̀. Bàbá Cross H ẹ bá gbóhùn sókè sàn. Cross H. Yeah, good evening. Yo, good evening. Good evening. I've been hearing what everyone has been saying, but ẹ jẹ́ kí ọmọ yín sún sẹ́yìn díẹ̀ kúrò ní ibi mic, please. Your children. If you don't imagine, but tí lè sọ̀rọ̀ ńgbà yẹn. TikTok o. Ní tí lè sọ̀rọ̀ ńgbà náà ẹ jẹ́ ká lómi máa sọ̀rọ̀ lọ. TikTok you allow. Make Nigeria great. Please do the digging for me. Do the digging for me, please. Ta ló máa gbóhùn sókè? Ẹ jọ̀ọ́, ta ló mẹ́ni tó ń jẹ́ what's the other lady's name? Arotile. The Air Force lady. Wọ́n ti pa yín. Tó pa àwọn wèrè rákúrakú ní Sambisa Forest. Ẹ mọ nǹkan tó gbẹ̀yìn ẹ̀ náà abẹ́ mọ̀. Wọ́n padà nù. Àti ọ̀gá sójà náà, ọ̀gá sójà ẹ má gbàgbé ọ̀gá sójà kan náà tí wọ́n ràn lọ pààyàn dànù. Ẹ ṣe so ẹ má jẹ́ ká máa fún lára wa. Pé ẹnìkan ń bọ̀ àwa la máa ṣe fúnra wa irọ́ ni. Tinubu mọ nǹkan tó yẹ kó ṣe ó dẹ̀ mọ̀ọ́mọ̀ máa ṣe wáì because ó fẹ́ wọlé second term ṣe rí i pé ó ń fi láìfọ àtàfàlà ni. Bẹ́ẹ̀ni. Ó ń fi láìfọ àtàfàlà nítorí power nítorí olè tó fẹ́ jà. Ẹ wá ní kí n ṣàlùyẹ. Presidential jet Tinubu rà. Déètì ọjọ́ tó sanwó ẹ̀ kò ní déètì. But déètì ọjọ́ tó deliver jet ni wọ́n deliver fún Nàìjíríà ní August 18. Wọ́n deliver fún Nàìjíríà. What year? 2024. 2024. Thank you very much. And the Nigerian government make announcement in August 19 after it was already delayed for about approved the money for that private jet. No, wait now. I'm talking about the approval.
No, wait, I'm going somewhere. So what it meant is this, that jet was paid for between May 29 and let me just even play stupid. Between May 29 and December 2023. And it was delivered in 2024 August. So if security, safety, lives and properties were the priority of this government, because of course, our people you want down someone not, want down somewhere or not. If he had paid at the same time when he borrowed money, if he had paid for those jets, or let us say he even paid for 6 or 7 of those fighter jets, what's the land in Nigeria now? By now, what's the land? If it is 6 or 7 fighter jets, Nigeria more yes to no what you see? He will never do it because it's all about politics, it's all about elections. If you people are stupid, you APC fanatics, I will use the word fanatics. We Nigerians, we patriotic Nigerians, we are not stupid. I yield the mic once again. So, quickly, I don't have the time to talk. I just really want to add to what Madam Macy said, that we need to start producing some of the ammunitions if we truly want independence as a country. These are strategic focus that Nigeria as a country needs to start thinking ahead. You see, all African countries that depend on Western world for their security equipment, why must you pay for like more than a year? You are paying because it happened during Jonathan administration himself. He paid for some fighter jets and some military equipment to fight insurgents in Nigeria, and they gave him timeline. Okay, by 2 years' time, all of these manufacturers in Western world, they have some of these equipment already in store. Some of them have been produced. You are not paying for them to start buying the parts, the spare parts, and be putting them together. But they want to put us at disadvantage so that they can continue to control and dominate the influence they want to have on us, so they can continue to use our resources as part of the pit, because there are so many. Mr. Yes. I want you to look at it from this angle again. Wait, please wait. Just give me one minute. Must we buy brand new? I mean, can I add something, please? You know why? Because the so-called presidential jet that they said Tinubu bought is not brand new. That's not even our priority. Presidential No. I just said something. Of course, Can't we buy second-hand fighter jets? The one he bought was even second-hand. Some of them are not even new. Anyway, so what we need to do, look at Burkina Faso. Let's take a learn from Burkina Faso. They also have Western world influence, allegedly anyway, that threw out a lot of insurgent people from the sub-Sahara Africa to Burkina Faso. And they started attacking and killing people. So, but this guy was very smart. Use the word unalive or fight. Yes. He knew that the war is fighting. Yes, the trouble Africa has is beyond what is happening domestically. We have also foreign influence that is also making Africans to be backward. So what this guy did was to partner with Russia, and at the same time, he started empowering the domestic production of some of these equipment. And they started producing drones for their local consumption. That drone alone, we have all seen how drone is making a whole lot of impact in the WAR going on between Russia and Ukraine. We know how much Boko Haram has drone. So we as a country, we are producing now. There are Nigerians who came from abroad, who are in Nigeria right now, and they are producing this drone.
So why can't we continue to empower expansion of that? Because even with drone alone, we can win the war with the WAR against insurgents in northern Nigeria. It's possible if we have that intelligence and we actually have the capacity for this security intelligence. So APC needs to be determined. We know that Muhammadu Buhari is like a disaster, but Tinubu have an opportunity to correct that wrong. He still have time. If he really wants to project himself to Nigeria that he's a working person, he can be able to turn around and do these things. If not, look at all the things that is going on. Is this how we'll continue? Anyway, let me yield. Thank you. And can I just Celestia, Master General Buhari is a disaster. What do you comment about it? The last time? Is double disaster. Double disaster. Can I just? Sorry, sir. If Buhari is it will not strong in hurricane at the typhoon. It will not strong you. Okay. So Buhari was a hurricane. Which one is stronger than hurricane? Typhoon is stronger than hurricane. Typhoon is stronger. So Tinubu is typhoon. Thank you. Can I just add that? Hello? Okay, yes, sir. Yes, sir. No, I just want to add that when it comes to all these ammunitions and all that stuff, it's different from just your regular presidential jet. Presidential jets will be delivered way faster. I'll give you an example. Last week, the UK signed to deliver 20 Typhoon jets to Turkey at a cost of £9 billion, which will create 6,000 jobs. It will take an average of 3 to 4 or 5 years at times. And when you now couple with the fact that, like, how many? 20. Okay. Are you saying they will wait for them to complete the Absolutely. Okay, absolutely. They will wait for the 20 to be completed. No, they might not have to wait. Exactly. They might not have to wait. But what I'm saying to you is that these things are so expensive. I'll give an example. I agree with you, sir. I'm only asking. What I'm just saying is that there's a lot of politics. It's not as if I'm only asking a tactical question. I don't disagree with you. But what I want you to appreciate how difficult some of these things can be. I know. And again, when it comes to fighting insurgents, don't forget that insurgency is very difficult to fight. Even the Americans have always run away from anywhere there's insurgency. So the insurgency in Nigeria, right? People are saying there's no political will. Okay. I agree there's no political will, but let's bear it in mind that even at the point where there's political will, it's going to be extremely difficult because insurgencies are one of the most difficult things to fight in any society. And that's why it must never spread. It has to be curtailed. America has never... Okay, you just said something now. America has never, for example, this American state, right? They've never defeated any insurgency. They always be curtailed. No, absolutely, it can be curtailed. But what I'm saying to you is that it is difficult, and I want us to understand that. No, but it can be curtailed. Yeah, but even for it to be curtailed takes time. Even when the superpowers in the world, it's not impossible. I understand. You are see some of these things, and you are trying to be logical about it. But I'm talking of 10 years. No, government. 10 years. Listen. Nigeria is a very divided country. You understand? And these things are extremely difficult because look at America. What happened to them in Afghanistan? They eventually ran away. Insurgencies are so difficult. Look at what happened in Gaza. The Hamas were hiding amongst people. You understand? Insurgencies are so difficult. I want us to understand these things are really difficult. And that's why it must not spread around the country. If it spreads, insurgencies can last 20, 30, 40 years. And nobody getting the power might be able to change it. Insurgency is so difficult. That's why I want to understand. Please let us allow him. Allow him to finish. Please. Allow him. Celestia, please allow him because I will bombard him with questions here. No, you can always bombard me with questions. And I understand where you're coming from.
right? There's no political will. These things can be curtailed, but at the same time, I am just trying to manage expectations. You say 10 years. We've seen places where it has lasted more than 20 years. We saw the way the same America ran away. They actually ran away from Afghanistan because they could not. No, Americans don't run away from Afghanistan airport. No. They didn't do what? They have to eat. How did they leave the country? Nigeria great. Wait, how did they leave the country? So for me, let him finish. I'm just trying to manage expectations here. These things are difficult, okay? There's no political will. I don't disagree with you. It can be curtailed. I agree with you, okay? But I want us to understand at the same time that insurgency is difficult. It's a difficult situation. It's very difficult. And you can see all these things, but there are already Nigerian soldiers that have been dying over the years. They've been killed in these attacks. They are dead, they have families and all these things. But when you make it look as if the Nigerian army is not even doing anything, it's unfair. It's unfair because I know people in the military. I've lost friends in the military that have died in that zone fighting these things. You understand? So for me personally, it's unfair when people just totally just take a swipe. Yes, I don't support what the government is doing. I don't think they are doing enough. More can be done, but at the same time, we have to understand that these things are extremely difficult. That's why, if this thing should have been caught, it should have been caught 10 years ago. But it's becoming a monster, and it's just so. I'm just managing expectations here. I'm not supporting the government. I mean, but I have friends, close friends, who have died in that place, who are in the military. When you are done, please let us ask. No, I'm done. Okay, thank you. Question. So, Celestial, after you, it's me. Yes, thank you. I appreciate your contribution, and it's a complex thing for us. We need to learn how all of those things happen. You know that Boko Haram actually was, started like a domestic terrorism that started through political engagement. Anyway, so if you are Mr. President, and you see somebody like Sultan or Sokoto saying that when you fight Almighty and when you fight Boko Haram, you are fighting Almighty Allah, what will you do if you are in the shoe of Mr. Tinubu with one of the most prominent king in the north? What will you do? I've just told you that Nigeria is a very complex nation. Okay? Because if an Hausa man was the president and a pastor said the same thing, which is not impossible, right? So for me, as the president, the right thing to do is to take him on. Okay, but how easy will that be? We are saying these things as if these things are simple. They are not as simple as we are making it sound. People fight along tribal lines, religious lines. It's difficult. Personally, I don't know the solution. I'm not the president. I don't know the solution. Why are you difficult then? If it's difficult, we actually voted the president to come and solve a difficult situation. That's why you. So that's why it's not fair. You asking me what would I do? I'm not the president. I just appreciate it's a very difficult position. But it looks like, you see, most people tend to understand how these things work. Sorry. Can I ask you a question? Was it difficult for APC government to pick up Nnamdi Kanu, to pick up Sunday, to pick up Showore? Sorry. It's not difficult to pick up all of those people. Why will it be difficult to pick up? Not difficult, but insurgency is difficult. Okay, can I ask you a question now? Mr. Apples, can I ask you a question? Please, sir. I said after Celestia is my turn, please, sir. We don't. Madam Eze, hold on. I beg, hold on at me. It's your turn. Mr. Apples, question. Sorry, Madam Eze, I have a question. A question here, Madam Eze. Mr. Apples, what is the position of the Sultan to the Muslims in Nigeria? I don't know. Is the their spiritual head or whatever? Okay. Hold on. Since you don't know, I will tell you. The Sultan is the head of every Muslim in Nigeria. The Sultan is the leader of Islam in Nigeria. So that should tell you something. So I'm going to mute and let other people talk. Mr. S something, please.
mute sa èmi ló kàn. Mo ní kẹ́ mọ̀ máa sọ pé èyí ló kàn ló kọ́ àti Alẹ́ mi ló àmọ́ kàn. jẹ́sẹ̀. Èmi ló kàn. Okay. My question to you goes this way, sir. You said it's difficult. Agreed. Is it impossible? No. Is 10 years too short? That's the question, number one question. Mami ẹ ṣe ẹ má bá bèrè question lọ́wọ́ ẹ pọ̀ tó lóò ní solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ so you should let another question. Well, make Nigeria great. I don't like this. And now No, they said it doesn't have a solution. They ask him is just a simple question. If you are president of Nigeria, what are you going to be doing different with what the Tinubu is doing? He said it's not the president of Nigeria and doesn't have any solution to it. Okay, I rest my case. Okay, I rest my case. It's done. I rest my case. I rest my case. If You do not have a solution. So Kí wá ní kókó kan tẹ torí wá síbí sà? Because I wanted to ask you a question. Ṣé ẹ kọ̀ wá ń tà lọ́ àpamọ̀ àbí àlọ́ àpagbè fún wa ni? It means you don't want to answer questions. No, of course, I'm being straightforward and truthful. You can be straightforward and truthful. No, you seem to, for example, you seem to have all the answers. I am asking you a question. I want to ask you a question. Insurgencies are it is not for so that you can enlighten me. You think it is I am not ready to enlighten Ṣé ẹ kọ̀ wá ṣe èdè elédè ẹ kọ̀ wá promote èdè òyìnbó fún wa ni? Hello? Ṣé ẹ kọ̀ wá promote èdè òyìnbó fún wa ni? Politics, human life. You are very inhuman. Ṣé ẹ wá promote èdè òyìnbó fún wa bí ni kí wá ní kókó yín tẹ̀bí wá síbí? If you don't have solution, what are you doing here? Kí ni kókó yín tẹ̀bí wá síbí? What are you doing here? You don't have any solution. You are just Ẹ bọ̀ kí lẹ wá ṣe ń bí mo béèrè? À ń dìbẹ́ẹ̀tì, à ń jíròrò lórí bẹ́ẹ̀. Insurgencies is America is no solution. America is no solution. America, even during the Vietnam War, they've never won a Mr. Man, attention yín ò ní ìdí gbígbà yìí. My own solution is America. Your own solution. Ṣé ìyẹn ariwo tó ní kẹ́ máa ká kiri nìyẹn? Let us understand something. Ṣé ẹkún tó ní kẹ́ máa tún kiri nìyẹn pé Amẹ́ríkà kọ́ ni solution ẹkún tó ní kẹ́ máa fún ẹ̀ lè sẹ́kún yín níbí? Ẹ̀rìn síwájú. Kẹ́ lọ máa sọ ẹkún ẹgbẹ́rẹ́ yín níwájú. They are weak men. They are weak men. They always operate fake profile. Weak ass men. They can't do us. Owó tó tún fún yín nìyẹn kẹ́ máa sunkún káàkiri orí social media. Kèé ṣe òní solution. Bàbá ẹ̀ ní solution wa. Complex. Tó bá di pé kí wọ́n fight àwọn jihadist tí wọ́n ń pa ọmọ wọn tí wọ́n ń rape àwọn ọmọ wọn wọ́n rape àwọn ìyá yín ẹ̀ ṣẹ́ ní tẹ̀sí ẹ̀dẹ̀ ní ẹ̀yin ní commander in chief of armed forces. Mo béèrè question kan ẹ̀jẹ̀ má bìí. Ó sọ pé Turkey wọ́n sanwó kìíní kan 20 wọ́n máa take one ní 3 years. Mo dẹ̀ béèrè question. Ṣé 3 years ló máa ṣe kan láti fi parí gbogbo ẹ̀? Ó ní yes. Mo ní ṣé wọ́n gbọ́dọ̀ deliver gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà? Ó ní no. So ẹ jẹ́ ká divide 20 by 3 years. Ó yẹ kán lè deliver at least. Ṣé bá ti ṣe tán ẹ jẹ́ kí fádà rẹ sọ̀rọ̀? Ó yẹ kán deliver bíi 6 láàrin ọdún kan. Àbí bẹ́ẹ̀ kọ́? So it's common sense. You see, when you have a government where the minister cannot even tell you the average cost of a coastal road, I just gave you average of 6 in a year. 20 divided by 3 years, you will get 6 minimum, because it will be 6 point something, but you will get 6. And the 6 to buy one Nigeria, only be to my pashede. Drones stand sorrow. To jẹ́ pé òun ló fẹnu ara ẹ̀ sọ drones. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé how long ló máa ń take láti assemble drone ẹyọ kan? Mélòó ni Nàìjíríà lè ọ̀dà tó dẹ̀ máa deliver within a year? Because Boko Haram ní drones wọ́n dẹ̀ ń lò. Aṣá ti rí. Olóò ti lose èèyàn púpọ̀
Nigerian army. Video to go viral. See Nigerian army kan tó jáde wípé àwọn Nigerian army ẹgbẹ́ òun náà dojú ìbọn òun pé òun sniper lòun àwọn máa pa òun. Ṣebí Nàìjíríà yìí náà ni a bá rí fídíò yẹn. The same army wọ́n fẹ́ pa sniper tó ń pa àwọn wèrè yìí ní north. Wọn ò tí ì pa àwọn èèyàn ẹ o, wọn ò tí ì pa àwọn ọ̀rẹ́ ẹ, wọ́n sì máa pa wọ́n sí. Thank you very much. Àṣẹ ó ti níbẹ̀ kò yí padà. Ìfádàrí àgbọ̀ yín. Yes, mo kí àbúrò ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nigeria military tí wọ́n ní wọ́n ti wà compromised. Nǹkan tẹ́ máa mọ̀ ẹ́ pé bàbá Tinubu ìkú serious àtọ̀ ó wọlé ó ń ṣejú ẹ̀ ó mọ̀ ẹ́ pé Buhari ó ń rehabilitate àwọn terrorists. Wọ́n dẹ̀ ń conscript wọn to Nigerian army ó débẹ̀ ó fáyà ó pa àwọn yẹn kúrò nínú army. Báwo ni wàá ṣe máa recruit terrorists nínú military yín? Ẹ wo ọmọ tó lọ Arútilé ọmọ wa tó pa yẹn. Nítorí pé ọmọ yẹn copter pilot ni tó dẹ̀ ń pa àwọn Boko Haram náà dẹ̀ sẹ́tọ̀ wọ́n dẹ̀ pọ̀ ọmọ yẹn. So bí ìyàwó ṣe ń sọ military yẹn ti wà compromised. You need to regionalize the Nigerian military regime. Ó dẹ̀ kí wọ́n replace. They don't need to regionalize it. They need to expunge. Yeah, wọ́n máa expunge first. Gbogbo àwọn Boko Haram tó gbà wọlé yẹn pẹ̀lú gbogbo àwọn generals wèrè. Yes, expunge gbogbo wọn. Then after that, we have regionalized the system, the regime here. Then replace the youth service corps with the youth service force. Tobacco high school, 1 year military training for everybody. One part, my governor Kwara State who are complicit. No, when you want to pani area Kwara. Oh, declare a state of emergency. Oh, fire anybody. Oh, we go sorrow. Oh, funny warning. Oh, put on notice. Àbí báwo lẹ ṣe ń ṣe àwọn nǹkan báyìí wọ́n ń pa ọmọ Yorùbá wọ́n ń rèpà àwọn ìyá wa wọ́n ń pa báwo ni group of jihadists ṣe ń wá sílẹ̀ wọ́n dẹ̀ ń pa àwọn obìnrin yín wọ́n ń rèpò obìnrin pa ọmọdé pa there is anything no press conference no nothing ìwà sọ pé wà complex gbogbo nǹkan ló máa wà complex àwọn weak men ó wá tẹ̀kì Trump láti send the tweet bíi mẹ́ta ọ̀wọ́n asáré kiri ń sìn nǹkan láti sọ fún wọn for the past 15 years. These people are criminals. Our politicians, I want their commander in chief of armed forces. One control guns one in Nigeria, but they can't use the same guns to protect our young. Àwọn èèyàn tó bá fẹ́ attack àwọn jihadists yìí, àwọn Tinubu àtàwọn military, àwọn èèyàn tí wọ́n fẹ́ fight against jihadists wọ́n máa tún lọ attack. Ṣé gbogbo àsí Nàìjíríà ṣé bí gbogbo kíní ìlànà náà? Báwo la ṣe wá ń pretend pé kíní yóò ṣẹlẹ̀? Gbogbo injustice tó ń ṣẹlẹ̀ láàmú náà. Wọ́n ṣe lọ ń pa àwọn èèyàn wa lọ́wọ́. Wọ́n ṣe ń pa wọ́n ní Kwara. Wọ́n ṣe ń pa wọ́n ní Ọ̀yọ́ ní area Ìgbọ̀gbọ́. Everywhere náà ń pa gbogbo èèyàn. Ẹ wo bó ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ní Benue. Tí wọ́n ṣe anything sí. They are complicit. Wọ́n wà complicit. So solution ni pé wọ́n ní láti expunge the military. Wọ́n dẹ̀ regionalize the military regime. But ultimately, one restructure the whole country. One only administer a country as large as Nigeria. Kò sí national unity. Nǹkan tí Yorùbá ń fẹ́ ó yàtọ̀ sí nǹkan táwọn Hausa Fulani ń fẹ́. I mean, I don't understand. Yorùbá fẹ́ progress, but àwọn people over there can progress. Àwọn ló ń gbé ogun terrorists wá. Àwọn ló ń ṣe ogun nǹkan tó ń ṣe yìí. Ẹ̀yin dẹ̀ ṣe dandandandandan gbọ́dọ̀ wà nínú one fucking Nigeria tẹ̀ ń gbé kiri. Kò benefit wa. Ẹ jọ ṣé Igbo ò fẹ́ ká progress? Mamẹ́sìn, ṣe rí private fighter jet ọ̀dọ̀ pé Nigeria order fighter jet yẹn under the agreement of emergency or fast track procurement náà fi ọ̀dà ẹ̀. F1 444. Ẹ jọ àwọn àtàwọn àlùkọ́dé section jẹ́ ká máa type for please. F1 then 444 mẹ́ta. Ṣé ní kankan láti bá àkọ́kọ́ tẹ̀ sọ yìí lọ? Ẹ má bínú. Ṣé mo pé ní I like to play the devil as advocate. Can you please read it to us? Ẹ jọ ẹgbẹ́ make Nigeria great sí big screen. Àwọn ọmọ Yorùbá ń ṣe drone nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe drone tí wọ́n tún export sí other African countries. Ẹ jọ ẹgbẹ́ Nigeria great. We are make Nigeria great, please. Those that can read. Those that cannot,
check United make Nigeria great, marry the house. Okay. One, the emergency of fast-track procurement. If a country faces urgent security threats like a emergency or war, there are faster option. Delivery time is 3 to 12 months. So you understand? It could cost us more. It could cost us more. It is doable. Number one is going to take you like 2 to 5 years. But I'm saying that it could cost us more if we want it delivered within 6 months. Yes, because thank you very much. Exactly. No, it's okay. But to make points, we've been in a state of emergency for the past 15, 20 years. Because you are facing emergency. You are facing emergency and insurgency in your country or any war. So what is the point? You don't understand what I'm saying. What I'm saying is this. If we want it in 6 months, if normally you are supposed to pay 10 million per one that is supposed to be delivered in 3 years, they can tell you to pay 20 million. Abi? Shebowolo maje. Shebon balon. It costs you anything more, man. No. Because we have a proof. Mr. Make Nigeria Great. You don't know what I'm trying to play the devil's advocate. Please. Yes. Forget it. Àwọn ilé ìyá wèrè wọ́n ti kówó yẹn jẹ 1.1. Wọ́n lọ yáwó láti fi ṣe Coastal Road. 1.4 billion pounds. That one is gone. It's to protect Nigerians. But lè yáwó láti fi make emergency order for 10 fighter jets. If you have to pay times 2 of it. If you have to pay times 3 of it. They are not interested in fighting anybody. Thank you. No, these people are not, come on. Thank you. And then somebody will come on the platform. Do you know that it takes 3 years? Do you know it takes what? You don't complain. Your friends that have been fighting the Nigerian army, they will still buy more. But this nonsense. Ṣé ẹ mọ iye tí Nigerian government lọ budget láti fi get drone wá Nàìjíríà? Ṣé drone àbí kí lorúkọ kìíní ẹ̀? Tó fi pick-up gbé wọlé, pick-up náà fi gbé ti Nàìjíríà wọlé. Tí àwọn the serious country tí wọ́n dẹ̀ ṣe drone tó jẹ́ pé wọ́n lọ sẹ́fún ìyè tó lè ṣe gbogbo nǹkan. But in Nigeria, pick-up la fi gbé ti wá wọlé pick-up. They have kids in Yoruba land that can make drones. They do it, they export drones to other African countries. They're there in Ogun State. They can contract with those boys, weaponize the drones, and deploy them. Sorry, rocket, Professor. Rocket. They're not interested. Can I say something? Interested, man. These people are bastards. Let me just say something. Control of all the guns in the country, but you can't use them guns to to exterminate your enemies. My brother, wait. Do you know why they will never order from Ogun State? Because they cannot pad the amount. And if they pad it, it won't be good money. It has to be in dollars. I like thinking outside the box. No, you're right. You can't take anything. Look at this guy that is sharing Nigeria. I have about to share my tomb in Nigeria. But I'm not to go. Innocent. Abia State Governor, Abia State Governor, Ikololo Moto innocently, the whole of Nigeria. Abia State Governor. There's a Yoruba man that makes armored vehicles in states right there. Okay. Or did they support him? How many Southwest states? Not in Ra. No, they don't buy from him. Thank you. So this is the thing. Why are we even expecting? Why are we expecting fighter jets in order to fight Boko Haram, a local terrorist organization within Nigeria? What if we are being attacked by Niger, Chad? So we'll wait 14 years to be able to get fighter jets to defend our territory? This is so serious. These are matters of political will. If the president has it, but with the statement of Sultan of Sokoto, I see it's more like an Islamic agenda. That is what I think that's because if you are the leader of Muslims all over Nigeria and you can utter such statements and you are not pick up,
it means Tinubu does not have any political will. It's not a matter of he's a Muslim or he's a Christian. He doesn't have any. So he should be able to take all these people so that his cabinet and other Muslims working with him will know that this man is serious. And like Mokwese have said, they need to expunge all of these theories that say you say you've given amnesty to. You're giving them amnesty, they are putting on uniform, they are selling our intelligence out to the Boko Haram insurgent. And look at all the equipment that Boko Haram people are using to fight our military. They are all Nigerian government equipment. They are all Nigerian government equipment. Can I ask you a question, sir? Than what our military people are holding. Can I ask you a question, sir? Can I ask you a question? On a stick that they used to turn about to go and find somebody that is having some state. Can I ask you a question, sir? Go on, please. Do you know there is a list that the UAE gave Nigerian government about the people that are actually what's the English? The culprits behind what is happening in the north, what is happening all over Nigeria concerning Boko Haram and Fulani bandits. Are you aware of that list? Yes, I'm aware. And that list was released during Jonathan administration. So it was weak. It doesn't have balls. Thank you. Did Buhari bring it out? Buhari wouldn't, because that list still included. Tinubu brought it out. As Tinubu brought it out. Tinubu? Why would all of them are major members of APC? Do you know who Gumi is, Sheikh Gumi? Everybody knows. Thank you. Please, do you also know that he has been declared a persona non grata in Saudi Arabia? And he's still dining with our presidency. No, his son just graduated from the NDA, Nigerian Defense Academy. And then not only that, are you aware that Sheyi Tinubu went to visit him sometime last year? That is correct. I said he's dining with the presidency. Okay. Are you aware of his recent statement? 2-3 days or yesterday, sir? And there's nothing the government is going to do because a member of APC is a carrying member, card carrying member. Exactly. And then somebody will open their mouth, their filthy mouth, that their gutter mouth. They just want to be selling some misconception. That Jagaban. I like to call him that because when they want to boast, they call it Jagaban. That Jagaban will fix insurgency. But he will fix it. Listen, my brother, let me even tell you. But Jagaban will fix it in his second term, not this first term. Thank you very much. Thank you, man. Baba, ó jẹ́ kí bàbá Peter ló kù. Baba Peter, à ń gbọ́ ìsà. Yeah, but the problem is, it's not even about Tinubu here, but what we should be as Yoruba people, what we should be doing now is say no referendum, no Nigeria. We should see this opportunity for what we want. Hello, Mr. Badare, Enisusa. Baba Peter, à ń gbọ́ ìsà. Mú tó ara yín. Yes, sir. Káàbọ̀ sà. Bẹ́ẹ̀ ni sà. Queen ẹjọ́ tí box power empty ẹ bá wa gbé Ralph J ẹ bá wa gbé wá sókè Ralph J ara wọn ni ẹ bá wa gbé wá sókè. If you are allowed to speak English, Ralph J, you can come up. À ń gbọ́ yín. Ẹ jẹ́ ká gbéra Queen ẹ gbéra J sókè náà tó bá jára wọn ni. Ìgbésùn mo fẹ́ gbọ́ ìpinnu ara wọn tó fẹ́ bá torí ó fẹ́ gbọ́ wíní ọ̀rọ̀ lẹ́nu. Ralph J, oh yeah, come on. There's a box empty. Ìyẹn tó wà máa wá. Ẹni kọ́ send request. Send request, no, but send request on private account. Ralph J, request and come up. If you know, say na you can on you. Ẹ pè wọ́n sìn ẹ ní ekéku ló gbọ́ kó sọ fún Togo pé mo fẹ́ bọ́ wíní gbogbo ìsọkúsọ tí wọ́n ń sọ gbogbo propaganda tí wọ́n ń gbé pé mo kọ́ wá tu irọ́ wọn mo fẹ́ tu palẹ̀ bí ọ̀rọ̀ ṣe jẹ́ bí ọ̀bẹ ṣe bẹ́ kí tó bẹ̀rẹ̀ sí ní sọ ẹni kan wọlé ẹni tó fẹ́ wọlé. Wọ́n ní wọlé sẹ̀ mo ti ní kó wọlé.
òun ló lè wọlé èmi ẹ̀ka kọ́mẹ̀ntì ẹ̀jẹ̀ kó máa fọwọ́ ìṣẹ̀lẹ̀ ẹni tó bá láyẹ̀ ni kó wọlé sókè kílíkì guest kó máa bọ̀ lókè kílíkì guest kó máa bọ̀ lókè bàbá ẹ máa sọ̀rọ̀ yín lọ mo ti fàyẹ nǹkan lẹ̀ à ń gbọ́ ìsà. Mr. Peter wọ́n ní ká máa sọ̀rọ̀ kí Tinubu tó pa tánẹ̀tì. Okay, okay, everybody. Yes, sir. Ẹ má gbàgbé pé Amẹ́ríkà ń la wà yìí. Àwọn àtàdé wà l'Amẹ́ríkà ń bí ká mọ bó ṣe ń lọ. Ká máa sọ bó ṣe ń lọ. Láì fi kànbọ̀kan nù. Ṣé rí Ọlọ́run bá fẹ́ dá sọ̀rọ̀? Agbéfara ògùn tí ó mọ àwọn ọmọ Ísírẹ́lì dìde. Tí ó mọ àwọn ọmọ Ísírẹ́lì wọn ni Ọlọ́run dìde fún àwọn Kírísítẹ́nì Nàìjíríà lọ́wọ́ ẹ̀. Ókè ó ti wà lókè. Kò ṣe ni wọ́n ti ń. Bàbá ó ti wà lókè. Lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn. Ó ti wà lókè sà. Okay. Ṣé bá bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni àbí kí bèrè ọ̀rọ̀ lọ́wọ́ àbí kí á bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? But just go make submission. Let him make a submission, Baba. Okay. I want him to listen. I want every one of them to listen. Okay, go ahead. Because they are acting foolishly, and they are lying. They are bringing all kind of propaganda. The propagandas they are bringing are lies. First off, they said it is the Igbos that are making America to come and invade Nigeria. That's a lie. The Igbos has got nothing to do Now, with what tribe are you? What tribe are you? President. Màmá ẹ má pọ̀ tí wọ́n lẹ́nu ẹ mọ̀ tẹ́ bá ti bèrè ọ̀rọ̀ wọ́n lè lọ divert ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ ná lẹ́tà ẹ bèrè. Lẹ́tà ẹ máa bèrè tó máa ṣe tán. À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín sà. Nothing to do with it. It's got nothing to do with the Igbo. That's number one. Sharing contention is to do with your past or big, large church in Nigeria. Anybody that thinks there is something that's got to do with past big, large churches in Nigeria, they are deceiving themselves. It has nothing to do with any political party in Nigeria. It has nothing to do with opposition in Nigeria. It has something to do with the fact that there's what we call kitchen table in America. And on your kitchen table, your friends will come, your family will be there, and you will discuss issues. So, just so that Nigerians will know where this is coming from, President Trump has interest in Nigeria because one of President Trump's child or grandchild is a Nigerian. That is one thing people don't understand. President Trump himself is an in-law to Nigeria. So, as a matter of fact, Trump child lives in Nigeria. So if your child lives in a country, do you think you need an opposition to know what is going on in that country? Do you think you need somebody to sponsor anybody to know what is going on in that country? Any of you whose children or child is living in a country and they are paying allegiance to that country, or probably they're becoming the citizen of that country, when it reaches your turn, fold your hand and let some crazy people kill your child. He must have had an original account of what is going on in Nigeria from the mouth of his people. And the question is, what is going on in Nigeria? Is it supposed to be going on? The answer is no. And what is going on in Nigeria is there is no blackness in the truth. Nobody is going to tell me that they don't know that it is not Igbo, it is not Yoruba that are propagating Boko Haram
is the Northerners. And the Northerners that are propagating Boko Haram, they are not propagating it in the name of APC. They are not propagating it in the name of PDP. Boko Haram is propagated in the name of Islam. Okay? And the supreme head of Islam in Nigeria is the Sultan of Sokoto. So if the head of a religion and a religious practice come outside and say that the people that are perpetuating violence in our name, if you touch them, you are fighting against God. That means that they are the co-sponsor of the violence and terrorism. And the people being killed, being pied en masse, they are from Christian-dominated areas. Are we going to say that we don't know that churches are being bombed? Are we going to say that we don't know that Christians' lives are not safe? If you are from in those states and you listen to all these idiots, the same Tinubu visited when some people went and bombed a church ongoing service and killed so many innocent people. Are you guys going to tell me you are not aware? Are you going to tell me you don't know what's going on in Okiogun? Just to mention few, our people are being pied every day. And not just pied, they are being pied in a very calm and wicked way. And somebody is coming here to talk of the president. If the president is responsible, if he's a responsible person, the first thing he will tackle when he gets to government is to tackle the buying of people, not even economy, not road, not telecommunication, not water. Because you can repair road, you can reconstruct damaged bridge. Every other thing can be repaired. You cannot restore life. You cannot. So any leader that has decided to allow insurgents, terrorists, Islamic jihadists to buy his people is either he supports them or is a coward or is not fit to be in that position. So if you are coming to support or to defend that man, you have to tell us which one he belongs to. Is it that he supports them to be buying Christian, or that is incompetent to be in that position? Or you are going to tell us that is because he doesn't know what he's doing? And if any of these three cases is the issue, he doesn't have business being the president of Nigeria. That's that. Now, to put salt on injury, President Trump has not moved military into anywhere. He only mentioned that he's coming to save people like me and you, who are supposed to be free, who are supposed to be serving our God without any fear or any kind of, repressal attack. And the government is talking against him doing. See, what you guys need to understand is this. He didn't say he's coming to attack Lagos. He didn't say he's coming to attack Abuja. He didn't say he's coming to attack Nigerian army. He said he's coming to wipe out the enemy of Nigeria, who is there buying Nigerians. And the government. Networking and shake. Skip. Ajekelano and Omokuleni. Don't you know that is that Ajay that was shouting yesterday that killed Mof today? What I expect any responsible government to do is say, you are welcome, President Trump. We've been expecting help for a long time. Thank you for
giving us this help. Mobilize your army. Mobilize your army. We will bring to go to this war with your people. But the fact that they are not the body language, the fact that they are slogan, the fact that they are against that shows you clearly that they are the ones behind the buying of Christians. All of them. And anybody, mark my word, anybody who married as their supporter or sympathizer, I don't care whatever factor, whatever idea you might have. If you are saying that somebody who has the power to eliminate these criminals is coming to do it, and you are antagonizing that person, you are the enemy. F1, 444, please. It didn't say it's coming. It didn't. Yeah, it didn't say it's coming to fight. Say America is coming to fight our army. It didn't say America is coming to fight. It said coming to fight. It said America is coming. Your network, sir. Your network. Sir. Network yìí ò ṣe dáadáa sá. Bóyá kó drop ẹ̀ tún gbé wọn gòkè padà. Ó ṣe kàkà ní àgbọ̀. Ẹ drop kẹ́ gbé wọn gòkè padà. Ṣé tí ń gbọ́ mi? Better. Can you hear me? Clearly. I'm going, sir. So that is why I said I am waiting for somebody to come and justify the fact that, because I've heard some imbeciles say that it's a difficult thing to do. If it's a difficult thing for your papa, what is your papa doing in governance? Let me give you an example. There is a mechanic. He said his job is to repair Volvo. He wrote it on a billboard, put it at the front of his shop. He said, we repair Volvo here and we know what we are doing. We are very experienced in Volvo repair. Okay? Your Volvo now has problems. You now drove the Volvo to his workshop. And you now said me to repair it. And the same mechanic now tells you, you know that to repair Volvo is very difficult. It's a complicated issue. So I don't know what I'm doing. I can't repair it on time. Probably gonna give me 10 years. Correct. Are you guys sick? God bless you for that wisdom, sir. You guys need to see it. Oh boy, somebody came. He went around. He campaigned. Even before he campaigned, he said he said it and we heard it during Jonathan. He said Jonathan is not competent to handle Boko Haram. That if he's there, he has the experience, he has the expertise to do it. And that Jonathan should resign. Did any of you put word in his mouth when he was saying it? I mean, it's your fathers or your mothers. Because at this point now, I need to send you home because your parents didn't teach you. Because my grandfather said, if you don't have a good thing to say about a bad situation, he said, keep your mouth shut. This man came out. He said people should vote for him. He spent money. He spent time. He said it's the first thing he would take care of is this issue. He got there now. You people are giving an excuse for him. And that is the Messiah. Are you guys? Messiah. No, the question is, are you guys all right? Is something wrong with any of you? Okay, now
Let's assume you guys said it's complicated, it's difficult, you can't do it. So insurgency might last for 500 million years. Somebody who has the power to do it, who did it in Syria by clearing out ISIS. ISIS has been in Syria for years. They went there in less than 6 months. They cleared out ISIS. President Trump did it. He's not saying that these marauders that are killing, that are buying Christians, that they are less than 1% of what ISIS is. I'm sending my people to come and clear them out. How does it affect any of you now? Is it that you guys are the ones selling them the tools that they are using to buy my Christians? Or is it that you guys are the ones supplying them money? Are you the people giving them food? Or are you behind the agenda to be buying Christian? Because please, Nigerians, everybody online, anybody that comes to defend these people, look for their name, look for their identity, and send it to the nearest American embassy near you. And send a letter, say, dear ambassador, here is another sponsor and supporter of terrorist activity in Nigeria. Let us now start to compile their names. Let us start to compile their pictures and identity. Because they are enemy of humanity. I have never seen a Christian, not one. The day you see a Christian, the day you hear that Christians are doing crusade, and they went and burned a mosque, or they pied an affair, or they pie people, then I will no longer have voice. We have never heard where Christians gather together and say that what we are going to do today is to go and pie somebody. What have we done to you people? What is our offense? We have not, as a Christian, I have never asked anybody not to practice what they are practicing. And I know the same for every Christian that are victim. So if you are saying that according to the law of Nigeria, which says that I have the liberty and freedom to serve the Lord Jesus Christ as my Lord and Savior, and somebody is saying he's not going to allow that to happen, is fighting against the law of Nigeria, fighting against the law of God, fighting against the law of humanity. And he's not only fighting against all these laws, he's now buying people, giving them judgment. That is the highest type of judgment. And you are now coming out and saying, yada, yada. Please, anybody online, once you see any one of them, go to their page. Help me snapshot their pictures. Look for their name. Let's start compiling their list and sending it to the American embassy. American embassy. America has not said they are coming to us. I want to attack the president America. Anybody to back to say pé I'm attacking lórí pé àwọn ló attack the American president. Any of you, are you Islamic terrorists? So Kila gbégan kila jù yìí. Tẹ̀bẹ̀rẹ̀ sí pariwo káàkiri. All of you start shouting, all of you start crying and shouting, and you can't come. What concerns you? American president ló lè gbogbo ẹ̀ la máa kọ síbẹ̀. Ẹni ò lè ní. And some of you are saying that as we speak today, the resources you have, where are you selling it to? Majority of revenue of your oil is still coming to America. Resources in the gbogbo pariwo up and down. Resources in the wako a ma tag orúkọ yín a ma gbé photo yín síbẹ̀.
And American president lole. And we will send your name. Enemy. Christianity. Enemy of progress. 444 F1. You are nothing but Islamic jihadists. And shame on you. And shame on your family. And shame on anything you belong to. And shame on anything. Yeah. Shame on your foundation. Shame. I have a question for you, sir. Shame on your inheritance. Thank you, sir. I have a question for you, sir. Can I go on? Go ahead. You mentioned that President Trump has a grandchild or maybe grandchildren in Nigeria. Correct. My question to you, sir. First, what is the name? I know the answer, but I want you to say it. I don't need to. No, we don't need to do all that. See, excuse me, those are sensitive information. They are not sensitive, sir. It's president is everywhere. It doesn't matter. The daughter of Tinubu is married to Michael Bolus, a Lebanese Nigerian. Simple. Hello. It's simple, sir. No, we don't need. No, we need it. We need it. No, we don't do. need to convince them. But we knew we Cherry Koyeka Mafin Kosabi also when John to your now. When you're cool. Actually, can hide information. Just information. Hello. Àwọn náà gbọ́dọ̀ láàánú wọn rárá tọ́ mi ò ní parọ́ fún yín. Èmi ó dẹ̀ pé information nǹkan tí ọ̀rọ̀ tí bàbá sọ bóyá èmi ni mi ò dẹrù pé mi ò lọ sí. Madam Queen, my mother-in-law and father-in-law during Buhari's era, not Tinubu's era, to tell you that I am not biased, I will tell the truth as it is. Osakuro ni Unsuka. For almost 2 years. Ẹ máa gbọ́ mi mọ́, ẹ ní sùúrù mà. Nǹkan tí mò ń rò lọ́kàn mi, tí mo rò pé máa ń sọ, ò ní pé ọmọ Donald Trump, àbí nǹkan ni wọ́n sọ ni. Ọmọ ẹ̀. Ẹ̀bọ̀ inú òkun àwa, ọmọ Tinubu la lè máa tọpinpin ẹ̀ náà. Ṣé òtún tó kàn wá pẹ̀lú wọ̀nyẹn náà? Ẹni tó lè ṣe wá láàánú. Oh God, Aniko Sinkotambo say it's not a secret. Mommy, no, kàn wá fẹ́ It's not that kàn wá kò kàn wá ọmọ president Tinubu. Reason tell me she sọ pé kí n sọ ni wípé. Gbà tí ẹ máa gbọ́ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀. A jẹ́ kí n gúnlẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn ò ní pé nígbà tí bàbá Felix sọ wípé wọn bò wá àgbọ́dọ̀ bò wọ́n. Kò yé yín. Èmi ò understand kiri ẹ̀ tó lẹ̀ wá. Nítorí mo tó ní ká sọ̀rọ̀ nìyẹn bọ́ wọ́n bí ẹ̀ sọ̀rọ̀ kí wọ́n jẹ́ kí n sọ̀rọ̀. Ọmọ Tinubu náà sọ ẹ̀mí rò. Nǹkan tí mo sọ nìyẹn pé kó ní sùúrù ọmọ Tinubu kọ́ ọmọ pírẹsidẹ́ǹtì Amẹ́ríkà ni wọ́n sọ onímọ̀ ohun tí ń sọ pé ẹ ní sùúrù. Madam. Wọ́n ti wọ́n sọ pé yẹn ò fún àwa kò tún tó kàn wá pẹ̀lú yẹn. Daddy ẹ ti sọ. Ẹ má bẹ̀rẹ̀ ṣàlàyé nǹkan fún yín. Ẹ jẹ́ ṣàlàyé nǹkan fún yín mà. Ṣé rí orí ayélujára la wà yìí? Ẹ̀ẹ́dẹ̀mẹ̀ tó ń lísìn. Ìyẹn ò tí ẹ̀ kàn wá mi ò ta pínpín tó bá kàn mí yóò kàn wá. Tó bẹ́ẹ̀ pọ̀ ọmọ Tinubu lèèyàn lè máa sọ pé kí ló ṣẹlẹ̀. Queen ẹ ní sùúrù. Ó ní nǹkan tá à ń pè ní VIP. Ó dẹ̀ ní nǹkan tá à ń pè ní VVIP. Bàbá àníkẹ́ mẹ́nu kúrò ń bẹ àní ìyẹn ò tó bá jẹ́ pé President America kò kan àwa fẹ́. Kò sí tó kàn wá pẹ̀lú nǹkan yẹn. A ní láti máa sọ orúkọ ọmọ àbí ibi tó ń gbé. Kò kàn wá o, tí ò bá kàn wá mi ìjábọ̀ sọ. Tó bá jẹ́ ti Tinubu ní ti president ti wà nìyẹn. Queen,
ẹjọ́ ẹ̀gbọ́n mi yé. Jerry pé ṣeré mi tẹ̀ ń ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe pé mo kàwé lọ títí. I have my first degree in civil engineering and masters in quantity surveying. Ṣeré information tí mo get tí mo sọ síta lẹ́nu orí TikTok. Èmi ò bàbá ẹ má sọ ń tèmi ò lọ́dọ̀ tèmi ò ẹ má sọ lórí program tèmi. Orí TikTok ni wọ́n ti sọ mo dé fact. Ẹ má jẹ́ kán sọ yẹn lórí program tèmi president wọ president là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ tí ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ náà queen ẹ máa fara balẹ̀ náà. Ẹ mọ̀ fún ọmọ ọkọ lèmi. Exactly ẹ fara balẹ̀. Nǹkan tí bàbá sọ wípé Donald Trump ó ní ọmọ sí Nàìjíríà wọn ò fi parọ́ o but ó yẹ ká là á. Ọmọ Donald Trump ẹnu mi ni mo fi sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀. Bàbá ẹ ní sùúrù sà ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Bàbá ẹ ní sùúrù sà. À ń gbọ́ yín mà. Bí o ṣọmọdé náà. Bàbá ẹ̀yin ẹ má sọ ẹ jẹ́ kí àwọn máa sọ̀rọ̀ wọn ẹ jẹ́ kí wọ́n sọ ẹnu wọn. I'm closer to 60 than 50. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ ẹjọ́. À ń gbọ́ yín mà. Òótọ́ ni nǹkan tó sọ. Ọmọ Donald Trump obìnrin tó fẹ́ a Lebanese Nigerian. Ọmọ ẹ̀ obìnrin tó ń jẹ́ Tiffany tó fẹ́ a Lebanese Nigerian. Lebanese boy yẹn wọ́n bí síbí ni. So that makes him a Lebanese Nigerian. Michael Bolus wọ́n ní company síbí tí Nàìjíríà tàwa yìí wọ́n ti pẹ́ lù yìí. So automatically ọmọ Michael Bolus is also a Nigerian. Kì í ṣe pé reason tí mo ṣe fẹ́ sọ ni wípé káwọn èèyàn máa rò pé ọmọ Donald Trump tí wọ́n sọ bóyá Yorùbá ni bóyá Igbo ni bóyá Middle Belt ni bóyá Hausa ni no ẹ jẹ́ ká là káwọn yí àwọn èèyàn. It's not a secret, sir. It's let me use the word. It's an open secret. It is an open secret. So there's nothing to hide. Okay. Just hear Queen. Ẹ ti sọ. Ẹ ṣé. Yẹ ká tẹ̀síwájú. Ẹ ṣé gan ni sà. Thank you. Yẹ ká tẹ̀síwájú. Bàbá ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ ní ẹ tẹ̀síwájú lọ́dọ̀ tí. À ń gbọ́ yín bàbá. The most important thing is this. We were in this country when the vice president of Nigeria, who was a pastor, and a redeemed pastor, okay, I want you guys to listen to this very well, could not do anything. When an innocent woman who was preaching, spreading gospel, she no carry gun, she no carry anything to harm anybody. She was just talking, say, make all repent. Wait a minute. Is there anything wrong in somebody telling you to repent from your sins? Why are human beings so wicked? They went and buy that woman. And but that woman was a pastor in the same redeem. That we are saying the same thing. The winners are this woman was not fighting anybody. Wait, the woman was not fighting anybody. And the woman was quiet in our capital territory. For people who are saying that it's only Boko Haram, it's only in the north, and some are saying it's only an Hausa problem. It's not it's a political. So I even heard some jargon talkers say it's a political problem. The woman that was spied, is she a politician? Which party did she belong to? Deborah. All of you have forgotten Deborah just now. Are you telling me that Deborah
belongs to PDP or belongs to APC. That's why they can't see. I beg. See, it's a man no be new. Because every time I remember, each time I remember no, Cherry. The moment I want to start mentioning them and start Although magic, God will let me get one of you that will come online again and say that what America is about to do is not good. Insurance program, so pay on my DSS, why Missita? Only program at the DSS 1 year. Yes, sir. Ẹyọ kan lélẹ̀ ní comment section lórí burúkú ráfù yìí. Ònìyàn lókè yìí, ònìyàn lókè ọ̀dọ́ yìí. Ọ̀múta rẹ̀ kò dá sọ̀rọ̀ tí wọ́n sọ Raf. Àníkẹ́ ẹ̀lé profile ẹ̀. Raf. Kẹ̀ mú picture. Ònìyàn lókè ọ̀dọ́ yìí, ó ti sá lọ. Ẹ bá wa wọ́n profile kẹ́ lọ ya fọ́tò ìjáde ẹ screenshot ẹ̀. Because this they are not operating alone. They have infiltrated. What is that long? What is that long? Profile. They have people among them. Raf Maboloke now. It's time to start to identify them and private accounts. Can you imagine? Raf Maboloke. Ẹni tó wọlé sókè yìí má bínú ẹ jẹ́ kí n já yín náà so kí Ráàfù fi wọlé sókè mo fẹ́ fún ní faith yẹn ni ẹ má bínú ẹ máa wọlé sókè padà Ráàfù yá máa bọ̀ lókè mo ti dáyàn fún ẹ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yá sọ sí lórí. Ẹ̀rọ bàbá lókù mo ṣe fún yín gidi tó sí èmi ṣé bàbá Peter wọn rán ẹni jẹ́ kó fáwọn ní gift o. Àbá oníṣòro ṣe fẹ́ mi gbé picture mo ṣàrí pé èmi ò kí fọ́tò sí private tọ́ba bí bàbá ẹ̀dá lọ yọ private lọ fà account lọ yọ kúrò ní private tọ́ba bí bàbá ẹ̀dá mo ṣàrí pé mi ṣe ń post fọ́tò mi. Ẹ jẹ́ ká pa F1 444. Èmi ò ń ṣe coward ṣùgbọ́n tọ́ba bí bàbá ẹ̀dá lójú ẹ̀ jáde kúrò Songo ti bẹ̀rẹ̀. Bàbá bí bàbá ẹ̀dá gbójú ẹ̀ sínú kámẹ́rà. Àṣebí inú òkùnkùn la ṣe bí ń gbé inú òkùnkùn la ṣe bí ń gbé ọ̀dẹ̀ inú òkùnkùn la ṣe bí ń gbé bàbá bí bàbá ẹ̀dá mi ò ń pariwo jù èmi ò pariwo jù ẹni mẹ́ta lèmi ti fún àdírẹ́sì lé mi ẹni mẹ́ta ló béèrè ẹni mẹ́ta lèmi ti fún rẹ́sídẹ̀ǹsì lé mi. Ẹ jẹ́ ká dọ̀bù tí a fi ní ìṣòro yìí. Online lẹ ti máa ń lẹ́nu online lọ tún máa ń lẹ́nu tó bá bí bàbá ẹ̀dá màá fẹ́ láàdírẹ́sì wá kámi mọ́ tó bá bí bàbá ẹ̀dá láti bí bàbá ẹ̀dá ní sórí rẹ̀. Wait, ẹ máa bá sọ̀rọ̀ kì í ṣe Mr. Felix. Mr. Felix, that's okay. Ẹ máa bá sọ̀rọ̀ kì í ṣe. No, wọ́n lè máa sọ̀rọ̀ lọ́kà Sango ni wọ́n jọ ń exchange ọ̀rọ̀ ni. Tí àdìgbà ṣé kí mú tí wọ́n ní. Mo tún ní call, I have call. Wait, ẹ̀mú tiẹ̀ àti take take. Ẹ jẹ́ kó anybody tó bá ti mo ti sọ fún mo ṣe wọ́n sọ pé wò ó gbòdò. All we need to know is your height, your anybody tó bá ti gòkè tí ò bá ready láti sọ̀rọ̀ tó bá jẹ́ ìbúlú wa bú ẹ drop ẹ̀. Wọ́n fẹ́ wá distract wa ni. Madam Eze, ó tiẹ̀ wọ́n fẹ́ wá distract wa ni. Madam Eze, yes sir. Everybody tó wà lórí TikTok tó ní ID tó fi wà lórí TikTok ló wà linked to so many things tí wọ́n. Yes. Ó sọ pé òun ti gift lẹ́ẹ̀kan ẹ̀ àbí. Bẹ́ẹ̀ni. Ó tó ra gift lórí TikTok ó máa lo káàdì ẹ̀ máa ládùn kò mẹ́ tó ń bá sọ̀rọ̀ ṣé ẹ sọ fún pé cyber security person ló bá sọ̀rọ̀ tó wà lọ́la yìí. Ìṣẹ́ tó sọ bẹ́ẹ̀ o. Tí ẹ ti ta ẹ̀yìn ẹ̀ ní ìlàjì. Ọ̀tọ̀ ẹ jẹ́ kẹ́lò fi sọ̀rọ̀. Anybody tó bá ti mú òkè ọ̀ tó bá ti ń bú tó bá ti ní nǹkan tí America ṣe ò dáa that says America is not doing the right thing that supporting those terrorists just snap. You don't need just snap their picture and if they don't have just snap their ID, their name. That's all.
wọ́n máa hide gbogbo ẹ̀ náà ní private accounts. Excuse me, please. There's nothing you hide. Once you can, unless you don't have an ID on your name. Once we know your ID, affiliate who left America. Nigeria and Europe. I choose value. Please speak. Thank you, sir. I choose value. Okay, sir. Okay, sir. Thank you, sir. Which one? This one. Sorry. Hello. I'm going. Hello. Yes, sir. Now. Okay, ẹ má bínú, inú kan bí mi ni. But ẹ jẹ́ bá wa ní chief. Ẹ bá wa ní chief tó ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ ṣé. Mo wá rántí pé mi ò ní ballistic missile. Ṣé rí tábà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Brother mi tó wà lókè, wọ́n ti sọ pé kí n má ṣe pé fún Tinubu. Tábà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. A rí pé bàbá yẹn ó kàn fi life wa negotiate second term ẹ̀ ni. Báwo yẹn wá dẹ̀ ṣe ń kú yẹn, ó affect wa. Mo wo fídíò kan, àwọn ọmọ kéékèèké wọ́n ti ṣá orí wọn, wọ́n ti ṣá wọn yamayama àtobìnrin àtọkùnrin. F1 444 F1 444. Yorùbá náà sọ TikTok ò gbọ́ Yorùbá. Bàbá ẹ tẹ́ ẹ̀jẹ̀ ká máa kọ́. Àtàbọ̀yún. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ wá ni pé àtàwátàwà lórí black app yìí àtàwọn tó wà nílé ẹ ṣáà jẹ́ ká push àwọn tó wà nílé táìmì láwọn tó wà nílé ní láti protest torí pípa ètò pọ̀ jù táìmì ló ní láti protest kẹ́rì tó bá protest ní táìmì tọ́lọ́mbà máa mú Nigerian politician kọ́ wá tún ṣe mistake tó ṣe ń gbà yẹn. kọ́ wá àtàkì wa ibi tá a fẹ́ gbòmí sí omi dálé òwú nìyẹn. bá ti máa gbòmìnira nìyẹn so nǹkan tí mo fẹ́ bẹ̀ wá pé ká máa push for now nìyẹn tọ́lọ́mbà lè sọ pé káwọn èèyàn wa kọ́ gbọ́ kọ́ protest yẹn kọ́lọ́wọ́ á jẹ́ kéṣù ṣe àwọn politician wa kọ́ tó wá pa àwọn èèyàn. I choose value. Ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ pé ìjọ ẹ má bínú. Opportunity tí gbogbo ayẹ kó wọ́n jáde ni torí Nàìjíríà Amẹ́ríkà ń wò wá kétékétékétékétékété báyìí. Queen tó bá jẹ́ ní tòótọ́ ni Ọmọyẹlé ṣòwò rẹ̀ nǹkan tíjọba ń ṣe fún wa. Ìsìn ìwé kí ọmọ ṣòwò ẹlẹ́rìí Ọmọyẹlé ṣòwò rẹ̀ kó jáde ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́lẹ́yìn tó ti declare wanted. Wọ́n ti declare wanted. Ikú ogun ló ń pò mí wẹ́. But he's in Nigeria now. Àṣẹrí kòkó yìí náà wọ́n ti fẹ́ wọn kọ́ rí sí bọ̀bọ̀ yìí. No, ẹni sùúrù. Don't forget that Ọmọyẹlé Sowore, I think he has a green card. Then he has a green card. Wait, Shangbonu. But àgbáyé gbogbo àgbáyé ló gbọ́. He has a green card. Opportunity lele. Thank you very much, man. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe awareness yẹn sí kí àwọn Amẹ́ríkà kìíní kọ́ lè tètè fast forward kọ́ lè tètè wá. Family Ọmọyẹlé Amẹ́ríkà náà wà o. Tábà ti ń gbọ́ pé wọ́n ti ń fẹ́ máa dé ọjọ́ mẹ́ta kí gbogbo àwọ̀ jáde. Àwọn siblings yẹn wà Nàìjíríà ṣẹ́ni Ọmọyẹlé. Talking of his immediate. Kí gbogbo àwọ̀ jáde. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká fọ́ ọmọ ilé gbúdò mọ́. Ọmọyẹlé máa jáde. Ó bẹ́ta o, ká máa gbáradì báyìí. What I am saying. Amẹ́ríkà bá ti fẹ́ dé kí gbogbo àwọ̀ jáde ká pariwo lẹ́ẹ̀kan náà. What I am saying is this. If he comes out now, tagbárùkù tí nǹkan tó ṣe ní ẹ̀ǹsàsì tó bá bí yàláyà kọrin pọ̀ yàláyà Tinubu. Kí wọ́n dá wa lọ́wọ́ kọ́. Àti gbogbo wọn kí wọ́n
kán tún pé àwọn sójà kó wá pààyàn bóyá Amẹ́ríkà ò ní wọnú lu ìwé. Opportunity gangan ni eléyìí báyìí fún gbogbo wa. ẹ mọ̀ pé Sowore kò support ideology. àmọ́ àwọn ọmọ Oòduà mi bàbá màmá àwọn ọmọ òkè ní gbogbo ọmọ Oòduà ni wọ́n àwọn ọmọ Oòduà kan sọ wípé wọ́n fún wa gba ilẹ̀ wa ni wọ́n pariwo àwọn tó yẹ kó máa pariwo pé ẹ jẹ́ kí gbogbo wa jáde o tàbá ti gbọ́ pé Trump ti wà lára àdé ẹ jẹ́ kí gbogbo wa jáde o ká mú flag wa dání o ká wọṣọ wa ká dé fìlà wọ́n pariwo kí Trump má wà o kí Trump má wà àwọn apọ̀dà. Can I finish, my brother, please? Okay, bro. You see, I just like what you just said now. For me, it does not make any sense. Tí gbogbo àgbẹ̀ kìíní dání, ebi ń pa wá, kò sí iná, kò sí epo, kò sí gbogbo ẹ̀. A fẹ́ lọ, ọmọ Odùduwà ni wá. Ẹ jẹ́ kí pé ìparí ọ̀rọ̀ wọn. Ẹ má bínú bàbá mi, ó máa ń kẹ́ mi lára ni o. Tí gbogbo àwọn apariwo ọmọ Odùduwà ni wá fẹ́ dá dúró àṣẹ mọ́ o. We say no to Nigeria. Kí Trump tó máa wò pé kí ló ń ṣẹlẹ̀ bí? Àwa ní bí làwa o. Wọ́n kó wa lẹ́rú ní ọ̀sán gangan náà kó wa lẹ́rú o. Ẹ gbà wá o. Ìwà lọ. Ọ̀sán gangan náà kó wa lẹ́rú o. Àmọ́ wọ́n rí o. Tó dùn ló pọ̀ lọ́rọ̀ ẹ̀yìn ló tọ́ ni. Ládẹ́ dúró ni ó kàn bí wọn. Ó wà interrupt ní òpin. Ẹ jẹ́ kí mute. Tó bá jẹ́ ní tòótọ́ Sowore wà against Tinubu's government. Tó bá jẹ́ ní tòótọ́ Sowore ó fẹ́ ká bọ́nú oko ẹrú àwọn politicians kò ní sọ pé òun support ideology Trump, and that's the fact. Tó bá wá lò yẹn as the excuse, then Sowore himself is not honest to himself, and that's the truth. So I hate people that will come, okay, there's a way out now. You are giving me another excuse. When the way out is on a platter of gold. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́. Mo support yín. Àwọn tá a pariwo Yorùbá nation gan Odùduwà nation. Àsìkò tó yẹ káwọn náà gbárùkù dìde ní. Tó bá yẹ kó lóòótọ́ tó lọ́dọọdọ là ń pariwo Yorùbá nation ni. Àsìkò tó yẹ káwọn náà dìde lélẹ́yìí. A lè jẹ́ kí thinking wa ó invalidate ideology àwọn ẹlòmíì o. Ṣé get me? Pé kán wá invade Nàìjíríà, gbogbo èèyàn kan ló support ẹ̀. Àwọn kan lè support ẹ̀, gbogbo èèyàn kan. Ẹni tí ò bá support ẹ̀ right, ẹni tó support ẹ̀ náà ó ní reason tó lọ fi support ẹ̀. I choose value. Yes, I ma'am. choose value. Immediate family, American is enjoying all the basic amenities. Sowore ó fi ogbó yẹn lẹ̀, he came to America, he came to Nigeria now. Can you please allow me to speak? His children and his wife are enjoying all the basic amenities in America. And somebody just wrote here. Ẹ̀yin tẹ́ bá dẹ̀bọ̀ kọ́ ọmọ Nàìjíríà ni yín. Tẹ́ni wọ́n Nàìjíríà lẹ́fẹ́ àsìkò tó yẹ kẹ́yìn náà jáde ní pé wọ́n Nàìjíríà làwa ohun tá a fẹ́ rèé. Ṣùgbọ́n kẹ́ má jáde yẹn, ògùn ló máa pa yín. Somebody just wrote in the comments. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, tẹ́ ẹ fẹ́ Yíbò Biafra nation, tó yẹ pé wọ́n Nàìjíríà ni yín. Gbogbo wa àti Biafra àti Yorùbá nation àti wọ́n Nàìjíríà. Àsìkò tó yẹ kí gbogbo wa béèrè nǹkan tá a fẹ́ lélẹ̀ káwọ́ jáde ká jáde tán ká tán lé àtàdìyẹ wá ká kó dání sígboro lọ́dọ̀ tèmi ni o lójú tèmi ni o tá a bá mọ tá à ń ṣe ni o torí kò sẹ́ni tó bá wa gba sọ́sídì wa padà kò sẹ́ni tó bá wa dé gbogbo ìkólọ wa padà lẹ́yìn àwọn pípù yìí tá a bá pariwo bẹ́ẹ̀ ni o kì í ṣe kìkì security nìkan o. Kò ń ṣe kìkì Fúlàní tó pa wá nìkan ohun tó ń ṣe wá pọ̀ o, ẹ gbà wá o. Kì í ṣe kìkì security nìkan o. Kí kọ́ tó wá kí àwọn bọ́kọ̀bọ̀kọ̀ tó pa wá ikú ti dé gan o. Ikú ti dé o, kò sóúnjẹ yẹn báyìí láàárẹ̀ epo yẹn báyìí láàárẹ̀ ilé yẹn báyìí láàárẹ̀ ilé. Kò sí ẹ̀yin tẹ́ bá gbọ́mọ wọn Nàìjíríà. Kò sún tí ò yẹ kẹ́yìn náà jáde. Lójú ọmọ kékeré tèmi ni mò ń sọ o.
tẹ́ ẹ bá tó ọmọ Nàìjíríà tó rí yín bá pé ẹ jáde ẹ pariwo. Ṣé mo lè sọ̀rọ̀? Màmá mi ẹ má bínú. Okay. Èèyàn kan nínú comment section pé Peter Obi náà sọ pé òun ò support America. Ayé Peter Obi ò ní dá tó bá jẹ́ tòótọ́ ló sọ bẹ́ẹ̀. Ó máa ṣánkú ni. Tó bá jẹ́ pé Peter Obi sọ bẹ́ẹ̀ ní tòótọ́, tìran díran ẹ̀ wọ́n máa ṣánkú ni. Àṣẹ. Ayé ò ní dá. Máa fojú ẹ máa bàjẹ́ ni. Àti Peter Obi o àti Sowore o political agenda wọn ló ń jà fún wọn ò fẹ́ anybody. Ẹ jẹ́ kí n make point kan ṣé rí some people will come and say America ọ̀fọ̀ wa jí epo ọ̀fọ̀ wa jí kìíní ẹjọ́ ìgbà tó wọ́n jí epo tí wọ́n jí everything kí ni problem Nàìjíríà kí là ń ní ìgbìmọ̀ tàbí ọ̀fọ̀ wa jí ṣé rí ẹni tí Nàìjíríà bá ti àkúnṣe àwọn ọlọ́sọ mo lọ sí láti kanjọ kan wọ́n ní Tinubu ṣí dáadáa èmi tí mo bá ń sọ̀rọ̀ I lost my brother in last year pẹ̀lú ọmọ 5 bí mo nọ́ọ̀sì mo ṣe wà wọ́n pa pẹ̀lú bọn I think when mo bẹ́sẹ̀ mo ti wá sí láìpẹ́ yẹn ní bí ẹ̀mejì abẹ́ kan tí wọ́n á sọ ẹ̀yin tẹ́ ẹ ní kí Amẹ́ríkà máa wà ẹjọ́ nítorí Ọlọ́run kí ni reason yẹn fún wa jí ipò fún wa jí kíní kan nígbà tó ń jí kí là ń enjoy Nàìjíríà tẹ́ bá lè dáhùn question kan tá à ń enjoy Nàìjíríà now you can support okay no problem kí àwọn US máa wà number 2 nípa ti Sowore sir ẹ má ní kó ń self interest yà sàn ṣé rí ní ṣẹ́dá wa Nàìjíríà support nǹkan tó bá dà láyé nǹkan burúkú la máa support support nǹkan tó bá dà láyé àkí support yẹ tó bá yẹ kó máa support nǹkan tó dáa ni now is a time tí kò ṣe everybody àtẹ̀díyẹ o àtẹ̀wúrẹ́ o àti anything àsòtẹ́ tó jáde lélẹ̀ èèyàn kan ló máa tẹ̀síwájú ṣé ìgbà tí wọ́n lè gbó jáde gbogbo afẹ́lẹ́ wà lóyún ìgbà yẹn ni àsìnbí ni mélòó ló sọ̀rọ̀ nísìn mélòó ló sọ̀rọ̀ nísìn anybody ò sọ̀rọ̀ mọ́ náà but ẹni tí àwọn èèyàn fẹ́ lò làwọn èèyàn máa ń wá tó bá ti lò ẹ̀ tó wá pa ẹ́ tì tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ freedom is the time for everybody now because everybody is watching all over the world ẹ wá ní pé nǹkan self interest kíní kan ìgbà kan invade ìjókòó ìwọ Amẹ́ríkà invade. Èyí tẹ̀ ń sọ̀rọ̀ ṣe wo interview Sowore láàárọ̀. Òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀ bàbá mi. Tá a bá ní nǹkan ṣe ẹ̀yin ọmọ Yorùbá nation. Àsìkò tó yẹ kí gbogbo wa jáde rèé tó o bá ti sí torí kò sẹ́ni tó fẹ́ gbá front. Educate wa. Kò sẹ́ni tó fẹ́ gbá front. Nobody. Opportunity pé President America sọ pé nǹkan ọmọkùnrin bọ̀ yìí ló yẹ kí gbogbo jáde wọn ò ní lè pa wá. Ṣùgbọ́n ìjẹkújẹ torí pé ọmọ yín ni admission ọmọ yín torí pé ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ fẹ́ jáde ẹ̀yin ọmọ Yorùbá nation ẹ má jẹ́ kí wọ́n gbà yín mọ́ àsìkò tó yẹ kí gbogbo wa pohùn pọ̀ ká pariwo rèé ká lọ máa gbáradì ká jáde. Èmi ò pariwo nítorí Tinubu tèmi o mi ò pariwo Yorùbá nation nítorí Tinubu mi pariwo Yorùbá nation nítorí anybody torí ìran mi tó dúró kílẹ̀ Oòduà dúró ni. Sir, I'm talking now. Last year, they killed my brother. We are still in investigation now in Nigeria. In Nigeria, they look my brother me. People should stop, stop because of my mom. Can I enjoy? As a father, I enjoy Nigeria. I want you to live more. They are killing people every day. And the doctor can make my come. Somebody to everybody. And they can't judge. Can't judge for our. Kí Tinubu wá tàwọn kí jáde sójà tó yá ẹlọpàá bó ṣe pa wọn lẹ́sàs. Gbogbo Nàìjíríà ló ti kó security sí. Gbogbo Nàìjíríà ní security wà báyìí. Gbogbo Nàìjíríà ló ti kó security sí. Under. Gbogbo Nàìjíríà mo ń sọ ni gbogbo Nàìjíríà ní security. No, kámẹ́rà ń wo gbogbo Nàìjíríà kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Tẹ́ eṣiṣi bá dún wọ́n wọlé lọ́wọ́ kan ni. Bí àwọn tẹ̀tí àwọn ọ̀kan tẹ̀yìn sọ pé wọ́n ti dé gan. Kí má gbogbo ẹnu sọ̀rọ̀. Kò fẹ́ protest. Ẹ máa rá àwọn ọlọ́pàá tó máa sáré lọ àtàkà wọn. Àwọn tó máa lọ protest àwọn ìgbà yóò wọ́n ṣe protest ní o. Ẹ ráwọn ọlọ́pàá sójà tó máa lọ àtàkì wọn. Mọ̀ táwọn Boko Haram bá wọlé bandit ẹ̀ rí wọn. Ṣé máa rí wọn?
Ṣé ọ̀nà àtàkì wọn? Let's say the truth. Lágbára wa lẹ́ẹ̀kan náà. Wọ́n fi àmì àtàkàtì, wọ́n fi àmì Nàìjíríà, wọ́n fi àmì àtàkàtì Nàìjíríà ni. Ẹ̀yin táwọn lóyìnbó ṣe enjoyment rí. Informant ẹ ti wà ní Nàìjíríà, informant ẹ ti wà káàkiri. Kàn gbọ́ àti lórí social media go síbi tó ń sí. Informant ẹ ti wà káàkiri under G. Support. Ẹni tó bá ti àpùsì, ẹni ilẹ̀ support kíkọ́ máa wà. Ẹ jẹ́ kó wá jí nínú wa. Ẹ jẹ́ kó wá jí po wa. Ẹ jẹ́ kó jẹ́ tó fẹ́ jí. Kókó ògbó ẹ̀gan lọ. Ìgbà tó jí ń kọ́. Ẹ̀dẹ̀ ní wọ́n máa jí kíní, wọ́n máa jí petrol, wọ́n máa jí mineral, wọ́n máa jí kíní kan mẹ́ta. Kí la ní ta enjoy? Ẹ̀sọ́ tá enjoy ẹ̀sọ́. People will just supporting rubbish. Ọ̀run yàbọ̀ ni kì í sọ̀rọ̀ èèyàn kan. Bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ ẹnìkan jẹ́ kí gbogbo wa jáde. Ètò àbá fẹ́ mú bẹ̀ ká mu. Bó jẹ́ wọn Nàìjíríà, bó jẹ́ restructuring, bó jẹ́ kíní ni, bó jẹ́ pé kálukú máa lọ ni, ẹ jẹ́ kí gbogbo ẹ kú bọ́ọ̀lẹ̀ kan náà. Mo fẹ́ bèrè question kan. Amẹ́ríkà bá wá sí tó bá ṣe ogun kan ló bá ṣe tán tó bá lọ. Kí ni ta ló máa continue ìjọba yẹn? Ṣé kí n dá wọn lóhùn àbí báwo? Ẹ ṣe ẹ tó bá fẹ́ dáhùn because èmi lè dáhùn bọ̀ tí queen bá fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kí queen sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ yín. I choose value. Before America will leave the soil of Nigeria, there will be a credible election. Before America will leave the soil of Nigeria, there will be a credible election. Please hold on now. Or they will also look at the referendum that people are crying, all this agitation, and if possible. Is America coming for referendum or they coming to tackle the insecurity? You ask a question. Anything. Can you allow me to answer it? I want to give me to get me. Point loophole. There's no loophole. Okay. But America won't leave here. Can I please answer? You see, whatever happened 15, 20 years ago. Madam Ebe, America will conduct an election. You have your own opinion. So do I. I am a full citizen of the Federal Republic of Nigeria. I have a say. Mommy, I'm sorry, but no, we people here, I'm sorry, Queen, Lano, Muscreen voice me. Need to repay Anola Buru me pay 40 days to socialize. Chengomi. Níbi tá a ti ń dá kára táwọn èèyàn tuntun ti bẹ̀rẹ̀ sí ní wá kí mi nílé ẹ̀ ní Sùúrùlérè ẹkún ní ra ẹ̀ nítorí ẹ̀ mo ti screen voice mi ṣé bí voice mi ṣe rí rè last week. Ẹ má jẹ́ kó mi lọ pátápátá náà nǹkan tẹ́ ẹ fẹ́ káwọn ọ̀tá ẹ fẹ́ káwọn àwọn ọ̀tá ò fẹ́ gbóhùn yìí rárá. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ báyìí kí n bá lè róhùn fi sọ̀rọ̀ lọ́la. Bí ó bá ṣe yé oníkálùkù ló máa ṣe dáhùn question. You can't ask me a question and teach me the answer. I will answer it to my best of ability, which I know that it is possible. America bá parí nǹkan tó wá ṣe ní Nàìjíríà tó jẹ́ pé during nígbà tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn àwọn Yorùbá wọ́n bọ́ síta àwọn agitate
Àwọn Igbo bọ́ síta wọ́n agitate. Àwọn Middle Belt ṣe the same. Àwọn Hausa ní North wọ́n ṣe the same. They will see to it. Either they will see to a credible election being done, one, or what are these people agitating for? Do they want to go their separate ways? They can also see to it that it is done. Because don't forget, gbogbo àwọn olórí bushon yìí wọ́n ti mèrè nígbà tí America bá máa fi wọlé sí Nigeria yìí. So let us stop all these pretenses. Is it possible for America to do it? The answer is yes. Is it doable? The answer is yes. So, my brother, I've answered you to the best of my ability. Thank you. Yes, ma'am. Jerry, answer the for me. The girl can I do. I'm not doing you. You want 35 I choose value. Yes, sir. Let us. They cannot to respond the same answer you. The same question you asked. So now this is the point. There are very bad countries in America. I mean, North and Southern America that are very close to America, and America cannot invade those countries. Let me give you one or two examples. Number one, Haiti. Haiti is part of the North America, and they've been having internal issues. In fact, insurgents within that country for more than 15 years to date. America had never invaded Haiti. There's Venezuela. They are very close to United States. In fact, we share almost the same, what's it called, the ocean, the same sea. The one share by America. So America, Venezuela. Tap, please, The president have been a dictator. In fact, arresting the opposition and buying so many of them. And at a point in time, there was massive, what do you call when people leave the country? That's not migration. That's English. So I want you Japan, Venezuela because of the problem that the country and the government is at. So America have not up to now invaded, because invading a country is like you need the constitutional support. Two-third majority of the House needs to say yes. You have to go and do this. So it's not going to be possible. America is not coming to Nigeria to invade Nigeria. We are not at war with anybody. So, and the tweet, the Donald Trump tweet, is a call to action. He's just trying to say, President Tinubu, do something. Help Nigerians that are being fighting every day. And he said, if you guys are not ready, we are here. That's the way Trump machine tweet. One tweet to be a modern, but Oroton not make sense. Under that, so utilize the chances. We can partner with you to help you. So if America is coming, they are coming to help the administration of Tinubu, if he's willing, if he's open, and if he really wants to truly do the job he stole our vote let's vote anyway. Yes, I'm the president. You need to partner with them and let all these things be fixed. And do you think the American government will come in partnership for security reinforcement? She won't recommend, but this man needs to be in jail. But will Tinubu do it? He will not do it because second time is a feat. I choose value asked me a question, and I answered the question. So, I choose value. Hold on. You asked a question. Anything America bashi Nigeria. What can happen or what is next? And I said, if at the same time America agitate different regions, have been different nations. The same America will help us to achieve that same goal. And that's my answer. It might not be, excuse me, please, let me finish.
it might not be suitable for you. But that is you might not be convinced, but that is my answer. And you cannot ask me a question. Sherry, you are allowed to answer. Well, Shemo, I'm just trying to play devil's advocate. I just want to, you don't need to apologize. No, I want a logical response. You get me? A very, very logical. No, Sherry, okay. She wants to feel Mumbo lẹ́yìn lọ́la. Wọ́n bá yín pẹ̀tù sí nǹkan tó wà lólẹ́yìn. Mo lè ń bọ̀ pẹ̀lú àwọn boys mi. Náà tí wọ́n á dé lẹ́yìn lọ́la, you get me? Mo fẹ́ wá pẹ̀tù sí o. Wọ́n á dé lẹ́yìn àwọn nǹkan kan, mo tún wá rí àwọn nǹkan kan àbí àwọn ará lẹ́yìn. Wọ́n attack mi àtàwọn boys mi. You get me? Ṣé mọ̀ pé nǹkan tí ibi táàrùkà máa ṣiṣẹ́ dé tẹ́lẹ̀, a máa ṣiṣẹ́ kọjá bẹ̀. Thank you very much. Yes. Ìyẹn gan-an ló dáa. Ìyẹn gan-an ló dáa. Kàn ṣiṣẹ́ kọjá bẹ̀. A máa destroy nǹkan táwa gan-an FCA. Kàn destroy kò sí property bàbá mi bẹ̀. Ó ń wo délẹ̀ kó sọ de ẹrú. Kò sí kan tó fẹ́ lọ mú bẹ̀ mọ́ tó máa ti ṣe tán àlọ́ mú kankan bẹ̀. Kálukú máa padà sílé ẹ̀ ní ọkú. Ẹ jẹ́ kí n dá wọn lóhùn mọ́ mi ẹ́sẹ̀. Mo ti ní ọ̀rọ̀ ẹ̀ tí lè sọ̀rọ̀ sókè ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sókè náà please. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń dá lóhùn yẹn kò tẹ́ mi lọ́rùn. Ẹ má bínú. Ọ̀nkú tó ń sọ̀rọ̀. Hello. Ọ̀nkú tó ń sọ̀rọ̀ please mute. Torí bọ́n ṣe yí ẹsẹ̀ bẹ̀ ló yí sí poro. Tí wọ́n bá fẹ́ jẹrà mọ́ Nàìjíríà wò jẹrà mọ́ Nàìjíríà. Tó yẹ? Tó bá fẹ́ jẹrà mọ́ Nàìjíríà wò jẹrà mọ́ Nàìjíríà kò ṣe nǹkan kan. Tó bá ti sọ bẹ̀ dé eru kẹ́rù ẹ̀ kó máa lọ bẹ̀ kó lọ máa gbé bẹ̀. Ìyẹn máa ń gbé lábúlé náà, ìyẹn máa ń gbé níbi tó bá ti léyàn. Wọ́n bá ṣígun kúrò níbi kan àbí tó bá lé àwọn kan kúrò nílùú. Àìmọye ẹlòmíì tá a máa gbé lábẹ́ ahẹ́rẹ́ níbẹ̀ ilé àlàpà ilé àwòkù kẹ́rù ẹ̀ kó máa lọ sílé àwòkù kó lọ máa gbé bẹ̀ níbẹ̀ kò ṣe nǹkan kan. Tó bá ti sọ bẹ̀ dé eru kálukú máa dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá sọ bẹ̀ dé eru a lè dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá jẹ́ ní pé tó bá ti jẹ́ kí ní kan tó bá tún rí nǹkan mi kó máa rí mẹ́wàá. Wọ́n rí 100 kọ́ rí gbogbo wa tán. Àwọn tá a bá kú a máa ròyìn àwọn tó bá kú. Ojú bẹ́ẹ̀ lọ. Ó dàbí pé ilé ìdáhùn question mi dáadáa. Òun ni mo ń sọ, àwa tá a bá kú a máa ròyìn. Òun ni mo ti dá ilé òun yẹn àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀. Àwọn èèyàn ti fẹ́ sọ̀rọ̀. Àwọn tá a bá ti kú, ẹgbọ́n Yorùbá tí mo sọ. Àwọn tá a bá kú a ròyìn àwọn tó bá kú. Ó ṣe rí nìyẹn. Ìwọ̀n ọba àwọn tá a bá ti kú a máa ròyìn àwọn tó bá kú. Mi ò ráyè kinní. Ìwọ̀n ọba àwọn tá a bá ti kú a máa ròyìn àwọn tó bá ti kú. Kẹ́rí mo fẹ́ kẹ́. A ní ìwọ̀nba àwọn tá a bá ti kú a máa ròyìn àwọn tó bá kú. Nǹkan tí mo sọ ni pé ibi tó ń bọ̀ wọ́n sọ wípé wọ́n bọ̀ ní south west wọ́n sọ wípé wọ́n bọ̀ ní kinní north ni wọ́n lọ ṣé wọ́n ọdún tó bá ń jà tó bá tún ní nǹkan míì kò sí bí American president bó garùn kò sóhun tó fẹ́ rí ní south west. Àwọn ò lẹ́bọ lẹ́rù ní south west bí mi ìdẹ̀mọ̀ bóyá tẹ bá dẹrù síbi kan. Àwọn ò lẹ́bọ lẹ́rù ní south west lọ́dọ̀ tiwa. Tí Tom bá fẹ́ wá sí south west hello tí Tom bá fẹ́ wá ẹni sùúrù tí Tom bá fẹ́ wá sí south west ó free. Ẹni tó bá lẹ́bọ lẹ́rù ló máa ní kéèyàn má wọnú lẹ́hùn free bẹ́bọ̀ you are welcome kò sí kàkà lọ́dọ̀ tiwa. Kò sí ọmọ south west tó ń ṣe Boko Haram mi ìdẹ̀wọ̀n máa tẹ́ bá mọbi tó wà. Àní tẹ́ bá mọbi tí àwọn agbénipa wà ní south west àwọn agbésùmọ̀mí àwọn Boko ní south west tó bá ti dé àti screenshot yín IP yín máa jáde a wà pè ní kẹ́ náwó síbẹ̀ fún wa. Tó yẹ yín òun náà ni tó bá ti dé èmi kọ́ lè máa dúwe ìyẹn fún tó yẹ yín tẹ́jẹ́ kí tóun dé a máa dúwe a máa mú yín a máa ní kí wàá náwó síbẹ̀ fún wọn kọ́ bá wa náwó síbẹ̀ kọ́ bá wa clear abẹ náà kò ṣe nǹkan kan ó ṣe rí àwọn tá a bá kú bó jẹ́ mẹ́ta ni wá tá a kú a máa ròyìn àwọn tó bá kú ẹ má ṣe gbùgbà wá.
ẹjọ ẹ jẹ́ kí ráàfù west tó bá lè sọ̀rọ̀. ẹ má ṣàbùsà wá èmi ò kò sọ̀rọ̀ tó fẹ́ sọ bàbá wa ọ̀dọ̀fin à ń gbọ́ yín sà ẹ má ṣàbùgbà wá o. ẹ má bínú ọ̀rọ̀ omi èsì àtọ̀ tẹ̀yìn kan sọ ní fẹ́ sọ sí èsì. tí wọ́n máa sọ pé ta ni ọba one person ló sọ fún ìpínlẹ̀ ọ̀tún I'll be the person. But later, mo tún wo conflict of interest tó láti kò wáyé látàrí. ọ̀dọ̀ yìí yẹn wọ ẹ́kò àbí kí ló tó wọ ẹ́kò ọ̀dọ̀ yìí yẹn wọ ẹ́kò ṣe lo máa kíní ni. mo lo mic. ó ti wà ókè báyìí. So conflict of interest tó láìpẹ́ kò wáyé lèmi ń rò níbẹ̀. Number one kì í ṣe pé Trump. Bàbá kò ní ìdíkẹ́ sọ mo ti ṣàlàyé jẹ nǹkan tẹ́ ẹ rò yẹn mo ti sọ. Ẹni tó bá ti ń jagun anybody ló lè bógun lọ ẹni tó bá bógun lọ kó bógun lọ. Enough is enough. Ìgbà táwa ní Nàìjíríà kí là ń ṣe? Ẹni tó bá fẹ́ bógun lọ kó bógun lọ. Ẹ má jẹ́ Yorùbá wa. Benefit kankan. Àbẹ kí là ń ṣe láyé? Ẹni tó bá fẹ́ bógun lọ kó bógun lọ. Ẹ má jẹ́ Yorùbá wa mọ́. Baba Odofin, any suru, sir. I have a lot of respect for you. Nabinu, sir. Sharing conflict of interest, saying so, yeah. We won't fẹ́ explore. No. I'm talking about the watch anything. I just in the game or don't. Thank you. One frivolous eat. Thank you. I like Chinese to one who don't mind the guy. Àwọn èlèmí sọ tó ráwọn ẹyẹ ò ní gbà tí wọ́n láwọn ti sọ. Wọn ò ní gbà kíkí ni Chinese ò ní gbà kí ni ẹjọ́ ẹ má bínú sá. Ibi tí wọ́n máa dín nǹkan tó máa dáwọ́ sílẹ̀. Ẹ jẹ́ nítorí ọlọ́yin tó bá mọ lẹ́tà ń gbọ́dọ̀ akọ lẹ́tà ẹ bá wa lọ túwìtì ẹ lọ sórí Twitter president ẹjọ́ bàbá fast forward o kọ́njọ́ o. Ẹjọ́ sá mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Àwọn Chinese tó wà Nàìjíríà tó máa ń ta ló kó wọn wọlé. That's all. So you have an answer to that question. 10 berries. Those same politicians kó wọn wọlé. When America will start, wọ́n máa méré. Nígbà tẹ́ tó kó ẹ wọlé bá méré, ṣé wọ́n máa ṣì dúró? Ó bèrè ní o. Please now, let's be realistic here. Forget all these threats. Ṣẹ́gun ò issue threat. Àwọn supporter of this government, but wà lórí page wọn. Ṣẹ́gun ò issue threat. Kíní ẹ̀kọ́ náà máa drop sílẹ̀ ṣùgbọ́n mi ti yẹn máa sá lọ nìyẹn máa bá Now, the Chinese tí ó wá sí Nàìjíríà, ṣé àwọn politicians kan ló invite wọn wá? Àwọn ni. Nígbà tí àwọn tó invite tó jẹ́ landlord tí wọ́n invite wá tí wọ́n ti méré àbí tí wọ́n ti pa wọ́n, ṣé ìwọ tó jẹ́ alien tó jálejò wá sì dúró? Question ni. Oh, please, sir, now. Tap. F1 444. F1 444. Please, go. China. And this will be very question for this, sir. So China. F1 444. So China, as a nation, see our Chinese. To be 500, we exaggerate. To just 1,000 Chinese. Ni àwọn politicians wá gbé wọlé tó ń wà ní Nàìjíríà tí àwa Nàìjíríà F1444 please láti wà lẹ́yìn Amẹ́ríkà wá tá nílùú tá wà lẹ́yìn Amẹ́ríkà bíi ké tá ní pé kẹ́ bá wa túlù wá ṣe. China wá sọ pé nítorí 1,000 Chinese tí àwọn politicians kó wọlé láti máa jí nǹkan àlùmọ́nì ìwà àbí báwọn náà ṣe ń sọ, wọn wá gbógun ti
Amẹ́ríkà ẹ̀ẹ́dẹ̀ yìí máa tọ́ra yín torí Ọlọ́run. Ẹ jọ sá Mr. Ọ̀dọ̀fin ẹ má jẹ́ ká jiyàn lórí ẹ̀ kò make sense kò make sense ẹ jọ torí Ọlọ́run kò make sense ẹ ṣe. Ló ń tẹ̀lé jẹ́ máa kan báyìí Chinese. kílẹ̀ tẹ̀ ń sọ gan kò tẹ̀ yéèyàn gan Ọ̀dọ̀fin ìkan tẹ̀ ń sọ òye wa. ẹ fún wa fọfọfọ ẹ jẹ́ kí bàbá wa yìí sọ̀rọ̀. Felix, please respect him. He's an Baba. person. I beg you. Even Baba. if it does not make sense to you, don't insult him. I beg you. I No, beg I'm you. not insulting him. I'm going to be my friend. Àti yẹ́ àti bàbá ẹ̀. Will you stop that? Why don't you? Hello, bàbá ọmọọba ẹ bá wa gbọ́n sókè kí bàbá Olúṣọlá máa múra sílẹ̀. Ẹja ti ẹ̀ wá àfọ̀ṣẹ́wà lọ́wọ́ mi bí ẹ̀ ní ṣe 26. Bàbá ọmọọba. Bàbá ọmọọba ẹ bá wa gbọ́n sókè sà. Ṣé ipò ti dákẹ́? Èmi lọ́kọ̀ ẹ̀ bí. O lè kó Felix láyà jẹ. Èmi á dákẹ́ fún ẹ̀mí ọmọ ẹ̀pẹ́ èmi ọmọ ìjẹ̀bà bó lórí Gbàgbé ẹ̀. kódà kó Ẹni tí ẹ jọ nǹkan tó fẹ́ ká máa ṣe nìyẹn kò fẹ́ ká continue program wa. Jẹ́ kí yọ FPR kò fẹ́ ká continue program wa mi ò fẹ́ kíní. Distraction ni wọ́n please ẹ má máa dá wọn lóhùn. Ẹ̀lú ẹgbẹ́ yẹn jẹ́ ká máa dá wọn lóhùn distraction ni wọ́n ẹ jẹ́ ká fèsì kan tá à ń ṣe. Nǹkan tá à ń ṣe pọ̀ ń bíbá yìí please ẹ má jẹ́ kí ẹ máa bá wọn tó àwọn aláìní kan ṣe tó ń dákàrí ìparí oṣù ẹ má ká máa bá wọn dáwàdà lẹ́yìn tá a bá fẹ́ bá wọn dáwàdà ká fún wọn lépè ó tán nǹkan tá a lè ṣe fún òjò yẹn lọ. Bàbá wọn bá à ń gbọ́ yín sà. Bàbá wọn bá tán bá ti ṣe tán bàbá Olúṣọlá à ń gbọ́ yín. Bàbá Ọ̀dọ̀fin ẹ̀mí Yes, à ń gbọ́ yín. À ń gbọ́ yín. Mo kí gbogbo ilé pátápátá o. Inú mi dẹ̀ dùn láti wà ní orí platform yìí. Mo dẹ̀ tún kí Queen náà ẹ̀fọ́ àti akitiyan. Mo sẹ́ni kẹ́kẹ́ pípé ìdíyín mà. List àwọn politicians tó jí owó Nàìjíríà tó save sí American Bank. Donald Trump ti gbé líìsì yẹn jáde. Ó ti gbé jáde. Ó máa gbẹ́sẹ̀ lé àwọn owó yẹn. Ó máa gbẹ́sẹ̀ lé àwọn líìsì àwọn politicians tó jí gbogbo owó wa. Ẹ jọ̀ọ́ máa ẹ follow mi mo ti follow yìí kẹ́ send ẹ sí mi. Ẹ follow mi ẹ jọ̀ọ́. Ẹ follow mi kí n follow yìí kẹ́ send ẹ sí mi. Ìyẹn 27 ni wọ́n. 27. 27 wọ́n wà ń tà báyìí. Ẹ dákun àwọn ilé tó rà náà nǹkan ṣe gbogbo property wọn ni wọ́n gbẹ́sẹ̀ lé. Fún ìlọ́yà ẹ̀jẹ̀ àmàkà Aisha Buhari. Ó yá. Ó ṣe gbogbo sí Morgan Chase Bank ní New York. $2.9 billion. Colonel Abubakar Lawan. Ó ṣe gbogbo sí American Express ní New York. $2.5 billion. Garba Shehu. Ó ṣe gbogbo tiẹ̀ sí Wells Fargo Bank, San Francisco, $2.3 billion. Ahmed Idris, ó ṣe gbogbo tiẹ̀ sí Citibank, Group Bank, New York City, $2.1 billion. Nasir El-Rufai, ọ̀gá wa El-Rufai, El-Rufai ADP, ó ṣe gbogbo tiẹ̀ sí City Group Bank ní New York, $2.6 billion. Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, former kí lorúkọ ọ́fíìsì tó dìmú spokesperson to President Buhari. Ó ṣèbówó tiẹ̀ sí US Bank Cooperative Bank ní Minnesota. Ó ṣèbù $1.9 billion. Owó wa gbọ́. Bàbá Gànà Ngono, òun lọ ṣèbówó tiẹ̀ sí Financial Bank ní Detroit. $1.8 billion. Alhaji Tuko Kurantai, ọ̀gá wa tó ní PP&T, ó lọ sí owó tiẹ̀ sí North Carolina, $2.9 billion. Owó wa gbọ́.
Táre. Ṣẹ́gun Àbáyọ̀mí. Ọlọ́níṣákí. Ọlọ́níṣákí. Àtẹ̀dúpẹ́ ọmọ Yorùbá làwọn láàrin. Wọ́n lè disclose ibi tó save owó ẹ̀sìn àti oyè ẹ̀ but no wọ́n disclose ẹ̀ o. Citibank ló fowó pamọ́ sí o ní New York $2.3 billion. Owó wa gbọ́. Ọlọ́run ṣe wù. Aláàjì Sadiq Abubakar. Kọ̀gbọ́n. Owó tẹ̀ sí state. Ṣé dọ́pẹ́ ní ibi ni? Ó sojú $1.9 billion. Owó wa gbọ́. Aláàjì Lawal. Dáúrà. Wàláhì ó yẹ kí n dúró mi tí mo dé yìí. Ọlọ́run ni mo fẹ́. Ego deeper. E dey sweet my belle. Owó wa gbọ́. Ẹ máa learn. Lawal Daura ó lọ sí owó ẹ̀sìn Wells Fargo ní San Francisco $2.4 billion. Owó wa gbọ́. Amina Bakari former minister of Kini Ejena minister of Women Affairs ó sì owó tiẹ̀ sí City Group ní New York $1.8 billion. Owó wa gbọ́. Zara Buhari ọmọ Buhari lára àwọn ọmọ former president wa tó páyín láìpẹ́ kí Ọlọ́run kó bá wa fi ọ̀rọ̀ àpáàdì kó fi tù lára. Ìyẹn lọ sí ìfowó tiẹ̀ sí Bank of America $1.2 billion. Owó wa gbọ́. Abibu Abdullahi ó sì ìfowó tiẹ̀ sí US Bank Corporation. Ó save $1.7 billion. Owó wa gbọ́. Ó ní lẹ́yìn mi o. Ohun tó ń kàrẹ́ o. Amẹ́ríkà ti gbọ́dọ̀ lọ́wọ́ wọn ó rẹ́ o. Mo fẹ́ kúrò ń bẹ̀. Ohun tó ń kà ní lẹ́yìn mi sẹ́, ohun tó ń kà ó ní lẹ́yìn mi. Mo fẹ́ kúrò ń bẹ̀ ni. Mo ń sọ fún wa pé ohun tó ń kà ní lẹ́yìn mi. Ó yá. Ali Financial Bank. Ó jí $1.3 billion. Owó wa gbọ́. Olè. Baba Shao David Lawan. Ìyẹn náà save owó tiẹ̀ sí BB Financial $978 million. Owó wa gbọ́. Báwo ni ẹ ṣe wá jí owó kékeré? Owó kékeré ni ẹ jí ṣá. Tí bílíọ̀nù lẹ́yìn tiẹ̀. Ó lè burúkú kò bá ṣe ṣe. Amẹ́ríkà ẹ fi sọ̀rọ̀ àdìjà yín. Babátúndé Fáṣọlá. Àṣírí tú o. Former Minister of Works, Housing and Urban Development. Òun náà sì fowó tiẹ̀ sí American Bank. Ó jí $2.4 billion. Kábíyèsí owó Èkó owó wa gbọ́. Ẹ̀yin ọmọ Èkó dà. Ọlọ́run o. Former governor of Anambra State, former minister of education, former minister of labour ni and productivity. Kábíyèsí lédìmọ̀ rẹ̀. Sí Northern Bank. $2.7 billion. Owó wa gbọ́. Olè. Tinubu náà wà bẹ́ẹ̀ Bọ́lá Tinubu. Yé. Queen ẹ dúró náà. À ń gbọ́ o bàbá, à ń gbọ́. Ó ṣe owó sí SSA Financial. 3 former governor Rivers State. Àti former minister of kí ló tiẹ̀ ṣe ń gbà ẹ̀ lọ́wọ́ ṣàgbàdàgbà báyìí. Ó jí $3.6 billion. Ẹ má bínú dọ́là ni. Ẹ jọ̀ọ́ ṣe rí gbogbo àwọn tí mò ń kà fún yín. They are either people who have served under Jonathan or who have served under Muhammadu Buhari administration. So it could be politically motivated, but let's continue the list. Okay, 4 to go. Alhaji Abdulrahman Dambazu ó save owó tiẹ̀ sí Unity Bank $2.6 billion. Owó wa gbọ́. Olè. Solomon Dalong, former governor of Plateau State and former minister of Kilo Jeje,
Anyway, ó save owó tiẹ̀ sí American Bank. $4.2 billion. Owó wọgbó. Ojú olè rè. Olè. Ẹ máa dáhùn. Olè. Lai Muhammed. Hey. Ọ̀gágun Lai Muhammed. Tinubu wà bẹ́ẹ̀ olè yẹn sálẹ̀. Bẹ́ẹ̀ni. Lai former spokesperson to APC, former Minister of Information, former governor of governor Kwara. Anyway, all of them owó tiẹ̀ sí Earlier Financial Bank, $1.3 billion. Owó wọgbó owó Nàìjíríà ni wọ́n kà jáde yìí o. Olè. Alójú olè rè o. Olè. Ọ̀gágun Muhammadu Buhari, former president of Nigeria, former ọ̀run àpáàdì kọ́lọ́mbà fọ̀run ọ̀run àpáàdì tú lára. Kó jóná tẹyíntẹyín àṣẹ. American Bank $3.2 billion. Owó wọgbó. Mi ò pọ́n ka owó yẹn dáadáa ọba ní Buhari ṣe máa jí $3.2 billion. Ẹ mọ̀ pé Muslim lòun ó lè àbí òun máa ń ṣe bí ẹni tó lẹ́sìn. Okay, the last but not the least, Alhaja Aisha Hadi Sirika, former Minister of Women Affairs and former Minister of Nigerian Port Authority anyway. Also, owó tiẹ̀ sí AA Financial $974 million. Owó wọgbó. Olè. Ó parí. Lísì tán for now. Bọ́lá Ahmed Tinubu wà bẹ́ẹ̀ sálẹ̀. Bọ́lá. Mi ò rí yẹn o. Ó wà bẹ́ẹ̀ o. Bọ́lá Ahmed Tinubu ó nìyẹn sálẹ̀ ó wà bẹ́ẹ̀. $22.2 billion. Ó nìyẹn sálẹ̀. Bọ́lá Ahmed Tinubu ó wà bẹ́ẹ̀ ó nìyẹn number 26. Number 26. Bọ́lá Ahmed Tinubu $22.2 billion. Kò sówó lẹ́yìn kan máa wá síbi pé kò sí nǹkan kan Nàìjíríà. Àrà ló máa pa yín. Ẹni ni wọ́n ń pè ní Alhaji Abubakar, former Vice President of the Federal Republic of Nigeria. Atiku ni ó ṣèwọ́ owó tiẹ̀ sí JP Morgan Bank ní New York. Ọ̀gágun ṣèwọ́ $12.9 billion. Olè. Iná ìwádìí owó tí kálukú ń dín kókè kìkì bí sẹ́ńtàṣì rí nìyẹn o. Kò mọ Canada o. Kò mọ London o. Kò mọ Dublin. Kò mọ Dubai o. Kò mọ Dubai o. Ó ṣe owó tiẹ̀ sí American Express Bank ní New York $2.5 billion. Bala Muhammad ó ṣe owó ẹ̀ sí Wells Fargo Bank San Francisco $2.3 billion. Ahmed Idris Citigroup Bank New York $2.1 billion. Nazir El-Rufai Citibank. Okay, mo ti kà yẹn lọ. Then Ayọ̀délé Fáyọ̀ṣe also Kenya Financial Bank $3.5 billion. Owó wọgbó. Wike, former governor Rivers State, Minister of FCT, also American Bank $5.2 billion. Owó wọgbó. Owó ti wọgbó. Unity Bank $2.6 billion. The former First Lady of Nigeria, Madam Vincent Jonathan, Bank of America, $11.3 billion. Àwọn ilé iṣẹ́ tó wá jí owó ju Buhari lọ báyìí. Àwọn yóò yà wèrè kọ́. Bàbá Arúnjó Jaro $2.2 billion. Owó ti wọgbó. $1.7 billion. Aliu Gusar, Ali Financial Bank $1.7 billion. SSA Financial Bank $1.6 billion. Olusegun Mimiko, former governor of Ondo State, former minister of Kiloja Yamayama, Madam Bank AA $1.7 billion. Babakana Umkono saved his money stolen from Nigeria in Financial Bank Detroit $1.8 billion. Abibu Abdullahi saved the money
at US Bangkok Bank, $1.7 billion. Alhaji Salik Abubakar, State Street Corporation Bank, 1.8 billion. Nadi Usman saved his money at Citigroup Bank, New York, $6.3 billion. Baba Shield David Lawan, BP Financial Bank, 987 million. Owó tó yẹ kó fi sọ hospital sí Nàìjíríà, owó tó yẹ kó fi sọ hospital sí Nàìjíríà, ìwọ Ọlọ́run. Owó tó yẹ kó fi sọ hospital sí Nàìjíríà, owó tó yẹ kó fi ṣe iná sí Nàìjíríà. Welcome. Owó tó yẹ kó fi ṣe iná sí Nàìjíríà, owó tó yẹ kó fi ṣomi sí Nàìjíríà, owó tó yẹ kó fi ṣọ̀nà sí Nàìjíríà nítorí Ọlọ́run. Ṣé rí nǹkan tá à ń sá fún yẹn? Tá à ń sá fún yẹn, ó sì máa padà ṣẹlẹ̀. Kábíyèsí. Nǹkan tá à ń sá fún yẹn. Ẹ jẹ́ ká pa WhatsApp, please. Nípa ẹni tó máa kú ló máa kú, iye àwọn tá a bá kú, a máa ròyìn àwọn tó bá ti kú. Nǹkan tí mo sọ nípa tí mo sọ lẹ́gbàá yẹn, mẹ́rin pé ọmọbìnrin dájú mi dájú. The freedom that we want will never come easily. Freedom tá a fẹ́ yẹn, a lè rí gbà easily lọ́wọ́ àwọn olórí burúkú. This is too much Kò sígbà tí máa kò sígbà tí máa ń kọjá ní Lekki toll gate. Mo máa ń fi ọkàn mi gbàdúrà fún àwọn tí wọ́n pay price for that toll gate. Some people use their life to pay the price for that freedom. Kanile Lekki toll gate àti Ikoyi toll gate. They pay with their life. They pay with their blood. Òun ló fún wa ní freedom. Celestia. Òun ló fún wa ní freedom. Kanile Lekki toll gate. Celestia, Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́, follow mi kó bá mi send ẹ̀ sí mi jọ̀ọ́. Òun ló fún wa ní freedom ta ní ilé yẹn títí dè ní. So the freedom that we want, gẹ́gẹ́ bí kò ṣe sọ yẹn, bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. We will fight for it. A máa jà fún ni. Àwọn tó bá ti kú, a máa ròyìn àwọn tó bá kú. Àwọn tó bá kú, àwọn ló máa ròyìn àwọn tó bá kú, and we will get that freedom. Tí àwọn people yẹn tí wọ́n bá pay life wọn for that toll gate, a sì máa sanwó bẹ̀rẹ̀ lọ. So wọn sanwó máa ń toll gate yẹn mọ́ báyìí. Wọ́n sanwó bẹ̀rẹ̀ mọ́ for the past 5 years, going to 5 years. Láti gbàgbé kábíyèsí. Yes. Lekki toll gate, wọn ò gba owó kankan bẹ̀ mọ́ láti jọ́ tí kinní yẹn ti ṣẹlẹ̀. And those people, wọ́n fi life wọn, àwọn lọ fi life wọn dín nǹkan tó freedom yẹn. Ẹ mọ iye ẹ̀mí tó sùn lọ níbẹ̀ yẹn. And láti jọ́ yẹn, tí ẹ̀mí yẹn ti sùn, ni freedom yẹn ti wáyé. Títí di wákàtí, going to 5 years, nísìn. So our freedom will never come easily. We will lè rí gbà lásán. A lè rí gbà pẹ̀lú ojú lásán. Because àwọn people yìí, wọ́n ready láti jẹ wá pa. Wọ́n ready láti jẹ wá run. This is too much. Owó tó yẹ kó fi ṣe hospital. Owó hospital, owó yẹn gbé generator Tiger lọ sí hospital. Tiger generation ni wọ́n ń gbé lọ sí hospital. Wọ́n ti ń preach wọn Nàìjíríà ní ìsìn. Wọ́n Nàìjíríà fún gbogbo wa ká bí ọ̀pọ̀. Àwọn àtìtà ni. Àwọn àtìtà ni. Ẹmọ yọ block tí Sọ̀tánà Sókótó ní. Wọ́n wá ní pé wọ́n Nàìjíríà pé ká má jẹ́ kí. Wọ́n Nàìjíríà tó máa pa àwọn sínú ilé níbi tó wà. Tí wọ́n ní gbèrè. Ẹ̀gbọ́n kan tí Káyọ̀dé Òkìkíọlá ń sọ lórí TV, Channels TV. Ó ní we should let the unity be stronger than before. Ní kéde. Bẹ́ẹ̀ yẹn bá sún wọn bí mo ṣe wà yìí, màá yá jẹ ní tútù. Ẹ wá dúró owó. Èyí olórí burúkú. Ẹ wá dúró owó tọ́lọ save. Bẹ́ẹ̀ bá gbọ́ tó di program mi, màá gbogbo oyin gidi. Màá gbé yín jèpè. Ìlú tẹ ti ń yáwó, ibẹ̀ náà lẹ tún save owó sí. Ṣé rí bó lórí burúkú làwọn bí pè? Queen. Nígbà tí mo jọ pé ẹ bá wa ṣèjì àkọlé yẹn, politicians who stole Nigerian money ní kẹ́kọ̀ọ́ síbẹ̀. Ẹ máa fi ṣe program lójoojúmọ́. Ẹjọ́ máa politicians tó jí owó Nàìjíríà. Ẹ máa fi ṣe program lójoojúmọ́. Nígbà tí mo make submission. Ẹ bá mi kọ sí comment section. Lórí platform. Oníṣẹ́ náà mi mo ṣe ń gbàdúrà owó tó yẹ kó fi ṣe hospital fún wa.
wọ́n ní kámẹ́ríkà. Owó tó yẹ kó fi ṣọ sínú fún owó tó yẹ kó fi ṣe kó fi kọ́. Wọ́n ń jí owó lọ tọ́jú sí Amẹ́ríkà. Ṣèbí mo sọ̀rọ̀ lẹ́yìn. Bàbá mọ́mì wa ẹjọ́ mo fẹ́ bèrè question kan. Ṣé Amẹ́ríkà president náà lè bá wa trace àwọn ìlú country tó kù ni? Kó bá wa trace àwọn country tó kù náà, kó bá wa gbẹ́sẹ̀ lé. Kó bá wa trace àwọn country tó kù náà. Kọ́ sọ wọ́n sí kolobo, kó gbẹ́sẹ̀ lé gbogbo ilé wọn tó ní sáyé London Amẹ́ríkà. Donald Trump ló gbé gbogbo kìíní yẹn jáde. Queen part 1 ló jáde. Wọn tí kò list jáde tó ṣì kù l'Amẹ́ríkà. Ṣé eléyìí tó jáde ń sìn part 1 ni a ṣì máa gbọ́ sí i. But one thing Donald Trump yẹn one thing Donald Trump yẹn Amẹ́ríkà ṣe release. Ṣé mo rí tí wàá Amẹ́ríkà ṣe release list yẹn? Yes. Nítorí China lọ ṣe release ẹ̀. Yes. Ṣé mo bẹ́ China sọ fún Amẹ́ríkà wípé kò sí nǹkan tó kàn wọ́n? Yes. Ìgbé kọ́ máa sọ̀rọ̀ Nàìjíríà. Yes. Nǹkan tó jẹ́ kọ́ni and more is still coming. More videos are coming. Is that not what I just said? And then Queen any solution ẹ fún mi ní 1 minute ẹ fún mi 1 minute. Queen America ò lè release list tí ò kì í ṣe tìlú wọn. France ló lágbára láti release account tó bá wà ní France. Germany ló lágbára láti release account tó bá wà ní Germany. Òṣèré tó wà ní Amẹ́ríkà Donald Trump àkókò pẹ̀ síta. Kó gbogbo ẹ̀ síta èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àní àwọn àkáǹtì wọn tó wà ní kíní ṣé wọn lè bá wa fíìsì tó ṣe wà nílùú onílùú yẹn ni. Àníṣe títa Amẹ́ríkà ni Donald Trump lágbára lórí ẹ̀ kò lágbára lórí ìlú mi. Bẹ́ẹ̀ni. Even though you be bush woman. Lágbára lórí ìlú wa ní lágbára lórí ìlú wa ní. Sọ fún yín pé mo lọ sí kúùtù. Ọ̀pọ̀ ní o. Ìyẹn 1+1 ni. Kò lágbára lórí ìlú mi but it's America yẹn kò lágbára lórí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ lè máa sọ̀rọ̀ lọ́sà mi lè sọ̀rọ̀ púpọ̀ lálẹ́ o ní ti fẹ́ hàn. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé Queen ṣé rí iṣẹ́ wà lọ́wọ́ àwa tá a jẹ́ Nigerian citizen iṣẹ́ wà lọ́wọ́ wa gan-an láti ṣe lórí ọ̀rọ̀ yìí because ibi tí ọ̀rọ̀ yìí ń lọ ẹ má jẹ́ ń tàn wá. Kọ́lọ́mà ẹ̀kọ́ sọ Nàìjíríà di war zone. Nítorí pé kí ni tí a bá wo àwọn tí wọ́n ní nǹkan àlùmọ́ọ́nì jù ní àgbáyé tí wọ́n bá ka 1 to 10 Nàìjíríà wà lára wọn. And most of all these people tí a ń sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ nínú wọn ló ní interest nínú Nàìjíríà. Ẹ̀yin alálùmọ́ọ́nì títí dé ta ló sọ̀rọ̀ yín? Ẹ̀yin alálùmọ́ọ́nì. Ẹ̀yin alálùmọ́ọ́nì. Tí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin alálùmọ́ọ́nì títí dé wọ́n fẹ́ wá kálùmọ́ọ́nì yín. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ àlùmọ́ọ́nì èmi máa béèrè pé fámìlì yín mélòó ló jèrè àlùmọ́ọ́nì o. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ àlùmọ́ọ́nì màá béèrè pé fámìlì yín mélòó ló jèrè àlùmọ́ọ́nì mi ò mọ̀ àwọn lálùmọ́ọ́nì kankan ní Nàìjíríà torí kò sí ìran mi tó jèrè àlùmọ́ọ́nì rí. Èmi máa béèrè èmi ń sọ fún wọn ní tẹ́ bá ti ń dárúkọ àlùmọ́ọ́nì torí no mi ìjẹ́ kó sọ̀rọ̀ àlùmọ́ọ́nì yẹn ló ní kó máa sọ káàkiri no mo mọ tí mo sọ mo tí mo sọ mi ò gbọ́ ni mo sọ àlùmọ́ọ́nì ló ní kó máa sunkún mọ̀mọ́ ẹ má jẹ́ kí n lo gbólóhùn tí ò tẹ́ mi lọ́rùn mọ̀mọ́ ẹ mú tì náà no mi ò gbà ni mo sọ àlùmọ́ọ́nì tèmi yé mi àlùmọ́ọ́nì náà ní kó máa sọ káàkiri all platform kó máa ní wọ́n fẹ́ gbàlùmọ́ọ́nì wọn ló jẹ́ kó fẹ́ wá wọ́n fẹ́ gbàlùmọ́ọ́nì wọn ló jẹ́ kó fẹ́ wá mi ò gbà yẹn wọlé ẹ má sọ̀rọ̀ àlùmọ́ọ́nì fún wa. Ẹni sùúrù wọ́n make illustration iná ẹgbẹ́ kọ́tà ìṣe láǹdì náà ká tẹ̀lé. Ẹ máa gbọ́ bí tó ń lọ àlùmọ́ọ́nì yẹn ìyẹn ni àwọn gọ́díbù pẹ̀sà á máa gbọ́ tó máa lọ tó máa pariwo kiri mọ́mọ́ tí mò ń sọ. Queen ẹni sùúrù ṣẹ́rí China tó ń reply America kò yẹ kí wọ́n reply wọn ṣó ti yé yín kò yẹ kí wọ́n reply America rárá but they are trying to play smart. They want to give our politicians support.
láti lè fún ọ ní backup ń gbé ẹ má wọ́ọ̀rì a wà lẹ́yìn yín kò sí nǹkan tí Amẹ́ríkà fẹ́ ṣe tó ti yé yín now ṣe rí list tẹ̀rí yẹn Amẹ́ríkà ò déédéé release ẹ̀ and video kan trend lórí social media lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí Amẹ́ríkà release video Tinubu Buhari àti àwọn bíi mẹ́rin tí wọ́n lọ sí Amẹ́ríkà during the time of Jonathan tí wọ́n lọ bá Obama ṣé Obama ló wà mẹ́gbà yẹn wípé insurgency ń ṣẹlẹ̀ ní Nàìjíríà fídíò yẹn ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí Amẹ́ríkà ló release ẹ̀ and why is Amẹ́ríkà ṣe release fídíò ẹ̀ nítorí China ni láti fi kọ́ńkà wọn wípé wọ́n àwọn tó fẹ́ fún ní backup ẹ wọ àwọn tó fẹ́ fún ní backup o ẹ wo ìwà bàjẹ́ tí wọ́n wù ìdí nìyẹn tá a ṣe fẹ́ yìn bẹ́ẹ̀lì wọn. now ṣe rí gbogbo àwọn world power country yẹn gbogbo wọn pátápátá ló ní interest nínú Nàìjíríà and ìdí tí àwa citizen tí a ṣe máa jà fúnra wa òun ni wípé ṣe rí at the end of the day tí àwọn people yìí ìjọba wa they will turn Nigeria to war zone. mo mọ̀ pé bí tẹ́ ẹ lọ nìyẹn èmi mọ̀ pé bí tẹ́ ẹ lọ nìyẹn mi ìfẹ́ tẹ́ ẹ sọ àwọn nǹkan tó ní kó máa sọ èmi mọ̀ bí tó ń lọ ìyẹn náà fi tọ́nà àwọn gullible person náà fi tọ́nù máìdí wọn pé wọ́n máa sọ di wọ́ọ̀lù o wọ́n jagun nílùú wa o wọ́n jagun sà wọ́n jagun ẹjẹ́ máa gbé èké káàkiri mọ́ wọ́n jagun wọ́n mọ̀ bí tẹ́ ẹ lọ okùn wọn náà máa jà wọ́n fẹ́ sọ kíní wa di kíní kan wọ́n ranjú mọ́ nǹkan wa nǹkan wọn yín náà wọ́n náà ranjú mọ́ ṣé ìjèrè wọn fámìlì náà ló jèrè Nàìjíríà ó yà wọ́n gbọ́ yín mo ń bí tẹ́ ẹ lọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí 7 years ní tí mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ọdún keje ní tí mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ bóyá bá ti ń sọ̀rọ̀ mọ́ tó lọ. nígbà tí ìjà máa ṣẹlẹ̀ ní lẹ́sìn ẹjọ́ ìgbà tí ìjà máa ṣẹlẹ̀ ní lẹ́sìn ẹjọ́ mo fẹ́ béèrè àwọn China ló wá jà ní lẹ́sìn tó yẹn àwọn tó kú ní lẹ́sìn tó yẹn. màmá bàbá ìdákẹ́ wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ Olúṣọlá ìdákẹ́ náà wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ àgbọn yín mà. ẹjọ́ fún wa list yẹn ẹjọ́ ń bọ̀ láti lè get link yẹn. ó wà online ó wà on social media wọ́n release ẹ̀ online wa. wọ́n ní gbogbo ibi ló wà. ó wà online. Nigerian politicians. Nigerian politicians máa fi wá bọ̀ yẹn. Thank you, I'll do that. Ẹjọ́ fídíò tí mo tẹ̀lé náà wà ó wà online ẹ lè download ẹ lórí Telegram. So Queen ṣe rí nǹkan tí mo tà láti sọ. ẹ má ṣe kínní ẹ má manipulate wa ń bíbà yìí kì í ṣe gullible followers kì í ṣe gullible Nàìjíríà mi ò ní àlè já irọ́ lè pa àgbà kankan irọ́ lè pa èyí la máa jà kí ni irọ́ lè pa. lọ́lẹ̀ pa ẹ̀yin wo lẹ máa jà ìgbà tó lè sáré Ìgbòho jáde síta ẹ̀yin mẹ́rin jáde síta tó jáde síta tó jáde. Tinubu ò ní deny America ní access fún intelligence. ẹ̀yin lẹ máa jà kọ́ tẹ́lẹ̀ lọ́ máa gbé ní gbogbo. ẹ mọ reason ṣe rí gbogbo owó tí wọ́n ní ìgbà tó ní kéèsì ní Chicago àwọn kéèsì drug ní iṣẹ́ mọ̀ pé di ọ̀la wọn ò release America. Yes, America ló fún ní backup. America ló fún ní backup wọn fún backup wọn FBI release information yẹn. ayé ẹ̀ máa ti bàjẹ́ náà. Now for that reason Tinubu náà wọ́n mọ̀ pé wọ́n ti mú wọn as a bait ṣó ti ẹ̀ so disobey US government fún intelligence support. The intelligence support tí wọ́n fẹ́ fún Nàìjíríà nǹkan tí other country ń bẹ̀bẹ̀ fún ni tí America gan tí fún wọn. So bóyá Donald Trump ó ní in-law tó wà Nàìjíríà tó jọmọ Nàìjíríà àbí tó ń ṣe business Nàìjíríà ni yóò matter. Ohun tó matter ni safety of life. Tá bá yàn yín sórí ipò a yàn yín síbẹ̀ nítorí pé nǹkan bàjẹ́ ni. Bóyá ẹ jíbò gbé o bóyá ẹ wọlé fúnra yín. wọ́n fẹ́ tọ́jú mọ́ ní ọdún. kí ló dé tó ń kó gbogbo yín má lù mọ́ ni kí lè ṣe láyé tó ń kó yín má lù mọ́ ni kí lè ṣe láyé tó ń kó yín má lù mọ́ ni mo béèrè kí ni wúlò yín láyé tó ń kó yín má lù mọ́ ni. wọ́n fẹ́ kó wọn má lù mọ́ ni
àlùmọ́nì kọ àlùmọ́jèrè ni. ìjọba tó ń kó àlùmọ́nì yìí tó tún ń pa yín àti àwọn tẹ̀tẹ̀ mọ̀ bí àlùmọ́nì yìí lọ fẹ́ wá kó ewúrẹ́ máa choose nínú ẹ̀. ẹ̀ ń sọ̀rọ̀ bí kò tẹ yé mi fẹ́ lómi tá bá dẹ̀ sọ̀rọ̀ sọ máa pa àmọ́ wọn. ṣé ilé òkúto ìbú kò tó èpè. èmi tí mo ti mọ ibi tó ń lọ àwọn gọ́díbù fẹ́lẹ̀ wà sán máa rìn káàkiri ọmọ manipulate àwọn èèyàn wọ́n fẹ́ wá sọ̀rọ̀ ìwọ́ ni o wọ́n fẹ́ wá kó wọ́ ni ṣógun òjà wá tẹ́lẹ̀ ìgbà wo lógun òjà wá lójú ayé wa báyìí ẹ lọ wo iye mọ́tò tí ọmọ Tinubu kà tọmọ Tinubu ní ẹ lè kà tán tẹ ẹ bá fi odidi èdè tẹ bá fi ke mọ́tò tí ọmọ Tinubu lásán ní ẹ lè kà tán. ṣẹ́ni tó bá ń gba Amẹ́ríkà nìkan ló ń bọ̀ sí Nàìjíríà. ẹni bọ̀ tó bá fẹ́ wá kó máa bọ̀ ẹ má ṣẹ̀rù bà wá ẹ má ṣẹ̀rù bà wá kẹ́rí Islamic terrorism ẹ má ṣẹ̀rù bà wá wọ́n fẹ́ wá ẹ̀kú wa gẹ́gẹ́ bí Mr. Bello ṣe sọ. ẹ má ṣẹ̀rù bà wá mọ́sẹ́ àgbà ẹ má ṣẹ̀rù bà wá. tí àwọn other country náà bá wá tó wá ń bá Amẹ́ríkà jà nítorí pé wọ́n wá sí Nàìjíríà. ẹ má gbọ́ àdúgbò ọ̀nà ni wọ́n ń tún gbọ̀nà náà ṣọ́ láti wá manipulate àwọn èèyàn. Olúṣọlá, you have to get something right. You have to get your facts right. Wọ́n turn country yìí sí battle war. Wọ́n turn ẹ̀ sí battle war. ṣe parọ́ báyìí. Kò sẹ́nibọ̀dì tó fẹ́ wá aside from bàbá tó sọ pé ò fẹ́ wá. As a matter of fact, the way you guys ó sọ fún ikú ọmọ mú àbúrò dání. Mr. Olúṣọlá ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹnìkan sọ nǹkan kan lẹ́ẹ̀kan wọ́n ní pé àwọn máa fún Nàìjíríà ní Intel. Àti fún Nàìjíríà ní Intel kò ṣe nǹkan tó difficult. Àti fún wọn ní Intel kó lọ sọ fún àwọn alákàrà. Nítorí kò sí nǹkan tó ń sọ fún wọn máa lọ sọ fáwọn yìí. So Olúṣọlá ó sọ pé ẹ sọ pé tó bá jáwọn nìkan ló fẹ́ wá èèyàn mélòó ló sọ pé ò fẹ́ wá. ó fẹ́ má búrò ẹ̀dá ni ó fẹ́ kó fámìlì. ẹni tẹ́lẹ̀ sọ ń fi àwọn tẹ́lẹ̀ sọ sọ pé wọ́n ń tírẹ́tì yín development wo náà ti ṣe fún yín Nàìjíríà ẹ yáwó lọ́wọ́ wọn wọ́n fi bá yín construct rè ẹ̀yin lẹ tún lọ ń jí àwọn tools yẹn ẹ tún lọ ń tà fún company yẹn ẹ dẹ̀ tún dá owó yẹn padà. ṣètì ti gbọ́ mi a ó lè a ní o lè fẹ́ o lè ò ní jẹ́ kí àwọn oníṣẹ́ ibi iṣẹ́ tó máa ń ṣe nìyẹn oníṣẹ́ ibi ọmọ ní èè àṣírí wá fẹ́ tù ó. bàbá sọ pé òun fẹ́ wá gan tó fẹ́ wá ẹ̀pù ìdìbò. kán ẹ̀pù wa kán jọ kán má fi gómà dá wa dá bùkátà wa. because ẹ wo bẹ everybody come wọ́n sọ̀rọ̀ wọ́n ṣe oríṣiríṣi ṣé condition tí country yẹn wà ṣé condition gidi ni wọ́n ṣe lọ attack lánàá wọ́n ṣe lọ attack àwọn èèyàn lánàá and people were saying no we don't want it because it doesn't come to your doorstep o lè fi dákẹ́ bẹ́ẹ̀ yẹn everybody fi sọ pé kìíní ibẹ̀ yẹn náà ni everybody máa wà tí àwọn alákàrà yẹn máa gba Àbújá yẹn mọ́ yín lọ́wọ́ ó tọ́ nìyẹn. àwọn people yìí wọ́n dẹ̀ ready láti repent ẹgbẹ́ kan tí wèrè yẹn sọ pé tó bá pa Boko Haram Allah lọ́ṣẹ̀ sí wọ́n ready láti repent. ìgbà ẹgbẹ́ tó sọ òun nìyí. ọ̀rọ̀ nuisance nìyẹn sọ náà. ọ̀rọ̀ nuisance ló sọ kí ni bàbá yín wá ṣe sí. ọ̀rọ̀ nuisance ló ń sọ ó wà láyé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. ọ̀rọ̀ nuisance ló ń sọ kí ni bàbá yín ṣe sí. ọ̀rọ̀ nuisance ló ń sọ bọ̀ tí ó lọ ó sùn ó ń jí ó lè sọ̀rọ̀ nuisance. so kó fi ilẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ìfà àwọn tó lè bá wí ẹ fi wọ́n sílẹ̀ kó wọ́n bá wí. àwọn tó lè bá wí bọ̀ náà ẹ jẹ́ kó wọ́n bá wí. ìbẹ́ gbọ́n tó sọ gbogbo àwọn ilé náà ní kẹ́kẹ́ crop kẹ́fì wọ̀n president ò lè bá wí ọ̀gá president ni ìṣó ẹ̀ bá wa bá wí. tó bá fi tó gbìyànjú ìyàwó tí ó yẹ kó gbádìyẹ ni tó bá lè gbádìyẹ àwọn tó lè gbádìyẹ jẹ́ kó wá gbádìyẹ. tí tó bá yẹ Nàìjíríà ń ṣiṣẹ́ ṣèbí kọ́ tó yẹ kó ti ọ̀dà máa yìí pé wanted ni. ṣé mo yẹ kó declare wanted pẹ̀lú tó sọ yẹn. ṣiṣẹ́ Nàìjíríà ni. torí pé fẹ́ lọ fún second time torí second time ló dúró fún. ọ̀rọ̀ kóòtù ní Nàìjíríà àbí ọ̀rọ̀ law ní Nàìjíríà ó ti kú tipẹ́.
ṣe gbọ́ ẹ̀yin náà gbọ́ ẹ̀yin náà gbọ́ òfin ti kú ti pẹ́ ta ló wá fẹ́ bá wa jí òfin tó kú ta ló fẹ́ bá wa jí dìde bóyá tá Amẹ́ríkà bá wa wá. ṣe ti rí òfin tó ti kú ẹ̀yin náà ti gbọ́ ti kú ti pẹ́ ta ló fẹ́ bá wa jí dìde Ọlọ́run. But it is a slap. It is a shame. Slap kọ́ kìí ṣe shame. Kìí ṣe slap kìí ṣe shame. It is a shame. Kò ṣe slap kò ṣe shame. Nǹkan tẹ̀mí sọ wípé it is a shame on our leaders. And it's a very big slap. Ṣé mo kọ́ tó ń pè ní leader ṣá? Ṣé mo kọ́ tó rulers lọ́wọ́ ilé iṣẹ́ wọn? Rí list owó tó kó jẹ́ ń sìn ni. List owó tó kó jẹ yìí tó àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá ṣiṣẹ́ rárá the next 100 years a lè jí bá bá ṣiṣẹ́ rárá tọ̀. Ẹ sọ pé leader ṣé rí leader bí nílà lẹ́yìn. Bàbá mi kọ́ńtìrì ẹ̀kan nìyẹn o kò tí mọ London o kò tí mọ àwọn Dubai yẹn sì máa nìṣó ni èyí tá a tiẹ̀ kọ́ lọ sí Dubai máa nìṣó mò ń bọ̀ ni. Ìyẹn tó wà Nàìjíríà nǹkan tó ẹ̀pọ̀ ọ̀fìn pamọ́ èyí tí wọ́n tẹ̀ gbé sínú báńkì rárá tó ẹ̀pọ̀ rì mọ́lẹ̀ ọ̀ rì mọ́nu lé wọn kọ́. Àwọn ilé tó wà nílé wọn. Anyway, Ọlọ́run á ṣàánú wa. Káwa gan ṣàánú ara wa. Tọ́lọ̀ bá ti ṣàánú kọ́lọ̀ tó ṣàánú wa bàbá. Ẹ jẹ́ ká ṣàánú ara wa. Kì í ṣe pé Ọlọ́run ló bá sọ̀kadà máa ṣàánú wa. Àwa gan máa ṣàánú ara wa. Ẹlẹ́rù ní kọ́fẹ́ ẹ jẹ́ káwa náà ṣàánú ara wa. Ọ̀rọ̀ iṣẹ́ tó wà lọ́wọ́ lọ́rùn Ọlọ́run pọ̀ jẹ́ káwa gan ṣàánú ara wa. Ọ̀gá ṣe ó dàrọ̀. Ó dàbọ̀ o. Ẹ má manipulate àwọn èèyàn ẹ má tún lọ sáà lọ́dá platform kẹ́lẹ́ bá ní àwọn pípì ìtàn bá dé ẹ má manipulate àwọn èèyàn o. Ẹ má manipulate àwọn èèyàn o. Ẹ má máa rìn káàkiri kẹ́ bá manipulate àwọn èèyàn àwọn ọmọ gọ́dìbù. Kàwá gọ́dì kẹ́bá ní àwọ̀ ní o àwọn ogun ní o ogun rèé ẹ̀jẹ̀ rèé ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ ti get me wrong queen. Nǹkan tẹ̀mí ń tà láti sọ ó yàtọ̀ sí nǹkan tẹ̀ ń sọ o tó ti yé yín. Gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mí wa béèrè lẹ́ǹkan yẹn wípé àwọn China tó wà ní Nàìjíríà nígbà tá ló invite wọn wá. Wọ́n dẹ̀ dáhùn wọ́n làwọn politician àwọn ni wọ́n invite wọn wá sí Nàìjíríà tó wá ń ṣe illegal mining fún wa. Now àwọn politician yẹn ń sìn yìí à ń sọ wípé tí àwọn tí Trump bá dé wọ́n máa sá lọ àbí yes ìwọ́ àgbẹ̀ tó máa sá lọ according to nǹkan tí gbogbo wa believe pé wọ́n máa sá lọ. Now àwọn China tí àwọn Chinese tí àtọ́ lọ pè wá tó invite kó wá sí ìlú wa ṣé àwọn náà ní fẹ́ jà pitapita nǹkan tèmi ń jà láti. Jà wèrè wo ṣáwọn lọ ní ìlú iṣẹ́ ìlú bàbá wọn ni. Nǹkan tèmi ń jà láti sọ nìyẹn gbogbo. Ó ṣèlú bàbá wọn náà máa gbá ní wọ́n máa gbà. Àwọn dẹ̀kọ́ ni world president so kí ni títí wọn ò sọ́dà wọn ò jà wọn ò sọdún wa ní battlefield wọn ò jà wọn ò lè jà wọn ń ṣe world president kí ni títí wọn. Tó bá tẹ́ wọn lọ́rùn wọn máa lọ sí ìlú wọn ni tó bá tẹ́ wọn lọ́rùn wọn máa lọ sí ìlú wọn. Wọ́n sọ ìlú wa ní battlefield báyìí tẹ́ fi ń gbẹ̀kẹ̀jì tẹ́ fi ń sọ nǹkan tí ò pọ̀ sí ìlú wa káàkiri. Ẹ má jẹ́ ká gbàgbé pé ẹ̀yìn àwọn China yẹn làwọn politician wa máa tò sí. Àwọn aráàlú la máa tò sẹ́yìn àwọn Amẹ́ríkà. So aráàlú náà dẹ̀ ni wọ́n fẹ́ wá bá wa aráàlú náà ẹni ní Amẹ́ríkà ń bọ̀ wá bá. Aráàlú náà ń bọ̀ wá bá àwa aráàlú náà ẹ máa yí káàkiri. Mr. Olúṣọlá ẹ farabalẹ̀ ẹ sọ kọ́ńtírì yẹn tó ń bí dáa ìyó world tó lè attack American force just name it. China lè gbé Gẹ̀ẹ́sì o. Kò tó bẹ́ẹ̀. China ló ń ṣe o lè try because it's not. Amẹ́ríkà ti bá ti China yẹn ṣe ń kọ́ mọ̀. Ìgbà ní China yẹn ṣe ń kọ́ mọ̀. Ìgbà ní China yẹn ṣe ń kọ́ mọ̀ kù. Ìgbà yẹn ṣe ń kọ́ mọ̀ bẹ́ẹ̀ fẹ́ fi máa wá Amẹ́ríkà. Wọ́n máa fi wá Amẹ́ríkà. China ò lè face Amẹ́ríkà. China láyé ò lè face Amẹ́ríkà. Ṣáà yí káàkiri. Ṣé China Amẹ́ríkà ni China ni? Àbí ẹ ti ta Nàìjíríà fún China? Ẹ ní sùúrù ẹ̀yin èèyàn. Ẹ ní sùúrù ẹ jẹ́ ká tó fojú ẹgbẹ́ kan wò ó kó má jẹ́ pé àwọn bíbí ti ta Nàìjíríà fún China. Lọ́rọ́ ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o. Ó fẹsẹ̀ méjèèjì gàtẹ́ o. Ẹ bèrè o ṣé wọ́n ti ta Nàìjíríà ní ká mọ̀ o ṣé ti ta fún China ni? Ṣé ti ta?
ẹ ti lù ká. ó mọ̀ jẹ́ kí wọ́n ti lù ká o. Mr. Kendi ṣe ẹ̀sọ́ nǹkan ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o wọ́n yẹ kí wọ́n ti lù ká o ẹ dámọ̀ o ká mójú kúrò bẹ́ẹ̀ o. China ti mọ̀ pé àwọn ò ní rówó àwọn gbà. wọ́n máa rówó gbà agreement wà. ó má jẹ́ pé wọ́n ti lù ká o ká mójú kúrò bẹ́ẹ̀ o ká gbójú kúrò bẹ́ẹ̀ o. sórí gbogbo àtọ́ wà náà ìgbà tẹ lọ yá owó agreement wà wọ́n ní file agreement wọ́n ní document tìlú bá pieces ọ̀nà mẹ́ta tó yẹn sì wọ́n jọ́nà tó bá pieces ọ̀nà mẹ́ta pieces gbogbo ẹ̀tẹ̀jọ́ sign Igbo sign Yorùbá sign Hausa sign Fúlàní sign ẹjọ́ máa pín owó yẹn sọnù tí ló yẹ kí nígbà tó lọ yáwó. yóò fẹ́ ní bọ̀dì síbẹ̀. ìgbà tó lọ yáwó làwọn tó máa sign ẹ̀ làwọn tó máa sign ẹ̀. politician ti lọ yáwó ọmọ èwo ni wọn ni yóò kọ́ wọ́n bẹ̀wẹ̀ nílẹ̀ Odùduwà. ọmọ bọ́yè jẹ́ lọ sọ yẹn nítorí wọn Nàìjíríà ní gbogbo atẹ́lẹ̀. No, bàbá ẹni sùúrù o bàbá Felix ẹni sùúrù sà wọ́n ní pàtó fẹ́ lọ yáwó pé gbogbo wọn náà jọ kí wọ́n bọ̀ wé owó yíyá èwo nù wọn náà tẹ̀lé wọn lọ yáwó. báwo ju àkọta bá gbàmú kó tẹ̀lé federal government lọ yáwó afífá búra òní ọ̀dọ́wọ́ yẹn san òun ló máa dówó yẹn san. gbogbo ẹ̀tẹ̀jọ́ gbó yẹn lẹ máa san ẹgbẹ́ ẹjọ́ máa sọ ní ẹgbẹ́ jẹ́ pàtì mẹ́rin ẹjọ́ máa pín sọ́nà mẹ́rin ẹjọ́ máa sọ. àwọn tó dẹ̀ yáwó yẹn ń kọ́ àwọn ọmọ máa lọ lọ́fẹ̀ẹ́. kò sí sọ́dọ̀ àwọn tó wá yáwó yẹn máa gbọ́ ṣe sùúrù àwọn tó yáwó yẹn tó bá jẹ́ Yorùbá wà bẹ́ẹ̀ yìí lè máa dì pẹ̀lú àwọn tó lọ́yìn Hausa bá láti pẹ̀lú ọ̀tẹ̀wọ̀ ó jà bẹ́ẹ̀ yìí irú àwọn Tinubu yẹn a máa fà wọ́n láṣọ irú Fáṣọlá á fà láṣọ. Rúmọ̀tàjọ sign ẹ̀ wọ́n ní agreement náà àwọn tó sign ẹ̀ wo orúkọ mi wà bẹ́ẹ̀. oníkàlùkù máa dì pẹ̀lú àwọn tó bá pọ̀ sí ọ̀dọ̀ wọn. ó ti ẹ̀ ń sinmi máa ṣe nìyẹn. olùṣọ́ màálù àmì ọmọ nǹkan ẹ má bínú ìkọ́ tẹ̀mí kọ́ ọ̀rọ̀ ní ẹ má máa fi síwájú ẹ má máa fi sẹ́yìn ìkọ́ tẹ̀mí kọ́ ọ̀rọ̀ pa ní ìpínlẹ̀ ẹ máa ń sọ̀rọ̀ báyìí ẹni sùúrù sà. I need the planning for now. Because I need the motivation I need. Ẹ má yẹ ká máa discourage àwọn èèyàn pé ṣe fẹ́ dá sí program ni. wọ́n ní wọ́n àrẹ́sì ìṣòwò rẹ̀ ṣé lóòótọ́ ni. ok a ní pè láti lé a ní pè láti lé. ẹ ní sùúrù à ń gbọ́ yín báyìí a ní pè láti lé. ok gbogbo wa ń gbọ́ yín. ó sọ pé China fẹsẹ̀ ọkàn ó lè ní gbogbo wọn. ẹni sùúrù wọ́n pè láti lé. Amẹ́ríkà ó lè ní China ó lè ní London ó lè ní United Kingdom gbogbo wọn ló fẹ́ bí síbẹ̀ bọ̀. Amẹ́ríkà ló tẹ́wọ́ pé àwọn fẹ́ gbà wá wọ́n bá rẹ́dì láti gbà wá wọ́n bá fẹ́ kó resources lọ wọ́n kó lọ. ọ̀sẹ̀ bí àgbẹ̀ là ń ṣe tẹ́lẹ̀ náà kò sáà sí kúndọ̀ ìtẹ́lẹ̀ kò sáà jẹ́ tó kàn kó yá gbóòdù àgbẹ̀lẹ̀. iṣẹ́ oko là ń ṣe bẹ́ẹ̀ni. wọ́n padà sóko. a lè dá kó wa. owó kókó náà fi kọ́ gbogbo náà fi kọ́ lùsì. owó kókó náà fi kọ́ gbogbo àwòṣe. bẹ́ẹ̀ni. táwọn lọ́wọ́ lo gold àbó lo owó kúndọ̀ ẹ̀ 90. January 4, 1973 ni kúndọ̀ ẹ̀ dé. wọ́n bá fẹ́ kó gbogbo ẹ̀ lọ kọ́ ṣàmá pa àwọn èèyàn mọ́. bẹ́ẹ̀ni. lẹ́wọ̀n tó ti pa àwọn èèyàn ti pọ̀ jù. They kill every day. Everybody tí wọ́n bá fẹ́ kó gbogbo resources wọn kó táwọn èèyàn padà sóko. Wọ́n bá padà sóko láàrin ọdún kan gbogbo ẹ̀ máa bọ́ sójú ẹ̀. Kò tí ì yẹn. Amẹ́ríkà fẹ́ jalè ní China fẹ́ jalè ní United Kingdom fẹ́ jalè ní bí Saudi Arabia gan wà nù wọn. So wọ́n ta di ẹni tó bá tẹ́wọ́ sọ pé kò fẹ́ ẹ̀fọ́ wa kó máa bọ̀ náà bí ló fẹ́ kó wá ẹ̀ kó bá wa lé wọn dànù. Because ilé ayé sọ̀rọ̀ yìí gan àmọ́lẹ̀ tó lè mọ́ lọ́la. You don't even know what will happen tomorrow, but these people are still penetrating seriously. So we need it urgently. We should all to my book and rescue our way. And one more time law because the America law rescue our way was it any this year or last year. I rescue America for 200. They came, they go directly there, they run away and when they pick and cover people they law. They know where they are going. I'm a bit on law. So that sọ pé kí resources kan má bàjẹ́ kí kan má bàjẹ́ bọ̀ kán máa pa àwọn èèyàn wa wọ́n dẹ̀ ń pa àwọn lójoojúmọ́.
wọ́n dẹ̀ ti invade gbogbo ilẹ̀ Yorùbá even wọ south west, wọ́n ti wà ní south west tipẹ́tipẹ́. Kábíyèsí Elédùmarè. Ṣé ẹ̀ la máa dúró de pé resources tó bá fẹ́ wá gbogbo gold kan wà tí Amẹ́ríkà bá fẹ́ gbogbo kúdọ̀ tí wọ́n ṣé Amẹ́ríkà lè ṣe ní kúdọ̀. Kò wúlò fún wa o, àfi ṣe nǹkan kan kán máa kó lọ o. Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí ni wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa jí náà. Àti ẹ̀ fi ṣe nǹkan kan. So àtijọ́ tí wọ́n ti ń lò kí ló fi ṣe free hospital. Wọ́n fi ṣọ̀nà o. Wọ́n fi ṣọ̀nà, wọ́n fi ṣọ hospital o, wọ́n fi ṣe nǹkan kan, wọ́n fi ṣe school o. Free education náà fún Nàìjíríà. Wọ́n fi ṣomi o. Ayáwó lọ. Wọ́n fi ṣe náà. Owó kòkó ló máa fi ṣe gbogbo nǹkan tó ṣe. Owó kòkó lásán làwọn lọ́wọ́ fi ṣe gbogbo nǹkan tó ṣe o. Gọ́ọ̀mẹ̀ntì wo ló wò títí ẹ lọ gbọ́ àwọn hospital wa náà kò sí nǹkan kan bẹ́ẹ̀. At this time now kò sí nǹkan tó ní kí ká má ní good hospital ní Nàìjíríà. Alépo ṣá a níbi tán ti ń ṣe po. Kò sí nǹkan tó ní iná ṣá níbi tán ti ń ṣe náà. Alómi ṣá níbi tán ti ń ṣomi. Kò sí ọ̀nà, no good road, wọn ò sanwó àwọn òṣìṣẹ́ dáadáa, wọ́n máa jà àwọn òṣìṣẹ́ lówó, but their money coming in. They're trading our crude oil illegally to America. Wọn ò sọ̀rọ̀. And they know all these things. The funniest thing is pé our government wà níbẹ̀ yìí, they know wọ́n mọ gbogbo àwọn tó wà involved in gbogbo problem, they actually know them. Wọ́n mọ gbogbo wọn. There was a time tí ṣé gómìnà Benno tó jáde tó bẹ̀rẹ̀ sí dá orúkọ wọn gbà ẹ̀ tó ní ipe àwọn báyìí pé they should be there, pé they are inside the party. Ṣé wọ́n ṣe nǹkan kan ní wọ́n ṣe nǹkan kan náà? When UAE tó declare tó list gbogbo orúkọ wọn fún Buhari gbà ẹ̀ ṣé bí Buhari bò mọ́lẹ̀ ni kò jáde náà. Problem tí Tinubu ní sí ni pé ó ń high second time ló ń high, he knows everybody, why tí kò declare nǹkan tó yẹ kó declare. Ẹ jẹ́ kí wọ́n ṣe tán mute please. Wọ́n pè láti lè ní ẹ jẹ́ kí wọ́n ṣe tán náà ká tó máa sọ̀rọ̀ wọn lọ. Wọ́n pè láti lè. Wọ́n gbàgbé kí Tinubu gbàgbé second time ẹ kó tẹ̀ ọkọ̀ gbèsè gbẹ̀. Wọ́n produce gbogbo list orúkọ tún àwọn tí wọ́n wà involved. Wọ́n mọ gbogbo wọn mọra wọn. So why are they keeping quiet? So if they are not ready to tell us the truth, America máa bọ̀. Tó bá fẹ́ yí Tinubu lọ́rùn kò yí lọ́rùn, kò sí nǹkan tó kàn mí. Tó bá fẹ́ take government, kò sí nǹkan tó kàn mí. A sọ̀rọ̀ kìjọkùsùn tó ń ṣe níbi tó wà. Safety làwọn èèyàn. Àwọn tó ń jìyà, àwọn tẹ́ ẹ̀ fún lóúnjẹ, tẹ́ ẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn, àwọn aráàlú tẹ́ ẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn, àwọn ni wọ́n ń padà. Ṣé wọ́n wọlé tí wọ́n pa gómìnà kan ni àbí wọ́n wọlé tí wọ́n pa mínísítà kan àbí. Àwọn táàrọ̀ owó gba security ni o. Àwọn lẹ́sìn owó tẹ̀ kó jẹ ẹ̀ fi tọ́jú wọn, àwọn náà ló ń fèsì ẹ̀. Ẹ wá dúró àwọn tó ń pa ní Kwara just of recent. Ẹ wò yìí tó ń pa lọ́wọ́. Àwọn dẹ̀ ṣe ń pa àwọn kan tó jẹ́ pé wọn kò jáde sórí social media rárá. Àwọn kan wọ́n ń pa àwọn kan tí kò jáde sórí social media rárá tó jẹ́ pé wọ́n kàn fi ṣe bòńkẹ́lẹ́ wọn ò sọ, kò jáde sórí social media. So what are we saying? Àwa sọ pé kọ́ máa torí resources torí kíní kan. Wọ́n bá fẹ́ máa wá resources yẹn lọ títí ayérayé. Kọ́ wọ́n tiẹ̀ wá kọ́ wọ́n máa gbé pẹ̀lú wa ní Nàìjíríà. Táwọn pípì bá rẹni tó ń bẹ̀rù, bàbá mi tó bá rẹni tó ń bẹ̀rù, ọkàn wa máa balẹ̀. Wọ́n tẹ̀ máa gbé ní Nàìjíríà. Yes, now the people that actually supposed to benefit from all these things, they are not benefiting anything. Ó dá abẹ́ kò ṣe é, a lè sùn, a ń rọrùn, a máa tẹ́lẹ̀ síta, a sùn mọ́jú. Olódà, a lè jáko, irú èmi yìí síbẹ̀, màá lọ kọ́kọ́ ẹ̀gẹ́, mo kó ń kọ́, màá lọ kọ́kọ́ ẹ̀gẹ́. Àwọn Nàìjíríà tó win American lottery ló máa kó wá fún yín, àwọn ọmọ yìí tó mọ̀ ọ̀nà yìí ló máa kó wá fún yín. Kò sẹ́ni tó lè lọ kó mọ́ oúnjẹ wọn. Tí kò sí pé èyí tó ń pa wọn ni, tí Fúlàní ò máa pa àwọn èèyàn, tí gbogbo wọn lọ sóko tó ń dá oko, ó ṣeé ṣe kó jẹ́. A ní Fúlàní pa wá àlelóko wọn ò dáhùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé kankan ò ṣẹlẹ̀ o, kankan ò ṣẹlẹ̀. All this thing is not good. Wọ́n á mú àwọn ìyá oníyàmọ́ ìlú òkun wá bá wọn sùn. And this has been ó ti ń ṣẹlẹ̀ more than 20 years. All those wọn ò dẹ̀ ṣe ìmọ̀kọ sí. Ó ti ń ṣẹlẹ̀ more than 20 years. And our government wọ́n
wọ́n pretend bẹ́ẹ̀ ni pé kankan ò ṣẹlẹ̀. Irú bọ́bọ́ Gumi yẹn sì máa ó ti yẹ kán gbé. Tí Tinubu bá gbé Gumi tó gbé Sultan Sokoto pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí kódà àwọn ọmọ Nàìjíríà náà lè sọ pé kí lẹ tó fẹ́ kó ṣe. Kí lẹ tó fẹ́ kó ṣe. Gómìnà Bọ̀lú tó lọ yẹn òun ló dá gbogbo ó wà lára àwọn tó dá gbogbo ṣíìtì sílẹ̀ tó invite wọn. Buhari gbogbo àwọn kabas Buhari tó yẹ kán kó gbogbo wọn because gbogbo wọn mọ̀ nípa ẹ̀. Bàbá yìí ní pé British wà ló wà níbẹ̀ ó wà nípa ẹ̀ British ò lọ́wọ́ sí kó máa pa àwọn èèyàn British ò lè rí ní tó pọ̀ ìkíni wọ́n dùn ẹ má parọ́ mọ́ British. Ẹ ṣe sùúrù. Wọ́n ọ̀rọ̀ wọn níṣẹ́ kó máa pa àwọn èèyàn wọ́n ń fàyàn bí. Ẹ ṣe sùúrù. Ẹni bí ọ̀dẹ̀ gbé British wà lẹ́yìn British ní kó máa pa àwọn èèyàn ní. Ẹ ṣe sùúrù. Jẹ́ British wà lẹ́yìn jẹ́ British ní kó máa pa èèyàn ní wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ ṣe sùúrù ẹ̀dá. Ẹ jẹ́ kí bàbá tó pè wọlé sọ̀rọ̀ wọn náà ẹ ní sùúrù. Owó tí àwọn máa lè tọ́ tó ń pọ̀ jù wọn. Owó gidi náà $8 wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́ wọ́n pè wọlé ni pẹ̀lú fóònù wọ́n ń pè wọlé wọ́n bá mi wọ́n sọ̀rọ̀ wọ́n bá wa sọ̀rọ̀. Ẹmọye owó tí lórúkọ ẹ̀ tí àwọn Saudi Arabia àwọn ọmọye tó ń gbé fún wọn ni just to Islamize the whole Nigeria and to claim our resources. That's their agenda. They just want to take the whole of Nigeria, Islamize the whole Nigeria. That's their agenda. Ìgbà tó bẹ̀rẹ̀ sí pa Christian torí pé ìgbà náà wọ́n pa àwọn Muslim wọn ò support àwọn torí ẹ̀ ló jẹ́ kí wọ́n face àwọn Muslim tó ń jó ọmọ mosque because wọn ò support wọn. If they have supported them, wọ́n kàn wọ́n fẹ́ sọ di ìjà ẹ̀sìn. And there's some people in the north that knows all this. They know. Nǹkan tó ń bí mi sí Tinubu tó ń jẹ́ kí Tinubu máa bí mi nínú yẹn. Tinubu knows all these people. He has them on their second chance. Why are you afraid? Why are you afraid? Tó bá pẹ́ Tinubu gbọ́n ni bàbá mi tó bá pẹ́ Tinubu gbọ́n ni irú Buhari yẹn ni wàá ti tì sí nígbà yẹn kó tó lọ kó bẹ́ẹ̀ clear gbogbo wọn ni wàá ti tì sí kó bẹ́ẹ̀ clear gbogbo wọn kó tó débẹ̀ torí pé o ti mọ̀ pé ìwọ ló ń lọ o ti mọ̀ pé ìwọ ló ń lọ ìwọ ni next ó ti mọ̀ pé wọ́n ní next wàá ti ní Tinubu irú Buhari yẹn wàá ti wá bí irọ́ kan àbí ìkẹ̀kẹ̀ ète ó ní ètekéte lọ́wọ́ Tinubu ní ètekéte wàá ti hun ètekéte kan pé tó bá ti lè clear àwọn Boko Haram yìí ó ti tán o má wọrí irú tó sọ pé màá tì ẹ́ lẹ́yìn clear Boko Haram bá ti clear wọn tó sí Boko Haram àwọn èèyàn ẹni bá wọn sọ̀rọ̀ èlò náà fẹ́ gbà kan kúrò ní Nàìjíríà kan máa lọ ó ti mọ̀ pé wọ́n ní next kí ló tó lo opportunity yẹn ìwọ ló wá fẹ́ forí ko ní ìsìn wọn náà ló máa forí ko torí orí òòsàn wọn ní àgbà tí ò bá kẹrùn sọ̀rọ̀ àpàdà kẹtọ sáré. Ẹ káàsán ìyá mi ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nǹkan tẹ post yẹn ni mo rí. Ẹ ṣeun bàbá mi thank you sir. Yes, sir. Thank you, sir. You fight Almighty Allah when you fight Boko Haram. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí kankan lẹ́nu. Sátánà kókó tó àwọn tó wà nídìí ọ̀rọ̀ pé kí wọ́n máa pa àwọn èèyàn gangan. Ó yẹ kán lọ gbé mànà yìí. Ìbí kan tí mo sọ nìyẹn. Àwọn sọ pé kí ní kan wà lẹ́yìn. Tí o bá jẹ́ wípé ó mọ̀ sí kí làbọ̀rọ̀ sọ wípé when you fight Boko Haram. You fight Almighty Allah. Ṣé Allah wọn ní pé kó máa pààyàn ní Nàìjíríà ni? So tí Amẹ́ríkà bá ń bọ̀, kó máa bọ̀, kó wá dì pẹ̀lú àwọn olórí burúkú wọ̀nyí tó wà Nàìjíríà yìí. So wọn ò fẹ́ kán dì pẹ̀lú wọn, wọn ò fẹ́ kán sì kẹ̀kẹ́ wọn. Àwọn ṣètàánù Sókótó. Ọkọ̀ tí wọ́n ń ṣe tí wọ́n fi ń pa àwọn èèyàn ní Nàìjíríà dẹ̀ náà wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ sọ Nàìjíríà ju one religion. Kò lè possible. You know?
ẹ wo bí wọ́n ṣe wọlé lọ pa àwọn èèyàn ní Benue State ṣebí máa kan tó wà ní House of Assembly ní Amẹ́ríkà tí wọ́n pa gbogbo fámìlì ẹ̀ ní Benue òun ló máa jọ lọ sí Benue lu sí Amẹ́ríkà náà lọ́fẹjọ́ sùn mo wo fídíò yẹn lọ́jọ́ yẹn pé cousin òun sister òun àti tó lóyún gbogbo wọn ni wọ́n massacre ní Benue. Wọ́n ò dẹ̀ sọ wọn kọ́ sí. Nàìjíríà lè ṣe Tinubu lè ṣe bẹ́ẹ̀ ni pé kàkó ṣẹlẹ̀ ó dẹ̀ rìn wọn náà. Wọ́n ti gé yẹn létí lọ ambition orí burúkú tí yẹn fẹ́ second time nìyẹn wá wọ́n ń pa àwọn ọmọ ìyá ẹ̀ lójú ẹ̀ ó lè sọ̀rọ̀ nítorí kí ni tí Amẹ́ríkà bá fẹ́ wá kó wá kílẹ̀ gbogbo wọn nobody cares kán wá help àwọn èèyàn because àwọn èèyàn lọ sọ́kọ̀ mọ́ wọn lọ sẹ́niwẹ̀ mọ́ láti lè ṣe kí ni láti lọ wá daily bread wọn why kí ló dé ṣé Nàìjíríà wá jẹ́ one nation tó yẹ pé ẹ̀sìn kan lè gbọ́dọ̀ sọ pé fẹ́ máa ṣe ni everybody have a freedom of a religion now ìwọ́n tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe you are right to do ìṣẹ̀ṣe ìwọ́n tó bá fẹ́ inú ìbò ta wà yìí who cares bóyá o lọ church bóyá o lọ church nobody cares wọn ò gbẹ́sìn lórí ẹ wọ́n fẹ́ pa gbogbo wọn everybody ní Nàìjíríà kan become one religion kò lè possible instead of that kí wọ́n break everything kólúkálùkù máa lọ́nu ẹ̀ kólúkálùkù máa jẹ́ orúkọ bàbá ẹ̀ nǹkan tí mo rí ní post ẹ̀yìn yẹn ló jẹ́ kí n wọlé so ẹ máa bẹ́ tó bọ̀. Ẹ ṣeun gan-an ni thank you ma ẹ ṣeun gan-an ni. Hello, Miss Queen. Abiwaba. Yes sir gbogbo wa ń gbọ́ iye káàbọ̀ sá. Mo kí gbogbo ẹ̀yin ọ̀gá mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook YouTube ẹ bá bọ̀ lórí TikTok o. Ọlọ́ba yóò wá pẹ̀lú. Yókù di ọ̀la o ẹ ṣeun mo dúpẹ́ o thank you. Ọ̀rọ̀ tí mo báyìí in fact ọ̀rọ̀ ńlá ni inú mi sì bàjẹ́ fún àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ kí wọ́n kọ́ gbé láti ibi ọ̀rọ̀ tí madam tó ṣe sọ̀rọ̀ yìí tí wọ́n sọ sẹ́rí gbogbo àwọn tí kí n gbé láti Boko Haram náà pera wọn ní terrorist náà pera wọn pé àwọn ń jà fún Islam àbí ẹgbẹ́ Islamize Nàìjíríà. Ẹ máa bọ̀ lórí TikTok yókù dọ̀là thank you bye.